mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní nídìílé aláyọ̀ pápápá láṣẹ o Abala Lerefe ojú fèrèsé náà láti ń yọjú gẹ́gẹ́ bí ìṣe wa ẹjẹ́ padà sí Mali ẹjẹ́ fún yín lọ́pdéètì bí wọ́n ṣe ń dáná yá àwọn agbésùnmọ̀mí JNIM bó tiẹ̀ jẹ́ wípé every time every hour gbogbo àkókò ni ọ̀pọ̀ ń sun ni ọ́pdéètì tuntun wà bí àwọn àtìláàwí ìbọ́wọ́ wọn ṣe ń ran àwọn army tó jẹ́ ti Mali àti àwọn Wagner tó wá láti Russia bẹ́ẹ̀ náà ni ọwọ́ àwọn yẹn náà ń padà tẹ̀ wọ́n padà ní àná tá a mú wá fún yín gbogbo ibi tán gbà kan pátápátá ní àwọn ẹgbẹ́ Wagner yìí ni wọ́n ti gbà padà bí ẹni wípé wọ́n tàn wọ́n ni àwọn ìlú tí àwọn agbésùnmọ̀mí JNIM tán ti claim tán ti declare wípé àwọn ti gbà òun náà ni àwọn ẹgbẹ́ Wagner ti gbà padà àti ẹ̀tún rí wọn bí wọ́n ṣe ń ju àdó olóró lù wọ́n pa ségèsì yẹn lára ẹjẹ́ àkọ́kọ́ fi àwọn òkú wọn bí wọ́n ṣe tẹ́ wọn lẹ̀ àbúlọ̀ ẹ̀ ni o tí wọ́n lé wọn bí ẹni lé tòmátò káfí hàn yìnyín àwọn òkú àwọn agbésùnmọ̀mí ni wọ́n pa díẹ̀ lára àwọn ọmọ ológun Bamako náà ìyẹn Mali ṣùgbọ́n táwọn agbésùnmọ̀mí yẹn pọ̀ rẹpẹtẹ lẹ́yìn tá a bá wá dé a wà á wò ó bí wọ́n ṣe strike a peaceful deal. ọ̀nà lẹ́wọ̀n yìí òun mọ̀ bá yín kàlẹ́ ní èjì ẹ̀ta ǹso ẹ̀rin àrún ẹ̀fà èje ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá ìkọkànlá rè ìkejìlá rè kò bẹ́ẹ̀ kẹtàlá ìkẹrìnlá mẹ́rìnlá nù ó yá lọ sí apá òkè lọ́hùn. ó yá ìjà bẹ̀rẹ̀ ìkarùndínlógún lókè lọ́hùn ìkẹrìndínlógún rè ìkẹtàdínlógún rè ìkọkàndínlógún rè ogún ọ̀kànlélógún rè méjìlélógún mẹ́tàlélógún mẹ́rìnlélógún márùnlélógún márùndínlọ́gbọ̀n mẹ́rìndínlọ́gbọ̀n mẹ́tàdínlọ́gbọ̀n méjìdínlọ́gbọ̀n ókàndínlọ́gbọ̀n ó yẹ ó pọ́gbọ̀n ókàndínlọ́gbọ̀n gbogbo wọn 29 gbogbo wọn wọ́n rọrùn àrè mọ́bọ̀. àwọn ajá wa sáré dé ibi tí wọ́n ti ń lọ́ǹchì drone tí àwọn ẹgbẹ́ Wagner tán wá láti Russia tán ti ń lọ́ǹchì drone kó tó di wípé wọ́n fi ìwélẹ̀ fún wọn nígbà tí ogun le girigiri ṣe é rí tẹ́ bá ń gbọ́ mọ̀jàmọ̀ sàálà máa kíkanjú lójú ogun gbogbo àwọn ọmọ iléeṣẹ́ ológun pátápátá káàkiri àgbáyé náà máa ń sá o torí akíkanjú tí ò bá mọ ìṣà tó jẹ́ pé ìjà nìkan ló mọ irú wọn mọ bógun lọ ni o àwọn ẹgbẹ́ Wagner tá a sọ pé wọ́n sá lánàá wọ́n sá díẹ̀ lọ ni wọ́n padà wá o later wọ́n wá reach peace deal tí wọ́n fi kúrò níbẹ̀ wọ́n wá fi àwọn ẹgbẹ́ àwọn ọmọ ogun Mali síbẹ̀ wípé àwọn ti ṣe ń táwọn ó ṣe ń bí ẹ jẹ́ káwọn ọmọ ogun Mali káwọn wà ń bínà bẹ́ẹ̀ náà ni láwọn apá kan a gbọ́ wípé wọ́n reach peace deal pẹ̀lú ọmọ ogun JNIM torí wọ́n jọ para wọn náà ni JNIM náà pàdé ẹ̀ lára àwọn ọmọ ogun Mali ṣùgbọ́n sẹ́ẹ̀ rí àwọn ti Wagner ẹ̀ wọ́n ṣe ń dọ́gbọ́n ẹ wo bí wọ́n ṣe wọnú ibi tó ti ń lọ́ǹchì drone tí wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀bẹ̀ wò in fact èmi tí ẹ kọ́kọ́ rò pé wọ́n á ju àdó olóró síbẹ̀ ni ṣùgbọ́n àṣẹ̀yìnbọ̀ wọ́n ní àwọn náà kàn wò pé ibi tẹ́ ẹ ti ń ju àdó olóró lu àwọn rèé oríṣiríṣi fọ́nrán láàrin tó jẹ́ wípé béèyàn ò bá ṣe pẹ̀lẹ́ tí ó sì mẹ̀dọ̀ téèyàn ò bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò yọ̀ọ̀kàn mọ́ da lórúkọ mọ̀sápàtà ni àwọn èèyàn ń gbé oríṣiríṣi lórí ọ̀rọ̀ ibi tí ìjà agbésùnmọ̀mí tó ti ń wáyé káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú ṣùgbọ́n èmi mọ̀ pé àwa la borí wọn. Allahu Akbar. كان مجانجون الله أكبر أبكل فوق السماء أبكل تيتا الله أكبر يا كيف الوضع وايد
já kó ń bẹ́ ẹjá wá tẹ̀síwájú ẹjá padà sílé Nàìjíríà ilé láti kẹsàn-án ròde ẹjá padà sí Adamawa ní jurisdiction Ọ̀gbẹ́ni Àtíkù níbi tí wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ meanwhile Àtíkù sì ń jánu o ó sì ń pariwo lé àwọn aṣòfin lórí wípé òun ò gbọdọ̀ gbọ́ pé wọ́n tilẹ̀kùn mọ́ mu nílé o campaign pé gbogbo ìpínlẹ̀ 8 tí wọ́n ti fẹ́ dá campaign dúró nítorí insecurity pé òun ò fọwọ́ sí o ṣùgbọ́n lákàtà rẹ̀ ẹ wá ò mọ̀ sí pa àwọn èèyàn rẹpẹtẹ. Ayábá ń tẹ̀sí káwọ́ bí gómìnà wọn ṣe kọ́ wọrin pẹ̀lú àwọn chiefs àwọn baálẹ̀ tí wọ́n rè wo ibi tí wọ́n ti dáná yá àwọn aráàlú wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ. Òkú àwọn tán pa náà ni wọ́n da sọ́bò lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn. láti rí ẹ̀sùn ọmọdénú àkójọpọ̀ ìròyìn ẹ̀gbọ́n tí Ọ̀gbẹ́ni Àtíkù tó ń wí lẹ́jọ́ tó fi ń pariwo tó ń fọ́ntọ́ sókè pé kọ́mọ́dà campaign dúró campaign gùn tí ìbẹ̀rẹ̀ wọn ń pa àwọn èèyàn báyìí wọ́n sì torí ẹ̀ sí protest nǹkan mìíràn ń ṣe protest sí ó dẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ ọmọ ológun Nàìjíríà náà wọ́n jẹ́ wa lábọ̀ wọ́n náà lọ sí inú Sambisa wọ́n náà dáná yá wọn ní ó dà ẹ̀jẹ̀ àwòdí ẹ̀ ń bẹ. Wọ́n ní àwọn sector 1 troop wọ́n láwọn ni wọ́n lọ bẹ̀ tí wọ́n rè gbéjà kojú wọn ní Mandara Mountain ní Sambisa tó sì jẹ́ pé àwọn aráabí náà wọ́n yọ sí wọn lójijì wọ́n ní ṣùgbọ́n 10 ló filẹ̀ bora nínú àwọn aráabí kò sí kankan tó ṣe àwọn ọmọ ológun o torí wọ́n ní wọ́n múra lọ bẹ̀ yẹn àwọn náà lè wòye wọ́n ní 10 ni wọ́n panu wọn méjì náà 10 yẹn náà jẹ́ ọ̀gá ológun ọ̀gá agbésùnmọ̀mí jàre náà jẹ́ ọ̀gá pátápátá nu agbésùnmọ̀mí gbogbo nǹkan tán gbà lọ́wọ́ wọn rè àtàwọn machine wọn ní ẹ̀fọ́kú wọn hàn wáyé ṣe láìkẹ́ mọ́ sóòkù wọn báyìí ẹ wá dúró òkú tí wọ́n fi hàn wá ní kínní ní Bamako ní Mali wọ́n fi hàn wá owó náà rèé oṣù gbà wọ́n blọ́ ẹ̀ ní o láti èmi kọ́ mo blọ́ ẹ̀ o wọ́n blọ́ ẹ̀ wá láti iléeṣẹ́ TVC ni o. mo kẹ́ bá mọ̀ pé iṣẹ́ akọ làwọn aráabí ń ṣe wọ́n ní àwọn aráabí ìdè wọ́n mọ̀ọ́mọ̀ rè dúró láwọn bọ́dà ni láti mọ̀ sá ìwọ́nú kọ́ńtírì mi wọ́n láwọn kan tí wọ́n sá wá láti Cameroon wọ́n ní wọ́n náà ti ẹ̀mọ́ ti wọ́n tún pàdé àwọn sójà lọ́nà nígbà tí wọ́n ti ṣe iṣẹ́ tán fẹ́ lọ ṣe tán sẹ́wọ̀n pé àwọn aráabí ò dúró sójú kan ní Sambisa wọ́n ò dúró sójú kan so bóyá location ibi tán mọ̀ náà ni wọ́n ti lọ yẹn ẹjẹ́ agbẹ́kùndúsì fún wọn ní àwọn tán pàdé tán bọ̀ láti Cameroon wọ́n láwọn wọ́n fẹsẹ̀ fẹ́ ṣùgbọ́n gbogbo machine wọn náà ni wọ́n gbà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wá dé Jos níbi tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn youth tí wọ́n kún àwọn ọdẹ tán sọ wípé bó tiẹ̀ ṣe ṣàkàbùlà lásán náà lè fi dóòlà ẹ̀mí ara àwọn kankan mọ̀mọ́ tẹ́wọ́ mọ́ dúró de gọ́fìmẹ̀ntì mọ́ ó ti sú àwọn. Yourself, don't sleep. Have something around you. If it's me, keep it. Any surprising person that you don't understand, call people attention. Be active at all times. Please, platform. Kódà náà lẹ ti rí yẹn wọ́n ní káwọn èèyàn mọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ o kan dóòlà ẹ̀mí ara wọn o gbogbo nǹkan bá ní nìkan fi gbèjà ara wọn kó tó di pé gọ́ọ̀mẹ̀ntì ó dé. ní báyìí ẹjẹ́ wá rìnrìn àjò láti bẹ̀ ẹjẹ́ lọ sí ibi tó ń pè ní Afọ Nnobi ní Anambra níbi tí wọ́n ti kó àwọn aráabí ìbáàbí wọlé àwọn Fúlàní nínú trọ́ọ̀kì bí ẹni tó ń kó mọ̀ọ́lù ẹ mọ trọ́ọ̀kì tó máa fi kó mọ̀ọ́lù yẹn wọ́n fi kó wọn wọlé làwọn YouTube bá yarí pé ń bo àwọn ò ní gbà fún yín o ibi kọ́lẹ̀ drop wọn sí bọ́ná ti ń bọ̀ kí náà fẹ́ wá ṣe ìrọ́ òjọ́. Jebedu. Abu jama po mo follow sef. DPO kan ka bu jero kwa. O ya DPO. O ka bu di mala. Kan ka bu jero kwa. Abu he go ni obele go. Ya ba go benu. Ọlọ́run láti rí yẹn o àwọn youth àwọn aráàlú wọn yarí mọ́ wọn lọ́wọ́ ní Anambra wípé irọ́ o ibi kọ́ ni destination yín ṣùgbọ́n èmi mọ̀ wípé àwọn aráabí wọn á dúró níbì kan wọn lè padà sí tó ti ń bọ̀ láyé ibì kan náà ti máa já wọn inú oko sì ló máa jẹ́ inú oko ló máa jẹ́ àwọn tó máa ń lòrè o bóyá ẹ fẹ́ bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ bá wò ó pé bóun náà ṣe ń move in numbers
ṣàdédé tán kan wọ̀lú tán kan já wọ̀lú ibo náà ti rí ọ̀kadà kì í sàn nìkan ni àwọn ní mọ́tò ìgbé o àwọn ọ̀kadà àwọn náà máa wà ń bẹ̀ o wọ́n lè mọ̀ kó ohun ìjà lọ́wọ́ ní ìsìn ohun ìjà wọn gan lè ti máa dúró dè wọ́n níbi tán máa scatter wọn sí. ẹ jẹ́ àkóńbẹ jáde ilé ẹjọ́ níbi tá a ti kófìrí Sowore àti Malami mo ní tùgé fún kí ló ṣẹlẹ̀ kí náà jọ sọ mo rí wọn tí wọ́n jọ ń tàkùrọ̀sọ tán fi nǹkan kan hanra wọn nínú fóònù àṣìní wọ́n ní nọ́mbà ara wọn lọ́wọ́ náà ọmọ Nàìjíríà náà bọ̀nbọ̀n dá sí ṣùgbọ́n ká tó dá sí ẹ̀hán kan ń bú Sowore ẹ̀hán kan ń yìn torí ó sọ̀rọ̀ ó dọ́gbọ́n sọ̀rọ̀ sí Malami wípé ó rojú ayé báyìí nígbà tó ń ṣe garagara tó wà lórí ipò àga agbára tó ti wá rí wípé wọ́n ti fojú ẹ̀ gbolẹ̀ ní ìsìn ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ń bẹ̀ náà ká tó wá dá sí i. I don't want people to do that. They know where to stop you. I communicated with you when you started as Attorney General. I used to communicate with you. But the moment when power entered that was, I can't start taking this back. You are fighting now. You have options because your life depends on the fight. But for us, a lot of Nigerians. You can greet him, but you're blocking me. To be persecuted. When you came up, Buhari that time, so recommendation say you system to give it to you now. Una get campaign with him. Let's give No, we want to recruit you. Now you don't know say there is failure in the system. Well, the system is dealing with you now. No. I won't give you my cap. You know, this is the representative cap. I have my own cap. Okay. But at least I'm glad that you are strong. Yes. You see those days I can never be down as far as Nigeria is concerned. When I come court, we are telling them say this thing will end in disgrace. You see, we are now all on the same side. Your oppressors, we are not accused. Even your oppressors are oppressing him now. Yes. Tomorrow they will still. But the devil has its own way. Yes. But are you out of prison now? You go from home. I don't want to see you for AGC anymore. They say we cannot talk. No. I had attended. I am telling you. Okay. Only that I couldn't attend the Ibadan summit. But then when I have some other court matters that I have to attend. Yeah, but I will keep attending. Yeah. And I remain strong. And no, that's why I called you Nana. You want me to be part of the even now, even yourself. I will establish mine. As far as the Nigerian project is concerned, we have. That's why we're telling you when people were with Buhari, say this is our country. Yes, that no matter how powerful you people are, we will not never succumb. Yes, and we are president tomorrow. And I'm glad that you have gone through your own vicissitudes of life. Yes, the table keeps turning, and we keep sitting back. At least your own table don't turn our side. We have done now. Why not when the persecutor met with his persecution? Àbíwò láti sọ òyìnbó iná ni ṣùgbọ́n lọ́rọ̀ kan ó wà ń pọ̀ agbára tẹ́lẹ̀ Sowore jẹ́ ó mọ̀ wípé kò tán bí ò tán ìgbà táwọn ń sọ fún yín ṣùgbọ́n ọ̀tọ̀ ní táwọn ọmọ Nàìjíríà mọ̀ tún rí nínú fọ́nrán yìí wọ́n ní bò ní Sowore ṣe ní nọ́mbà rẹ̀ lọ́wọ́ mo ní ìyẹn ò lè àti ní nọ́mbà ara wọn lọ́wọ́ ò lè àwọn máa ń ní nọ́mbà ara wọn lọ́wọ́ Sowore ó máa ja ìjà ẹ̀tọ́ ọmọnìyàn kò ní ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà lọ́wọ́ ẹ wọ́n kàn dàbí kẹ́ ẹ mọ̀ bí pé bò ló ṣe ní nọ́mbà IGP lọ́wọ́ tó sì máa fi ojú àwọn ọlọ́pàá gbolẹ̀ mo níyẹn ò sí problem wọ́n ní wọ́n jọ lẹ̀pọ̀ ní the same thing ní wọ́n kàn tiẹ̀ ní ṣe ló ń ṣiṣẹ́ fún APC pé ó ń tan àwọn èèyàn ni mo ní ṣe rí gbogbo àwọn tí Sowore ń ṣiṣẹ́ fún náà rí o tó ń torí wọn kú lọ àbí gbogbo eléyìí tó sọ ń bẹ̀ ní ìsìn wọ́n ní ó yẹ kó tíbọ̀lẹ̀ fún ni pé ìwà ló fẹ́ ṣe mú léṣe lọ́jọ́ sí ṣáàṣì mọ̀ pé wọ́n fojú ẹ̀ gbolẹ̀ gan kì í ṣe bàbá Sunday Igboho nìkan náà fojú wọn gbolẹ̀ ní sáà yẹn wọ́n fojú òun náà gbolẹ̀ nígbà náà wọ́n lè kó yarí ní ó kàn dàbí kí Ọlọ́run fìyà jẹ ọ̀tá èèyàn kí wọ́n náà tún wá fẹ́ mọ́ ṣàgídí wípé Ọlọ́run ò fìyà jẹ tó ìwọ ó fìyà jẹ fúnra rẹ̀ irọ́ Ọlọ́run ní fìyà jẹ lọ́wọ́ Sowore ò ní ìdìbò láti bá ṣàgídí ẹ jẹ́ àpò ń bẹ́ ọ̀dọ̀ Sowore náà láti wá o lórí ọ̀rọ̀ òun àti very dark man Billord tó pera rẹ̀ ń billionaire. Ordinarily, like I said, this case would have come to an end. But because of Sowore, I want to show him that I'm a man. No, it's not even about him. It's a thing of pride. Now, it's not about him anymore. It's about showing Sowore that he cannot do anything. Yes, this is about him. I want to show him that he can do. Like I said, it's about Sowore, and I will show you. I've told you guys that my intervention in the case
is ensure that Billow's rights are not trampled upon, and that he's granted bail, and that the case is discontinued, and that my lawyer has been directed as such. Everything I told you has come to pass. So what else are you looking for? The case, according to him, from what you are saying, he has met with Lord and resolved privately, right? Or openly. We have brought Lord out of prison, and as a result, he's no longer going to move for a bail application, which was slated for today. The judge has abandoned the case. Orin kan ṣoṣo lákọ fún Sowore, ẹnu mi ra kó bá mi, ẹ̀rùn mi ra kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ máa rò, wọ́n ìkànlá mú mi há. Ìgbọ̀rọ̀ máa bẹ́yìn yọ, wọ́n ní kí mi wá tó tẹrùn mi, ẹ̀rùn mi ra kó bá mi, ẹ̀rùn Sowore ló máa kó bá lórí ọ̀rọ̀ yìí nítorí wípé Billord àti Verydarkman ó ti yá fìkínì, ó ti fẹ́ tẹsẹ̀ lé, ó ti fẹ́ fẹsẹ̀ lé tọ̀, ṣùgbọ́n Sowore ní fẹnu sí i ní ba gbogbo ẹ̀jẹ̀. Ẹ rí wípé nígbà tí Verydarkman àti Billord tán pàdé ara wọn ní ilé ẹjọ́, ẹ rí wípé ara Billord gan kọ̀tì. Àwọn lọ́ọ̀yà ló sẹ́ni ti ọwọ́ rẹ̀ wípé kó bọ Verydarkman lọ́wọ́. Verydarkman ti wá yarí ní ìsìn pé Sowore tó ń ti yẹn, mo ní wọn náà ò bá mọ̀ wọra rẹ̀ ràn kán mọ́ ti ọ̀ ó já kúkú dọ̀bálẹ̀ kó bẹ̀bẹ̀ ó rẹ̀ já kó bẹ̀ já wá dé Kogi lẹ́rí tán ti na àwọn ìyá yìí lára àwọn tán jí kó. Bàbá tí wá kó lọ́dọ̀ àwọn àlọ́lé kéwú tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kó ṣùgbọ́n tán escape. Daddy, I come to Abala Lerefe. Come sing it. Oya. Ah, tó dá ṣe tó wẹ̀ tó mọ̀jọ padà. Ẹ̀tọ́ dán kábí ọjọ́ wo la fẹ́ sinmi ogun lórí gbogbo rògbòdìyàn ajínigbé yìí Nàìjíríà ti wá dojú kejì. My God, ṣé president sì wà ń bẹ̀? Ó dá owó náà ló wá dífá fún school tá ń lọ ní ìsìn. Àwọn kan ní orphanage home ni, ṣùgbọ́n àwọn kan ní Arabic school ni wọ́n náà jí àwọn èèyàn kó lọ, ṣùgbọ́n ìjọba ti jáde wọ́n náà rescue àwọn 15. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ kan ọ̀tọ̀ ní tán sọ ò, wọ́n láwọn ọmọ yìí ló escape fúnra wọn, wọ́n láwọn ò rí èèyàn kankan kó wá rescue kankan nínú àwọn ọmọ yìí o, àfi tó bá jẹ́ pé bòmíì ní school tán tún sọ o. Can you tell us what actually happened? Okay. Yesterday, when me and my brother went to the shop, then we came back 10 something. Then we were sitting down at that point. There's one ablation point here. All of us, we were even just there with my mom. She was there with us. Before you know, my mom was shouting, "Who is this? Who is this? Who is this?" Because they attacked us through the back of the school and front. All of them, they circulated us. Then before you know, my mom ran away. I never knew that they were coming to attack me also. Let me to run away. I won't fly this window. Then I enter inside to rescue anybody that can take and run with him. But I was not able to do that. Then I followed the other door. I came out and I entered inside the bush.
I enter inside the bush. Before I bust out in this one hotel in this place. I swear. Growing up in this orphanage, how was life being in this orphanage? Was it a place that has always been facing security threat before now? No. We are living fine. Nothing like that. No. Okay, can you Although I don't know the number. I don't know the number of bandits that came here, but I know that they are very plenty. But because all of them they share themselves, they are very plenty that came. I don't know the number. What's your name? Many what? How many do you think that they kidnapped? The people that they kidnapped now presently is 9. They are 9. Why the people that are seen present with us now they are 17? ilé ilẹ̀ ti gbọ́ yẹn o, àjọrí náà ni o, orphanage náà ni o, ilé àwọn aláìní bàbá aláìní ìyá ṣùgbọ́n tó jẹ́ ti Arabic. Èyí náà wo àdúgbò yẹn, wo agbègbè yẹn, ṣé ìṣẹ́nu oko ló wà ní? Wọn ọlọ́pàá mélòó ló fẹ́ wà ń bẹ̀ yẹn? Ó ní orphanage ó ṣe wà ń bì kan tí kòkò wà ní sí ètò ààbò fáwọn ọmọ ọlọ́mọ níbi tán ń gbé ní o, kì í ṣe pé wọ́n kú ń bẹ̀ wọn níyà wọn ní bàbá o, wọ́n tún wá bọ́ sọ́wọ́ àwọn ẹran fẹ́ ṣe bàbá àtìyá fún wọn. Ká sì ń sọ fólódòdẹ o pé kán tètè ṣe pápápá, kán jẹ́ ká relé ilé là ń lọ, àgbẹ̀ kan òrókóroko kó gbàgbé ilé. Bí wọ́n bá ṣe wá ń pariwo ilé olódòdẹ lórí tó, àwọn kan sì wá o, irú àwọn pásítọ̀ yìí, ó ní nǹkan rere tó ti Jerusalem olódòdẹ jáde tí àwọn èèyàn ò rí, ó lóun fẹ́ sọ fún wa. Mo ní go on song. If I mention Tinubu, what will you be thinking about? Not president, politics. Even though you don't like him, I've never seen a politician that is very good in politics like Tinubu. It doesn't matter whether you don't like him. You might not like his governance, but he's a good politician. In fact, politicians need to study him very, very well. The only politician that is a president is still on the throne. His wife is campaigning. The children are campaigning. She is campaigning. Iyaloja is campaigning. Father is campaigning. The only president that at this time of the dispensation, both his enemies that abuse him have been employed and they are campaigning and they are denying what they say. 31 governors are at his back and beckon. Even though you abuse him, that man knows how to do politics. So you might not like him in anything. I'm talking here as a political scientist. I'm telling you, Mr. President knows how to do politics. I'm not mentioning other contestants. I've not seen their children contesting for them. I've not seen their wife contesting for them. If you say it's money politics, you to do your own. What will make serving governors to decamp? No gun, no bullet. Everybody need to study that. You might not like his I'm not talking about governance now. I'm talking about politics. What will make people that have money decamp and follow? Sit down there. If you don't know how to play politics, don't come into don't carry pastoral anointing to do politics. You think people that want to vote you are members of churches alone? You think they are going to be fasting and praying? So ó rẹ níbẹ̀ já sáré yà lọ́dọ̀ bàbá Ọbásanjọ́, wọ́n ṣe àwọn ọ̀rọ̀ kan tó pọ̀, àwọn kan láti sọ ọ̀rọ̀ wà ń bẹ̀, presidency náà dán lóhùn lórí àwọn nǹkan kan tó ń sọ. Wọ́n ní ìjọba tí ò bá ti lè ní grip, tí ò lè dáàbò bo aráàlú, wọ́n ní kò exist, kì í ṣe ìjọba. Ṣùgbọ́n presidency ti dán lóhùn o, wọ́n nígbà tí wọn náà ṣe báwọn èèyàn kú rẹpẹtẹ mọ́ ní bó lẹ́sẹ̀ fi àwọn tó kú láyé ìjọba Ọbásanjọ́ mọ̀ ìwé àwọn tó ń kú lábẹ́ ìṣèjọba àsìn ó jìnnà síra wọn. Igi ń jìnnà sórí. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ nípa refinery pé kó lè ṣiṣẹ́ mọ́ forever and ever. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún yin IGP wípé ó wà lára àwọn tí Ọlọ́run lò láti jẹ́ kí ẹ̀mí àwọn wà láàyè àti láyé jọba ẹni pé nígbà tán wà láhàámọ́, àwọn sì jẹ́ ọ́fíìsà IGP, jẹ́ ọ́fíìsà ńgbà náà. So wọ́n dáàbò bo ààrẹ Ọbásanjọ́, wọ́n ṣe dáadáa sí wọn nígbà náà, wọ́n wá ń yìn wọ́n. Ọbásanjọ́ sọ̀rọ̀ míì náà tó pọ̀, ẹ̀yà kan gbọ́ lóríṣiríṣi ká tó tẹ̀síwájú. Current IGP, I have to in a special way acknowledge you because maybe the reason I'm alive today is because you are one of those who kept me alive when I was under house arrest. Mutala had attended that extraordinary summit and he came back and everybody supported MPLA and NATO became undisputed leader of Angola. We gave Angola $20 million. What was it then? 12 million naira. Ayé ní ọ̀gá mi sẹ́yìn náà gbọ́n tí bàbá Ọbásanjọ́ sọ. Ọdún wo nìyẹn? Tán náà fún Angola ní 12 million naira tó sì jẹ́ wípé exchange rate ẹ̀ ní American dollar was $20 million. Igbó olówó Nàìjíríà tó ju
owó Amẹ́ríkà lọ ṣé lábẹ́ ìṣèjọba bàbá Ọbásanjọ́ ni. Túmọ̀ eléyìí tí wọ́n wá sọ tó jẹ́ kí presidency yẹn Ààrẹ Olódòdẹ kan mọ̀ dán lóhùn náà ni eléyìí tán sọ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ń sọ Yorùbá bí wọ́n ṣe sọ, wọ́n ní ìjọba kíjọba tí ò bá ti lè pèsè ààbò fún àwọn aráàlú rẹ̀ wípé kò yẹ kó wà, kò yẹ kó exist kò yẹ kó wà mọ́. Ṣé n tẹ́ wá ń sọ ni pé kí ìjọba Olódòdẹ kan close ẹ̀ up? Ó rà á mọ̀ wò bóyá wọ́n close ẹ̀ up. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ lórí refinery, wọ́n ní kò lè ṣiṣẹ́ mọ́ forever and ever. Ó dà àríyànjiyàn pọ̀ lórí ẹ̀ bóyá ọ̀la lára ààyè sọ torí àfẹ́pẹ́ ìròyìn pọ̀ ńlẹ̀ bàbí ẹjẹ́ sáré dé South Africa kà fún yín lọ́pdéètì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọn ní ọmọ Nàìjíríà méjì ló ti lọ báyìí, ló ti bá xenophobia lọ. Ẹjẹ́ àkàn ìyà lọ́dọ̀ arábìnrin kan ọmọ South Africa ní tó ní òun ti denounce South Africa tó ń wò ń wà á mọ̀ bóyá fúnrán yìí tuntun ni àbò ti pẹ́. Nítorí ńgbà kan tó kọ́kọ́ ṣẹlẹ̀ bí ọdún méjì sẹ́yìn àbí mẹ́ta, ọmọbìnrin náà jáde, ọmọ Nàìjíríà ló fẹ́, wọn náà pa ọkọ òun gbà náà, wọ́n pa ìjọba ọ̀pọ̀ ọmọ rẹ̀ náà. Ṣùgbọ́n báyìí ó ti wá ń sọ wípé òun ti denounce South Africa. From now on, I won't be a South African. I'm ashamed to call myself a South African. I am a Nigerian. Call me names, I don't care. I don't care anymore. So irú aṣọ tó wọ̀ lónìí tí òun bẹ̀rẹ̀ báyìí tá à ń rí aya rẹ̀ láyé rẹ̀ mọ́ wòlú ẹ̀ mọ́. Òpin ìgbà tẹ́nìkan bá tún fi ń rí òhò rẹ̀, ọwọ́ ni, ara ni, gbogbo ibi tó bá lè kó jẹ́ òhò obìnrin. Kọ́dà voice rẹ̀, anybody tó bá send message sí ọ, tó bá jẹ́ kó send voice note sí ọkọ rẹ̀ gbọ́dọ̀ mọ̀. Tó o bá send voice note sí yàn tọkọ rí o mọ̀ ó rojọ́ rẹ̀ wájú Ọlọ́run. Ká tó wá sọ pé gbogbo tó kù lára rẹ̀ wá sí nìyẹn o. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹ wo orú mi mo ti dúró yìí, ẹ wo orú àwọn ẹ̀yà wa Sàyútì Ìdára bí ológele yìí, ẹrú àwọn ẹ̀yà wa gbogbo ẹ̀yìn irú àwọn Aláàjì Bàtà yìí, mo fi Ọlọ́run bẹ̀ yín question tí mo fẹ́ béèrè lọ yín, èmi máa béèrè rẹ̀ gbogbo gbà. Irú obìnrin tí ó bí irú yín tẹ́lẹ̀ lálùbáríkà báyìí mélòó ló kù náà yín má. Ẹ já wo náà kí ni òjò sí? Kò sí àmọ́ níjọ́ àwọn tí ò sí voice note tí ò sí social media gbogbo wa la jèrè lálùbáríkà pẹ̀lú báwọn ìyàwó ọ̀làjú. Òun náà lẹ ti gbọ́ yẹn o, wá sí against ọ̀làjú sá, ọ̀làjú náà ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ṣé ìṣe fóònù ni a fi gbọ́n tó sọ ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe wáàsí lórí social media o. Ọ̀làjú ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n dìsẹ́rù. Ṣé bóyá ọmọ ìbá wa fẹ́ ṣe business ní ìsìn tó fẹ́ send voice mail sí àwọn tó ń bá ṣe business yóò kọ́kọ́ send ẹ̀ sọ́kọ rẹ̀ náà kó bò ń gbọ́. Irú ẹ̀kọ́ òdì wò lélẹ́yìí. Àwọn ọmọ Nàìjíríà ti dá lóhùn wọn ní ìmúnilẹ́rúsìn ni wọ́n fẹ́ mú obìnrin lẹ́rúsìn ni. Make una forward this video give Festus Keyamo, Nigerian Minister of Aviation. This is the Addis Ababa Airport and their national carriers. I counted more than 40 now. 169 planes in their fleet, largest in Africa. Addis Ababa. Airline of the year, 8 times in Africa. Forward this video to Festus Keyamo. They pass through this airport, they travel every day. They pass through this airport. They travel. All they do is to borrow money and share. And stay. Festus Keyamo, this is an airport in Africa. These are national carriers belonging to Ethiopian Airways. Where is Nigeria Airways, Festus Keyamo? Where is Nigeria Airways, Festus Keyamo? See, the country be this. National carrier. Nigeria don't get one. Giant of Africa for tipping of money and sharing of national resources. Ọmọdé alóhùn o, a ní one o, a ní eléyìí tí ń gbé Ààrẹ Olódòdẹ kiri o. Nigeria Airline náà kọ sí lára. Nàìjíríà ti ṣògónù. Ó rẹ̀ já tẹ̀wájú ẹja wá sáré dé South Sudan níbi tá a ti gbọ́tàn sọ wípé ọkọ̀ bàálù akérò kan ló dédé já o. Mo ní kí ló fà á, kí ló bá pàdé lójú òfurufú. Ṣé ọkọ̀ bàálù méjì kọlura wọn ni wọ́n ní rárá, wọn ní bad weather. Wọ́n ní èèyàn tó 14 ló ti jọ́lọ̀ ní pé gbogbo wọn pátápátá náà kú. Ọlọ́mọdé àárín lọ́jọ́ ebi ń pọ̀ ní ẹjá kó ń bẹ ẹjá fún update lórí ti Kano. Ẹ rántí àwọn onípátá pupa tán tún ṣe àlẹ̀mọ́ àwòrán gómìnà sí ojú ara pátá yẹn, àwọn obìnrin náà rèé o. Wọ́n náà ti tọrọ àforíjì, wọ́n ti ronú pé wàdà o, wọ́n ti túbá lọ́wọ́ Allah torí ẹ̀ wọ́n wá gbé Quran yẹn lọ́wọ́ pé kán rè mọ́ recite Quran wọn mọ́ iye ọjọ́ tán fi recite yẹ o. Ṣùgbọ́n ní tí gómìnà wọn sọ náà ni pé wọ́n wá pàdé ìyàwó òun ni òun ò sí ń bẹ̀ o, pé òun ò sì bá wọn dábàá rẹ̀, wọn ò mọ tó fa pátá pupa, pé ṣùgbọ́n ti subject wọn wípé kán rè tọrọ dáríjì lọ́wọ́ Allah. Kuma addinin musulunci bai koya ba. Kuna ji da ake magana ta so cewa bai koya. To masu koya musu muna roƙon su dan Allah dan Annabi su tsoron Allah su daina wannan.
a bar Kano ta zauna lafiya, a bar al'ummar jihar Kano su ci gaba da farin ciki da ƙaunar juna da mutunta juna. A jiya da na samu sai ni na samu labari aka turo min waya wani abu to ne yake faruwa da aka tsaya da ce duk inda yaran nan suka tsaya nemo min su a jiya a daren jiya sai an nemo min su. Allah ya kara wa malam Tishin Tijani kara da dukkan malaman da lafiya. Yana cewa ga wasu mata can a taimaka musu. Ya bace malam waɗannan matan su ne wannan shi yasa ya kawo ina so duk su fito nan duk sabbi ne addu'a ce kawai suke yi ba. Ga su nan duk su fito nan. Kaya ni ọ̀gá mi ẹ mọ́ play mu wọn ju wọ́n ti fall in love ní o pẹ̀lú gómìnà wọn. Ó dẹ̀ já kó ń bẹ́ o. Nínú àkójọpọ̀ ìròyìn lónìí ẹ bàrábìnrin iṣẹ́ ti rántí ẹ̀ ó tiẹ̀ tún wá yọ̀ǹgì sí Aisha Achimugun tí wọ́n ló wà nílé ẹjọ́ wọ́n confiscate ǹjẹ́ ṣe $15 million tán sọ wípé kó wá ṣàlàyé ibi tí 15 million tí wọ́n torí àkáǹtì rẹ̀ táwọn ń wò yìí tó ní birthday gift ni wípé òun ló transfer síra ẹ̀ rí ibi téèyàn ti transfer owó síra ẹ̀ rí tó transfer from personal sí company tó àbí from company to personal tó wá ní èèyàn kan ló transfer rẹ̀ sóhun ṣùgbọ́n ẹgbẹ̀gbọ́n tó sọ ọ bẹ́ẹ̀ náà ní ṣeun ní ti ọ̀pápọ̀ lọ́pọ̀lọpọ̀ fún wípé kó sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Sanwó-Olú pé kó sọ̀rọ̀ kí ni ìbáṣepọ̀ rẹ̀ sọ́n fẹ́ra wọn ni mo ní ṣeun mo rọra mọ́ béèrè question rẹ̀ ẹni tó wá fi dáhùn gbọ́ ọ́nà àkójọpọ̀ ròyìn lónìí mo mọ̀ pé tí ìyàwó Sanwó-Olú first lady bá ń wò báyìí ní Èkó yóò mọ̀ ìrànjú ni ta ló fàìn jù ẹnu àwọn méjèèjì. Jẹ́mínì kí n gbọ́ Jẹ́mínì kí n gbọ́ Àyìndé ewé ayò ewé tún méje ìtún ló ní kẹ́ tún wá ṣe ìfà ló ní kẹ́ wà wá mọ́ra ìtún ló ní kẹ́ tún wá ṣe ìfà ló ní kẹ́ fà wá mọ́ra àìbínú gbogbo àtàrẹ ogun méjì ọkà bàbà ogun mẹ́ta ọkà wáṣẹ́ orí ló ń túmọ̀ ẹnu orí ló ń túmọ̀ ẹnu gbòǹgbò ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀ ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ ẹni ni wọn kì í dalẹ̀ wọ́n wá lọ mẹ́lẹ́mọ́ wọ́n á fi joyè ẹlẹ́mọ́ wọ́n wá lọ mẹ́rùkù wọ́n á fi joyè ẹrùkù bọ́wọ́ wọn bá tẹ̀gbìn wọ́n á fi joyè àlàyé àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ wọ́n wá lọ ń dẹ̀ mọ́ aláwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ wọ́n wá jọ ń dẹ̀ mọ́ mọ́ olóko jẹ́ wọ́n ń pa Akíntọ́lá òyà Jẹ́mínì o kí n gbọ́ ibi tí mo mọ̀ dénú Jẹ́mínì kí n gbọ́ Jẹ́mínì kí n gbọ́ Àyìndé ewé ayò ewé tún méje mo ní ewé tún méje ìtún ló ní tún méje ìfà ló ní kẹ́ fà mí mọ́ra ire owó ire ọmọ fà mí mọ́ra ire ẹ̀mí gígùn àlàáfíà fà mí mọ́ra kì í ṣe gbogbo nǹkan ni ó fà wá mọ́ra o orí burúkú jìnnà sí ya mo fà mọ́ra sàríà mo fà mọ́ra blasphemy law mo fà mọ́ra Jẹ́mínì kí n gbọ́ Jẹ́mínì kí n gbọ́ Àyìndé ewé ayò ewé tún méje ọ̀fọ̀ ní àbí ọ̀rọ̀ Yorùbá ni inú gbogbo tó ń sọ náà inú ọ̀rọ̀ Yorùbá ló wà ìtún ló ní kẹ́ tún mi ṣe àṣírí kan ló wà mẹ́ ìfà ló ní kẹ́ fà mí mọ́ra kó má fà mí lápòyá ìfà wọn pààyàn lápòyá o ìfà ló ní kẹ́ fà mí mọ́ra àìbínú gbogbo àtàrẹ ogun méjì ọkà bàbà ogun méjì ọkà wáṣẹ́ orí ló ń túmọ̀ ẹnu orí ló ń túmọ̀ ẹnu orí ló ń túmọ̀ ẹnu àní orí ló ń túmọ̀ ẹnu gbogbo ọ̀nà á túmọ̀ ẹsẹ̀ ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni ni wọn kì í dalẹ̀
kì í dalẹ̀ ìní ni ẹ̀mú tí jẹ́ ní ìmọ̀ ìní ni wọ́n kì í dalẹ̀ ìrì ní jẹ́bẹ̀ wọ́n bá lọ mẹ́lẹ́mọ́ wọ́n á fi joyè ẹlẹ́mọ́ wọ́n bá lọ mẹ́rùkù wọ́n á fi joyè ẹrùkù bọ́wọ́ wọn bá tẹ̀gbìn o wọ́n á fi joyè alárè àwọn mẹ́tẹ̀ẹ̀ta pawọ́pọ̀ wọ́n wá jọ ń dẹ̀ mọ́ mú olóko jẹ́mi ní kí n gbọ́ mo lè kọrin yẹn lórí oorun mo lè kọrin yẹn lójú oorun mo láìkì ẹ̀ gan lọ́fọ̀ ni mo ti pọ̀fọ̀ náà ní yé bá pọ̀fọ̀ náà rí yọ́ ìyá pọ̀ níyẹ̀lẹ̀ ó bá jẹ́ pọ̀fọ̀ náà ni ajẹ́pọ̀ lọ́run ló fún wa àbí ntọ́lọ́run sá fún wa ni sáwọn àdánù bó la ṣe mọ́ demonize ntọ́lọ́run fún wa náà àìmọye ẹgbọ̀n mọ̀ pọ̀fọ̀ báyẹ̀ ní mọ̀túmọ̀ rẹ̀ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ ó sì nítumọ̀ wọ́n ní túnmọ̀ gbogbo ilé ìta sọ́dà alẹ́ náà ní ìsìn ọpẹ́lọpẹ́ pé Wàsíù fi kọrin wọ́n sì ti demonize Wàsíù náà kwamwan wọ́n ti ní kì í ṣe mùsùlùmí o wọ́n ní ọba ń dárúkọ mùsùlùmí wọ́n ní yọ ọ̀wọ̀ náà ti ẹni o ẹni ẹlẹ́ni yà ń bá eré fàájì lọ wọná ilé ayé ọ̀run ni ó ti wọná ǹlẹ́ ògbó ẹ̀yìn pa wọnáwọná ó dá mú kí n káàbọ̀ sínú ìròyìn tún ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ẹjẹ́ mi ní o mo jẹ́rìí yín mo ti gbé rẹ́gísítà jáde àti dé náà nú o ọlọ́run ló sì ń bá wa máàkì àní pẹ̀dín nínú rẹ́gísítà ilé aláyọ̀ náà ní o ibà rìn gínìgínì tí kúmi àti kúrò rìn gínìgínì àwọn kan lórí mi ń pọ̀ jù mọ́ ní ẹmọ bínú sí ẹsì gáfárà lórí ìkànnì aláyọ̀ yìí ẹni orí ọ̀fẹ́ láti skip bó abala sábala department ní ó dá gbogbo tá a fi ń rin àwọn gìnìgìnì náà rẹ o èmi náà ní ibà lọ tààràtààrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àti òdodo sàn báyìí láàrin ajé ní mu ní pẹ̀kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní bọ́ ọba ti kófìrẹ́ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ kò sí bó ṣe súnmọ́ tó bí san ọrùn jọ mọ́ ṣe mistake mọ́ wà sentimental má rìn sàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ gbalé sí mọ́nà tán àdúgbò kan bàdàn ni ẹ̀kọ́ ọmọ bá gbalé sí mọ́níyà ẹ̀yìn ara mọ́níyà ẹ̀mọ́ bínú wa fi ń pòwe ní àsámọ́ ọ̀rọ̀ ni ó ẹ lọ gbalé sí mọ́níyà àdúgbò mọ́níyà ń bàdàn ṣùgbọ́n nínú òwe mọ́ gbalé sí mọ́níyà kọ́ mọ́ bá gbalé sí mọ́níyà èmi náà ni mò ń jẹ́ ọ̀pá kọ́kọ́ àwọn òpin kọ́kọ́ àwọn sweet system àwọn ìyàwó mi pọ̀ bí èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pá parada àyà parada ọ̀gá rẹ̀ parada ọ̀dà àyà ní abala comment section abala àwọn olólùfẹ́ èmi náà ni mò ń jẹ́ ibà 15 million soldiers èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ èmi náà lẹ̀ ń pè ní ibà àlẹ̀jẹ́lì ibà ìpòtẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbé lórí ìkànnì kí ni àlẹ̀jẹ́lì ẹ̀rín pọ́tẹ́lì inú àwọn tàbùkù yẹn kankan o èmi náà ni mò ń jẹ́ ibà gbé wọn débẹ̀ ibà fayọ̀pọ̀tẹ̀ ibà múlùdùn yín náà rí o ibà kà síwájú ibà ìbọ̀bọ̀ kí ìbọ̀bọ̀ ibà bọ̀bí lobbycious ó lobby ibà kéde fún Yorùbá nation fóòdùà nation káfàtà alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tòní gbogbo ilé ìtẹ́ bá pàdé nínú Abala Lerefe ó ti dàfihàn ẹ̀yìn tègún fi sọ ẹjá mú látọ̀dọ̀ ẹgbẹ́ APC lọ́tẹ̀ yìí wọ́n ní fọ́nrán tán fi dábàdà sí Mákindé lóhùn wọ́n ní kí n bá wọn play ẹ̀ mo láti bá yín fẹnu sọ lánàá wọ́n ní kí n play ẹ̀ wọ́n láwọn nǹkan kan wà tí mi ò mẹ́nubà bẹ́ẹ̀ náà ní ìkan ní ara àwọn chieftain àwọn ADC wọ́n jọ páàtì pọ̀ ní pẹ̀lú ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ APC ní gbogbo Nàìjíríà ìyẹn Felix Morka wọ́n ní ó sọ wípé Ṣèyí Mákindé ò mọ tí ń ṣe wípé ọmọ kékeré ló ń ṣe Ṣèyí Mákindé mo ní ọ̀dà ẹ̀fẹ̀nu ara yín sọ fọ́nrán rẹ̀ wà á wà tún gbé ẹni tó dìfẹ́ǹdì Ṣèyí tó dìfẹ́ǹdì ń tán lọ sí Ìbàdàn lọ́jọ́ sítorí wọ́n sọ wọ́n ní ẹ̀rù tí ń bàrí olódòdó wọn láti ìgbà táwọn ti ṣe summit opposition ní Ìbàdàn ṣùgbọ́n àwọn kan tó ti wá jáde báyìí ẹgbẹ́ SDP jáde ẹgbẹ́ akọ́ọ̀dù jáde wọ́n láwọn ò mọ àwọn tán lọ sí summit rí o bẹ́ẹ̀ náà ni àwọn kan ń sọ fún Ṣèyí Mákindé wọ́n ní kò sórúkọ rẹ̀ nínú rẹ́gísítà PDP mọ́ pé original PDP ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú opposition ọmọ ní gbogbo ẹ̀ dàrú àní ibi táwa ń lọ òye rẹ̀ yẹ a sì mọ̀ tọ́lọ́run bá ń ṣiṣẹ́ wípé òun fẹ́ mú wa débẹ̀ bí ṣe mọ́ rírì ẹ sáà bá wa mójútó ìpànìyàn à ń gbé bọ̀dá kan bọ̀ wá fún yín inú abala ń bára yìí láti lọ afẹ́ gbà láàyè pásítọ̀ tó jáde lọ́jọ́ sí láàrin gbogbo àwọn pásítọ̀ lẹ́yìn Reverend Dachomo òun ní máa pariwo fatafata tí máa pariwo fọntafọnta sókè wípé ẹ̀tún ọ̀nà Olúwa ṣe kìrìsìtẹ́nì má ti wá sí ìsinmi lórí ọ̀rọ̀ àwọn radicals àwọn Islamic radicals ó ti wá dá ẹgbẹ́ tuntun lẹ̀ wọ́n pè ní CLAIR ó ní wọ́n pè wípé náà fẹ́ dìgbò lu àwọn ará bíi dìgbòlẹ́gùn wọ́n ní bí labalábá bá dìgbòlẹ́gùn aṣọ rẹ̀ ó fàya wọ́n ní tán bá dìgbò lu àwọn defensive làwọn wà ṣùgbọ́n ṣetán láti fi wèrè wọn àwọn náà fẹ́ dá ẹgbẹ́ kan lẹ̀ mú ní yes wọ́n láwọn ò dúró de àwọn bàbá wa nínú ìgbàgbọ́ mọ́ gbogbo àwọn fathers yẹn wọ́n ní bí ìrọ̀ jẹ́ pé àwọn náà ti ń play politics ni wọ́n ní Kánù ńkọ́ wọ́n ní ẹpa ti Kánù tì ṣé ìṣẹ́jú Kánù náà fi ń pa àwọn èèyàn wọ́n ti ẹ̀ ní ọ̀gá ológun kan wà tán tì mọ́ iléeṣẹ́
iléeṣẹ́ ológun wọ́n ní chaplain ni ẹ mọ̀ pé àwọn ọ̀gá ológun náà máa ń ní ṣọ́ọ̀ṣì wọ́n lòun ní bíi pásítọ̀ àwọn ọ̀gá ológun wọ́n ní tó ó wá preach wọ́n wá ló tẹnu bá mú ọmọ wọ́n jù sí gadroom láti join wọ́n fẹ́ sí níbi wọ́n fẹ́ sí ní sùtà pé àwọn ò ní ìwòran mọ́ USC ó bá wa gbọ́ sí gbogbo ayé ni ó gbọ́ sí báyìí ní tá a sì ti lè fi jó ohun tó mú kí èèyàn kan tó rò pọ̀ nìkan lò ní monopoly of violence tó ń jáde tó ń béèrè orí èèyàn báwo ni violence ò ṣe ní pọ̀ tẹ́ẹ̀sì ń wòran ìjọba wọn ní complacency yín pọ̀ ó yẹ kẹ́ ẹ ti gbèsè ìkìyàn àbí márùn ló kọ́ rẹ̀ wọn ló yẹ kágbófinró ti gbé ẹ wá ṣe bí ẹni pẹ́ gbọ́ ẹ̀kọ́ tí kún ẹlẹ́tí mọ́ ògiri wọn láwa náà sọ̀rọ̀ sókè ní ìsinmi ní bring it on àfẹ́ lójú nínú àkójọpọ̀ ìròyìn láti lò ṣùgbọ́n nínú abala ń bára ẹ̀ òní eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀ bára kò ń bẹ́tàn ayé àlékòó níbi tá a ti ń gbọ́tàn sọ wípé Ọbaṣá olórí ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ wọ́n ní ó ti endorse Hamzat ẹni tó jẹ́ principal kọ́ vice governor jàre deputy governor ní Èkó wọ́n ní ó ti endorse ẹ̀ mú ní ẹ̀ bá sì jẹ́ kí ẹni tó ń ṣèjọba ó rójú ráyè ṣèjọba rẹ̀ tán ni wọ́n lòun náà ti endorse wọ́n á ní sí Hamzat ẹ̀ sì sùọ́ àbí Ṣèyí Tinubu ẹ mọ́ pàjálọ́bọ̀ fún ọ wọ́n ní ṣe bá fẹ́ fàwọn pàwọ̀ ẹ̀dẹ́ ni wọ́n ní ká mọ̀ retí pé bóyá fàwọn pàwọ̀ ẹ̀dẹ́ náà mo ní ṣùgbọ́n sí Ọbaṣá ló yẹ kó endorse ẹ̀ ní ṣé bá rí olódò dẹ ló yẹ kán endorse bó yẹ kó tiẹ̀ kí Sanwó-Olú kọ́kọ́ mọ̀ Hamzat dé aṣọ́rọ̀ kìnà káwa náà rí wọ́n ní kò nídìí wọ́n ní gbogbo kùrùkẹrẹ táàrí olódò dẹ́rìn lọ́sẹ̀kù wọ́n náà mọ̀ sí wọ́n sì sọ wọ́n ní tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu Ọbaṣá wọ́n lẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu olódò dẹ náà nu mo ní bẹ̀t Ọbaṣá tẹ̀ ń sọ ìyàwó olódòdè la gbọ́ wípé wọ́n súnmọ́ dáadáa pé bí ọmọ ló jẹ́ síyàwó olódòdè wọ́n ní bẹ́ẹ̀ bá ti jọmọ síyàwó olódòdè náà gbogbo ohun tó olódòdè fúnra wọn bá sọ ẹ̀yọ́ ọmọ ṣẹ́ sí ọwọ́ ọmọ mọ̀lódà àbọ̀ ń bẹ́ẹ̀ náà ni gbogbo ìrìn tí Hamzat rìn arí lọ́dọ̀ Gbajabiamila mo ní gbogbo àwọn tí Hamzat ti rìn tọ̀ yìí gan-an bẹ́ẹ̀ bá súnmọ́ mọ́sálásí yóò mọ̀ gbóhùn Allahu Akbar bẹ́ẹ̀ bá ti súnmọ́ Gbajabiamila ohun olódòdè náà ní gbọ́ indirectly àbọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ́ẹ̀ tàn áyà lọ́dọ̀ Peter Obi níbi tó ti ń fẹjọ́ àwọn ọmọ Yorùbá sún ọmọ Nàìjíríà kì í ṣe wo ọmọ Yorùbá o ẹjọ́ OAU ẹ sì mọ̀ wípé yunifásitì Yorùbá ni wọ́n fẹ́ wọ́n kọ́ àwa la ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yunifásitì ó lóun fẹ́ rè ṣe event ń bẹ̀ òun fẹ́ rè ṣe seminar ń bẹ̀ ó ní àwọn sì ti mú déètì àwọn ti kọ lẹ́tà sí wọn wọ́n sì fa ìwé invitation táwọn mú lọ wọ́n sì fàyà wọ́n sì gbóhùn láàyè wọ́n sì kàǹsù ẹ̀ àmúná ti ṣe fáwa náà rí ẹ mọ́ sọ di tribalism wọ́n sì fọ́mọ Yorùbá àwa àwọn Yorùbá náà fẹ́ lọ sí nǹkan bẹ̀ lọ́jọ́ sí wọ́n sì kí ni wọ́n kàǹsù ẹ̀ so ẹ mọ́ sọ di Yorùbá versus Igbo báà mi Ògún wọ́n sì ti ní kí n mẹ́nu kó kí n yé gùn Igbo mọ̀mọ́ ní sùn wọn bá bá rí nǹkan sí tí ò da à ń gbé ọ̀rọ̀ wọn bọ̀ lónìí o ẹ̀yin tẹ́ ní amẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn gbogbo àwọn tí Nnamdi Kanu IPOB sójà méjì tàn náà pa ń bọ̀ bẹ́ẹ̀ já kọ́kọ́ mẹ́nu bá tòbí ṣùgbọ́n ìdáhùn tí OAU fún wọn torí àwa náà afẹ́bọ̀n fẹnu sí wípé kí ló dé ṣé torí politics náà ní OAU náà ti ń ṣe politics ni kí ló fẹ́ fà á tẹ́ẹ̀sẹ̀ ní fún láàyè wọ́n láwọn ní dáhùn wọ́n ní ká tẹ́tí lẹ́kọ̀ọ́ bàbá dénú àkójọpọ̀ ròyìn á gbé sí i létí bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà á yà ní orí ọ̀rọ̀ mo rí fọ́nrán kan ìmọ̀mọ́ mẹ́yìn bàbá mi ọ̀gá ológun ọmọléeṣẹ́ ológun àti ìyàwó rẹ̀ wọ́n fẹ́ra wọn ni wọ́n dẹ̀ pa wọ́n àwọn ti Biafran IPOB kankan ESN wọ́n dẹ̀ pa wọ́n God ẹranko là ń bá gbé o ẹranko là ń bá gbé kékeré lẹ rí ọmọ tí ń kùnyàn lánàá o wọ́n pa ọkọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọmọ ológun náà ni wọ́n pa ọkọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ wọ́n dẹ̀ so náà mọ́lẹ̀ wọ́n bọ́ sí o wọ́n yìnbọn lù wọ́n sí nǹkan kan ó dẹ̀ ń sunkún wọ́n dẹ̀ gé orí ẹ̀ wọ́n yún orí ẹ̀ báyìí ni ó dẹ̀ sunkún orí tán gé kúrò yẹn dẹ̀ ṣe ń sunkún orí tán gé kúrò lọ́rùn yẹn ó dẹ̀ ṣe ń sunkún mo wá wò wípé àwọn tí kìíní là ń bú tẹ́rọ́rìsì ní ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ Ìgbò náà o a lè lóṣù bá blọ ẹ̀ a sì narí sàn lè lórí tọkọ tìyàwó ọmọ iléeṣẹ́ ológun ẹ pa ọkọ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ dẹ̀ tún yún orí tiẹ̀ nígbà tẹ́ tún wá pa tán ẹ wá la ojú ara rẹ̀ ẹ wá slice ẹ wá gé jáde ẹ wá ń ṣe báyìí it's really really barbarous. Nàìjíríà tẹ́ ń fojú wò ó ti di nǹkan míì o mò ń wò pé sínú orílẹ̀-èdè tí mo ti wá rè ṣé àdúrà lè gbà nínú orílẹ̀-èdè tọ́lọ́run gan tó ṣẹ̀dá èèyàn
èèyàn tí ò lè ṣẹ̀dá èèyàn kò lè ṣẹ̀dá irun orí tó sì ń gbẹ̀mí èèyàn tó sì ń rẹ́. Àwọn agbésùnmọ̀mí la gbọ́ tán máa gbẹ̀mí èèyàn báyìí tẹ́lẹ̀ tán dùnbù rẹ̀ ẹ̀jẹ̀ dùnbù ọmọ èèyàn ó dẹ̀ sunkún ó dẹ̀ ẹ ti ná ó ti rẹ̀ ó dẹ̀ sunkún dọ́run. Ìrandíran yín ò ní bọ́ ń bẹ̀. Ọlọ́run ọba mọ̀ ó pa mí lẹ́kún gan. Ọlọ́run ọba mo ríròyìn yẹn lánàá mo ní màá ní sùúrù mo fẹ́ wo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àfìgbà tí mo wá rí fídíò yẹn lóye rẹ̀ sẹ́ẹ̀ yé mi pé ẹ̀ ń ṣe tẹ́rọ́rìsìmù nílẹ̀ Ìgbò. Bàbá mi Ògún tó ní mọ́ mẹ́nu bà ilẹ̀ Ìgbò bóyá a wà sí Telegram báyìí. Telegram mọ́ gba kínní yẹn láàyè a sì Telegram bí mo ṣe ń wò yìí tá a mọ̀ ju gbogbo kínní yẹn sí gbogbo tá a bá blog ẹ padà rí mọ́ wò lórí Telegram ẹ nílé wò ó. Mo ní oh my god à ń bọ̀ ń bẹ̀ a sì narration lè lórí ṣùgbọ́n a blog ẹ̀ gbogbo bí ẹ bá ti ń gbọ́ ìròyìn yẹn ẹ mọ̀ picture gbogbo mo ṣe sọ ẹ̀. Tá a bá ti wá kó ń bẹ́ tán á yà ní ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Wàdádà tí ó fẹ́ rè jẹ gómìnà nílùú wọn ní Nasarawa. Àṣírí rẹ̀ ti fẹ́ tú báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ SDP wọ́n ti ń bá fa wàhálà wípé ìwọ tó sì wà nú ẹgbẹ́ àwọn tó tí kọ̀wé fipò lẹ̀ tó tí resign tó dẹ̀ lóun wá justice fún ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ NNPC 210 trillion naira tó sọnù. Ìwọ ló ń gbáwájú tó ń gbẹ̀yìn. Ṣé ìwọ náà ó yẹ kán bá injustice lọ́wọ́ rẹ̀ tó wá fẹ́ lọ hijack position mọ́ àwọn tó ti wà nú ẹgbẹ́ APC tipẹ́tipẹ́? Wọ́n bára wọn fa wàhálà tí SDP náà ti fẹ́ kún torí inú ẹgbẹ́ SDP ló wà. Òfin Nàìjíríà sì sọ ó lóòlè wà nú ẹgbẹ́ òṣèlú méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. À ń bọ̀ ń bẹ̀ agbèyìndébẹ̀ àákànyàn ni ànípẹ́ ń bẹ̀ à ń rí kọjá ń bẹ̀ ní bàbá tí wá kó ń bẹ̀ tán á wà yà lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ o. Ẹnu sì ń kun àwọn ará Ìlọrin torí mi ò fẹ́ sọ pé ẹnu ń kun Aláàfin. Wọ́n mọ̀ ń bínú wọ́n mọ̀ náà petition Aláàfin pé kí ló dé tí wọ́n ṣe máa lọ sí Jẹ́bà tán máa lọ sí Sàwó àti ìlú mẹ́ta náà sáàyà pé kí ló dé tí wọ́n fi ti emir àṣemú ní ṣé ẹni sí èrè ni. Mo ní ṣé àwọn tó petition ṣé wọ́n mukun mẹ́kan ni sán forí gbálẹ̀ ni wọ́n petition Aláàfin kò lẹ́tọ̀ àti rìn sílẹ̀ Yorùbá. Ó ti tá àpò tá wàhálà báyìí mo ń gbọ́ wọ́n ní nínú how many local government tó wà ní Kwara wọ́n níbi 16 bẹ́ẹ̀ ní ti Yorùbá tí n bá ṣe mistake wọ́n ti Yorùbá ti ẹ̀ pọ̀ jù n tó wá máa ọmọ Yorùbá náà tó fi wá jẹ́ pé àwọn Fúlàní náà ń jẹ gómìnà wọn táwọn náà ò lè gbárùkù tira wọn torí ẹ̀ náà wọ́n ti fẹ́ sọ gbogbo ilẹ̀ Yorùbá dahoro tán. Wá ní káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kán mọ́ lọ ọbẹ̀ ṣùgbọ́n ibẹ̀ náà ti wá sọ fún mi pé ṣé mo mọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀ náà ń lọ ságbègbè Kwara pé wọ́n ti ẹ̀ lọ fọba kan jẹ́ ń bẹ̀ pé wọ́n sì bí anybody dá kán gbéná wojú ẹkùn torí kí ló kan Ọọ̀ni of Ifẹ̀ láti ẹ̀ ti yà lọ́dọ̀ kìíní ẹ fẹ́ wá wàhálà nìyẹn. Wọ́n ṣe sọ̀rọ̀ nígbà tó Ọọ̀ni of Ifẹ̀ rí fi odidi ọba jẹ́ ń bẹ̀ ibo wá lọ Ọọ̀ni of Ifẹ̀ lọ kí ló dé tí àwọn Fúlàní Emirates tán ní tí wọ́n petition Ọọ̀ni of Ifẹ̀ tó ṣe wá já láàfin náà petition. Òwe kan ló wá sórí mi pé béèyàn bá tara ilé rẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n nítorí ẹ̀ òwe gidi ni o wọ́n ń pòwe fún wa ni pé ká fọwọ́sowọ́pọ̀ tí ẹ̀rí tí Yorùbá bá wà united sẹ́rí gbogbo àwọn oníràdàràdà ìtàn halẹ̀ káàkiri. Àwọn Yorùbá Kwara náà ní ìsìn wọ́n ní wọ́n fẹ́ máa pera wọn Yorùbá wọ́n náà ń pera wọn yẹn àwọn alábọ̀dé kan ní o wọ́n náà ń pera wọn ní Ìlọrin àwọn Yorùbá Ìlọrin jàre àwọn Yorùbá nù Ìlọrin wọ́n ní wọ́n fẹ́ pera wọn ní Yorùbá wọ́n náà wọ́n fẹ́ sọ pé ebi ẹ̀yàwó ni wọ́n á ní Ìlọrin làwọn. Ìlọrin bó lè ṣe jẹ́ Fúlàní tó wà ń lọrin tán ṣe yín síbàṣìbò wọ́n bá pè wọ́n báyìí pé bó ni ti ń ṣe jẹ́ wọ́n á ní Fúlàní làwọn Fúlàní ti bo Fúlàní Ìlọrin ó yẹ ṣe de ọ̀pọ̀lọpọ̀ wọn ògbédè Fúlàní wọ́n wá ń sọ èdè tiyín ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá jọmọ ọkọ ní Ìlọrin wọ́n wá ń bí í léèrè ẹ wá ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ẹ̀ ń pera yín Ìlọrin ẹ̀yàwó ni yín ṣẹ́ẹ̀lẹ́yà ni Ìlọrin Àfọ̀njá ó dáa à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni a sọ gbogbo ẹ̀ tá a bá ti wá kó ń bẹ̀ tán á wà á yà lórí ọ̀rọ̀ Àtìkù níbi tí Àtìkù tó ti ń fọnmú ó gbéná wojú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin wípé òun president dámọ̀ràn wípé 8 nínú àwọn state àwọn ìpínlẹ̀ ní Nàìjíríà pé kán bánu wọn kán mọ́ campaign pé ìpínlẹ̀ ọ̀hún sì wà ń bẹ̀ bóun ni ó ṣe jẹ́ ó ṣe wá gbogbo ẹ̀ ṣe wá jẹ́lẹ̀ Haúsá mo ní gbogbo ẹ̀ ṣe ní jẹ́lẹ̀ Haúsá gbogbo ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bá lè mú ti ìpínlẹ̀ Ìgbò náà mọ́ ẹ mú mọ́ tó ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò yẹn ní agbára o
à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là gbogbo ohun tí Àtìkù sọ bá bá ti wá kúrò lọ́dọ̀ Àtìkù tán yà ní NDLEA again ni o kékeré lẹ rí ẹni tó sunmí dúdùn lánàá tán fún ní nǹkan tí ó fi yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́ tó su òkè oògùn olóró jáde lánàá kékeré nìyẹn tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ oògùn olóró tó jẹ́ ti ISIS àwọn agbésùmọ̀mí Syria ti Iraq ti Iran ISIS tán pariwo pé kò sí ISIS Nàìjíríà kò sí kinní kan Kwara àtọ̀yọ́ à ń gbé agbẹnusọ NDLEA bọ̀ wọ́n brand ẹ̀ báyìí ni wọ́n lòun náà máa ń mú ní gbogbo àwọn wèrè agbésùmọ̀mí yẹn máa ń mú tójú wọn fi wọ́n máa ń dẹranko tán ìfi ka ẹ̀mí èèyàn sí tán fi rẹ́ èèyàn lọ́rùn pa nípakúpa pé òun náà máa ń mú wọ́n kọ ISIS síwájú ẹ̀ báyìí sí ara rẹ̀ wọ́n brand ẹ̀ Captagon náà pé Captagon à ń bọ̀ ń bẹ̀ o wọ́n bá pàdé ní Kwara lọ́wọ́ ọmọ Fúlàní ó dáa wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ wọn gbé àdébẹ̀ bó ló ṣe rìn bó lọ́wọ́ sí bá a. bàbá tí wàá kó mẹ́tàn áyà lọ́dọ̀ Emir Sanusi níbi tó tún ti ganu sí máìkì wípé gbogbo ẹni tó bá fẹ́ lówó láyé ẹ mọ́ lọ sí di politics ẹ mọ́ rè ṣe ìjọba ẹ lọ dá bísínẹ́sì sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ní ìsìn politics ní bísínẹ́sì yín tó bá mọ̀ pé o fẹ́ lówó owó ló ń wá mọ́ lọ sí di ìṣèjọba lọ dá bísínẹ́sì sílẹ̀ ó sọ̀rọ̀ tó pọ̀ àmúwá àyàn bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán. àárín ìdúbà yìí lọ nínú gbogbo àkórí ìròyìn bí àfikún báwọn ẹ̀mọ̀ bá nu bọ́dí ìròyìn ó yá ẹja catapult sínú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole abala no to Sharia in Yoruba land abala no to blaspheming law in Yoruba land. pásítọ̀ tí wọ́n ń gbé bọ̀ lónìí ó mọ̀ dùn mọ́ mi mọ̀ràn ìmọ̀ràn ó yá ẹja wẹ̀yẹ ẹ̀sìn cheese ẹ̀sìn Mushin ẹ̀sìn Kétu Alápẹ̀rẹ̀ ẹ̀sìn pọ̀ àfi pàkà yóò yá kò níyẹ ẹlẹ alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole ẹjẹ́ àkọ́kọ́ yà ní orí ọ̀rọ̀ Wizkid níbi tá a ti gbọ́ tán sọ wípé Wizkid ti gbégbá orókè ní gbogbo Áfíríkà pátápátá wọ́n ní ipò tí Burna Boy wà tẹ́lẹ̀ sí mọ̀ wípé wọ́n jọ wọ́n tàmí oge síra wọn lára ni tàmí oge sí mi lára kébì náà tàmí oge sí ọ lára wọ́n jọ wọ́n fojú ara wọn gbolẹ̀ ni wọ́n mọ̀ ṣe rivalry tán mọ̀ sọ pé èmi mo jù ọ lọ ìwọ lójú wo jù mí lọ èmi mo jù ọ lọ wọ́n wá sọ wípé ní 2026 yìí wọ́n ní top selling African artist ẹni tó gbégbá orókè wọ́n ní 13.7 million ní Ogbeni Wizkid ló ti tà with a staggering 85 million units and overall Wizkid also holds the record as African best-selling artist of all time. Wọ́n ló ti gbà mọ́ Burna Boy lọ́wọ́ náà bá tún fẹ́ wọ́n ṣe comparison mo ní ẹ̀fọn méjèèjì lẹ̀ Burna Boy yẹn ṣé ọmọ Ìgbò ní Burna Boy àbọ̀mọ Yorùbá ó dá ẹ bá ń tẹ̀sí ẹjá dọ̀lẹ́ ní Bàjídé ò ti tọ́jú wọn náà dá sọ̀rọ̀ yìí o pé yàtọ̀ rí pé ó jọmọ Yorùbá náà sì ganu sí. Yeah, it's significant in many ways. I particularly like the rivalry between Wizkid and Burna Boy because we talked about that last week. because this latest achievement by Wizkid, he attained it by surpassing Burna Boy, who had logged 13.5 million album sales. Okay. No doubt about it, Wizkid is the #1 when it comes to album sales in Africa. That's a mean feat. It's made in Lagos. It's a particularly very, very successful album with more than 900,000 units sold in the US alone. Really? Yes, and that album, made in Lagos, is the best-selling African album in that country. And by September of 2025, he had sold 900,000 in that place. He is certified gold in the USA, UK, Canada, Netherlands, and Switzerland. He is also the first African artist to surpass 10 billion streams of certified. Now, when he surpassed 10 billion streams of certified, we discussed it there. Yeah. I can report that at this time, he has achieved 20 billion total audio on-demand streams. Wow. Worldwide. 20 billion audio on-demand sales streams globally. So he is in a world of his own. And that was why I wasn't surprised when, what's his name?
Two-Face Idibia, described Burna Boy as the king. You can see the way Wizkid reacted. Wizkid reacted angrily because, as far as is concerned, it was pointless to describe Burna Boy as the king of Afrobeat for now, because Wizkid really opened the door to a lot of these Afrobeat stars. He showed them that they can be successful. Look at Tems, who is today, in my view, Nigeria's best global female star in terms of achievements, via Grammy and other awards. She has surpassed the likes of Tiwa Savage, Ira Star, and the rest of them. But Tems was brought to limelight by Wizkid, because Wizkid, through the collaboration that they had, that announced her to the world. So Wizkid continues to excel, and there's no doubt in the fact that he still has many years ahead of him, many years of success, and his music will continue to do very well, setting new marks every week. Like these streaming numbers, every week when you check, you see a lot of positive developments, and that's why they're also living big. They have so much money, private jets and other fancy cars. So because these guys are making a lot of money, the kind of money that their predecessors, the people that they idolized, never made. Because back then, nothing like streaming. Like makes you wonder what the sunnier days of this world would have been. Even Lagwaja, it was unfortunate that Lagwaja's works were constantly being pirated. On a particular day, it was around Allen Avenue, and he saw his work that had not even been officially released being sold in a traffic jam. But today, these guys, even without album sales, with streaming numbers, they are making good money. So I'm just happy that our artists continue to show that they are among the high performance and record breakers in the world. Wale, of a truth, this artist we are talking about is he really a Wizkid? I think the two artists are great artists in their own right, and I think each of them has his own strength. Wizkid is the most awarded African artist, over 159 awards as of 2024. And in terms of streaming, just like Bioko said, we are talking about total going to almost 20 billion, But also, Burna Boy is also not a pushover. In London, I think he's the first artist that was able to sell out the London Stadium 80,000 capacity. And he has more followers on Instagram than Wizkid. So the summary of the whole thing is that they are great assets to Nigeria. They are great assets to Africa, and they are source of inspiration, to a lot of people. May I add, it's a great asset to the pop scene. And thanks to digital marketing, because without that, maybe they will have just been in Nigeria without people knowing them. This is a kind of opportunity that the people that came before them never had. But today, if you are in your bedroom, with digital, with IT, with social media, your talents can be discovered in faraway Australia. So it's also a lesson to our younger people, whether you're in university or you're in polytechnic, that the course you are reading, does not necessarily determine your status in life. And that when people are saying they want to go and do music, then you are discovering them. That may be actually where their talent, their destiny, lies. So it shows that there is nothing you do if you do it very well with determination, with commitment. You can become a hero. If it's basketball, if it's football, if it's music, even if it's read Yoruba language, if you put a lot of energy into it, if you put a lot of commitment, sleepless nights, you'll be recognized all over the world. Fagowa was writing literature in Yoruba language, but he got the MBA, member of the British Empire. His literature dominated the entire Southwest. People started interpreting it too. And Nigeria's late Professor Chinua Achebe wrote Things Fall Apart, which has been translated into 50 international languages. So we don't necessarily need to be doctors, lawyers, banking and finance. Politicians. Ó dà ní báyìí ẹja wá sáré yà nínú politics sunsun láyé gbà ẹ fi Wizkid délẹ̀ ọ̀yà wọn ọlọ́run ń ká kókó ẹ̀ wọlé ọlọ́run ní ìjó orílẹ̀ láìláì. Gbogbo àwọn yòókù rẹ̀ náà ò ní rélẹ̀ ọ àti Davido gbogbo wọn náà gbogbo comparison rivalry tàn wọ́n ṣe wọ́n fi pawó sí ni wọn ní Fuji ni wọ́n ṣe pọ̀ jù. Ó dẹ̀ já kún bẹ́ẹ̀ já yà nídìí politics gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ ADC ẹ̀ wá sí lóòótọ́ ni wọ́n parọ́ kan mọ́ yín pàápàá jùlọ ẹ̀yin Tàtíkù wọn Látìkù ń sọ wípé wọ́n náà ka mọ́ lẹ́nu àwọn olófòfó yẹra afẹ́ sọ̀rọ̀ àwo wọn ní kó tó dákẹ́ kó tó mìtsọ́nù wọn ti ka mọ́ lẹ́nu ẹgbọ́n ṣé lóòótọ́ ni àfẹ́bìnrin náà ni ẹ bá wa confirm ọmọ náà yín la fẹ́ rán sí náà wọ́n Látìkù ń gbèrò wípé bóun bá máa gbé consensus fún Òbí
tóun ó jáwọ́ wípé wọ́n ní ẹ ń láti mú àwọn ìlérí kan ṣẹ. Number one, wọ́n ní ẹ ní fi Kwankwaso sí VP, òun lòun ó pèsè VP, òun ò sí VP òbí o, ṣùgbọ́n òun lòun ó pèsè VP, òun ó jẹ́ bí bàbá àṣàlẹ̀ ìṣèjọba Peter Obi. Wọ́n ní number two, wọ́n ní àti NNPC ni o, àti CBN ni o, àti finance àti defence, pé òun ló máa yànyàn síbẹ̀ tóbi bá di olórí. Iṣẹ́ tí wàá rí pé wọ́n ti ń ká Obi lọ́wọ́ kó kà ní lóòótọ́ ní kínní, wọ́n ti ń ka lọ́wọ́ kó ọ̀rẹ́ dì, àbí àbó náà lè play wọn ó lè fi wọ́n gòkè náà. Ó dà number 4 bẹ́ẹ̀, wọ́n ní 50 billion consensus mobilization fee before convention, pé wọ́n wà 50 billion jọ àmọ́ ní Obi léèyàn rẹ̀ dáa tó fi sọ wípé tí ẹni bá fẹ́ jẹ presidency gan tí ò bá ti ní 100 billion nínú àkáǹtì pé kò lè jẹ. Bẹ́ẹ̀ náà ni eléyìí tó wá kẹ́yìn, wọ́n ní Atiku chairs presidential policy council with veto power, pé presidential policy council wọ́n sì máa ṣe ìpinnu tó bá dórí oyè tán. Wọ́n ní Atiku ni ó jẹ bàbá àṣàlẹ̀. Mo ní irọ́, mo gbàgbọ́, mo gbọ́ ni. Ẹ jẹ́ wọn á gbé bá àwọn ti ADC àtàwọn tàtíkù. Ṣé lóòótọ́ ni ṣé ẹ gbọ́ àbẹ̀gbà? Ẹ já kó bẹ́ẹ̀ já wáyà lọ́dọ̀ Bọ̀dàdélé. Ká tó yà lọ́dọ̀ Bọ̀dàdélé, ẹ já yà lọ́dọ̀ kan náà àwọn ọmọ ẹgbẹ́ SDP. Wọ́n lòun ní gubernatorial aspirant tí wọ́n mi wà mọ̀ bóyá fún 2027 tí ń bọ̀ àbí ti last one. Òun náà wá gbẹnu sí máa pé òun ò bá wọn dá sí ọ̀rọ̀ opposition o, àwọn láìkí olódó dẹ́ńtà wọn mọ̀ ní mọ́mọ̀ jẹ́ kí ọ̀gá yín gbọ́ lókè lọ́hùn Bọ̀dàdébáyọ̀, wọ́n jẹ́ kán gbọ́ o, àbó òsínú ẹgbẹ́ SDP mọ́ ni àbẹ́yìn náà ti ní faction. Ó ní ṣùgbọ́n ìnira ń bá àwọn èèyàn, ó ní kàkà tó ń ó fi tò ti àwọn àjẹgúdújẹrá yìí tán sora wọn pọ̀ tán pera wọn lọ́pposition. Bó lẹ́sẹ̀ kórìjọpọ̀ tẹ́ ẹ wá represent gbogbo opposition Nàìjíríà tẹ́ ẹ sì invite àwọn, pé kò possible wọn náà invite yín ẹ̀yin lẹ lọ. Ó ní lọ́rọ̀ kan ó lọ́rọ̀ gbà fún lódò dẹ́ńtà wọn personally, ó ní ṣùgbọ́n kó lódò rẹ̀ wà nǹkan ṣe sí ìnira tó ń jà àwọn ọmọ Nàìjíríà yá. Ẹ já sáré gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu ẹ̀ ká tó lọ sọ́dọ̀ Bọ̀dàdélé Fárótì. Ìbéèrè yẹn, ìbéèrè kan ni pé ok wọ́n ṣe summit lánàá wọ́n pè ní opposition summit. Ṣáwa SDP náà àbí àbá àsìnbẹ̀? Well, àwọn SDP àsìnbẹ̀ torí pé bẹ́ẹ̀ SDP ṣe ń ṣiṣẹ́ tiẹ̀ ó yàtọ̀. Ẹnìkan pè mí ní wáyé tí mi ṣe lọ́nú ẹgbẹ́ báyìí tó fi jẹ́ SDP mo lọ mo ní ìfẹ́ ṣẹgbẹ́ alátakò. Mi ìfẹ́ ká mọ rí wọn rí pé àkànṣá ń bínú Ọlọ́run bá ní mọ́ ń gbé yàn dépò. Ẹni tó lọ́n bá gbé dìde tán dẹ̀ ní táwọn kan ní kó ṣubú wọ́n waste time ara wọn ni. Ní táwọn àṣọ fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi gẹ́gẹ́ bí ẹnìkan I respect him a lot. Wàhálà ni aráàlú. Tẹ́ bá bílẹ̀ bẹ́ẹ̀ kí ni issue kan tí mo ní pẹ̀lú aṣáájú ìkẹ́kọ̀ọ́ ní mọ̀ tẹnumọ́. Ìkẹ́kọ̀ọ́ tí mo tẹnumọ́ ni. Kí wọ́n ṣe nǹkan tí ó mú lù dẹrùn. Ọba mẹ́wàá, ìgbà kan ò lólé ayé gbó. Ṣó ti yé yín mẹ́rin? Kí wọ́n ṣe nǹkan tẹ́ pé tán bá kúrò láyé tán, àwọn èèyàn ní máa lẹ̀kùn máwọn fámìlì wọn. Ẹ̀ṣẹ̀ tó bá kúrò lórí ipò. Ìfún tán bá kúrò lórí ipò. Tó fi jẹ́ pé inú àwọn èèyàn ó tẹ̀lé máa dùn sí wọn. Buhari ò mọ̀ kó máa yá bẹ́ẹ̀ tó ń bá lọ. Pẹ̀lú tó jẹ́ ìrí lórí ìjọba tí ó dẹ̀kú. Buhari is no longer here. Ó ti wá níbi tó ti fẹ́ lọ jábọ̀ fọlọ́run ọba rẹ̀ báyìí. Ìmọ̀ràn mi fáṣíwájú nù, I wish him well and I pray that he succeed. Ẹni tí bá ń ṣépè fún leader rẹ̀, ara ẹ̀ ló ń ṣépè fún o. That's the simple truth. But wọ́n bá bẹ̀ mí lérè pé ṣé o wà happy pẹ̀lú government of the day? Sincerely, I'm not happy because I'm tired of giving him excuses. Nígbà tán yọ subsidy náà tó sọ pé mo lóyìnbó burúkú kan tí mo lò pé we cannot keep living on borrowed destiny. Pé àwọn ìjọba tó ń bọ̀ tán ti lọ wọ́n kàn ń san subsidy àfi yáwó ṣèjọba. Ní tí mo sọ ni bọ̀ lónìí ṣé mo lè sọ́mọ́? Mi ì lè sọ́mọ́ torí pé a yọ subsidy. Nígbà tá a yọ subsidy tán tẹ́pọ̀ ó gbéra láti 200 ọkọ̀ gbéra lọ 500 700 900 1000 tìrán náà tó kún ọbọ̀ ó sí 1000 kìíní kan. Ṣó ti yẹn ẹ wá béèrè pé níbo ni effect owó yẹn wà? Gbogbo owó yẹn ń sin ibo ló wà? We need to ask ourselves questions. Níbo ni effect owó tá a yọ lórí subsidy wà? Mo ń sọ̀rọ̀ yẹn fẹ́ nìkan lánàá fún kanú àwọn ọ̀dọ́ ní APC. Ó lóun wá disappointed. Mo lè ní gan lóye kí wọ́n sọ fún wa disappointed. We are asking very honest questions. Owó tẹ yọ subsidy ìmúlẹ̀ kò sí. Because tá a bá ń bú àwọn governors gbowó wọn ti increase àríṣẹ́ wọn láàrin ìlú. Ṣọwọ́ tí ń lọ sọ́dọ̀ federal no increase. Ó federal náà increase now. If 100% of our revenue 53% ń lọ sọ́dọ̀ federal government, 36% ń lọ sọ́dọ̀ states, 13% ń lọ sọ́dọ̀ àtàn fún wa lépo, ó kù 1% ńlẹ̀. So owó yìí that means pé gbogbo tán governors ṣe increase ló federal government náà increase. Owó federal government tó wá increase yẹn níbo ló increase sí? Because èmi ò rí o ẹ̀ ń bá lóhùn rí ó ti sọ pé òun ò rí. Because ẹlẹ́mọ̀ sọ wọ́n ṣe kíní kan Lagos Calabar express road kíní kan àwọn Buhari náà ṣiṣẹ́ náà wọ́n àdéjọ́ subsidy. Àwọn Buhari they did a lot of infrastructure àbí infrastructure ni Minister of Works kí ni níbo lówó subsidy yẹn bó ló wà? Ìbéèrè nìyẹn o.
ẹlẹ́ẹ̀kejì nínú tó yẹ kí ìrora tá a rí lórí epo nínú ibi tó ti yẹ ká mọ enjoy rẹ̀ l'education wà ká tẹ̀lé pé education wọn láwọn US nkankan ṣé education tí wọ́n ní ṣe dandan ni kó wọ́n ni ó jẹ́ pé àwọn ìlú tí ó mú ànira wa la mọ́ ń copy Germany wà nílẹ̀ tó ń ṣe free education up to PhD level tó bá lè kàwé in German ní fún alẹ́ example yẹn Sweden wà nílẹ̀ tí education wọn ti free ní fún alẹ́ example yẹn àwọn ìlú títáyé wọn ti ta dànù pé lóòna fi ń kàwé ń bẹ̀ lẹ́lọ́mọ fún wa how can somebody kó kún ẹnu ẹ̀ kó lanu gbàgàdà bí ilẹ̀kùn agbógun ní kọ́mọ́sọ́ fún FNL fund campaign it doesn't make any sense tọ́lá béèrè pé káṣíwájú tó débẹ̀ ṣáà kàwé ṣé wọn kàwé náà universities ṣé NEL fund lèmi fi kàwé tí wọn kọ́ bá sọ pé ọgbà best graduate student níbì kan ọwọ́ à ń sọ pé òun dúpẹ́ torí pé NEL fund wà àwọn kan táwọn sọpọ̀ ẹrú o tó wá ń dunnú lóko ẹrú yẹn pẹ̀lú little kìíní tí wọ́n fún ẹ that is the language asanwó UI ni asanwó UI àwọn tó lọ EU sanwó lọ EU owó yìí ò ní kò ń dára àlù lára ọmọ ìyá aláta lèmi mo dẹ̀ lọ yunifásitì ọmọ ìyá elépo onígàrí ẹ bá mọ iye èèyàn tí ọmọ wá support káàkiri tó bá fẹ́ sanwó ń sìn option mi ni pé kó lọ gba NEL fund ìbéèrè ni pé ṣé NEL fund ṣe scholarship ni ṣọ́fẹ̀ẹ́ ni as long as it's a loan is a loan ẹni tó bá ní bẹ̀rù Ọlọ́run tó bá gba lóun ọgbọ́dọ̀ san lónìí yẹn padà ẹni tó bá ní bẹ̀rù Ọlọ́run ní èrò pé òun ti gbà wá láyé ayé yín ni ẹ̀ so àwa kan wà tẹ́pẹ́ ní conscience tá a bá gbà báyìí yọ́ wà lórí ẹ̀mí wa nípa àti jẹ gbèsè so I can't see the benefit torí ẹ̀ ní òwe tí mo pa pé tí láwọ̀ bá ṣe é gbé ìyàmọ̀ ìgbé làlà yóò bọ́ sọ pé òsàbò ò bá lè gbà wọn sàwọn bó ṣe bá wọn tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ti yọ subsidies afún ilé excuse pé ẹ ṣe bẹ̀rẹ̀ ní ọdún kan lákọ̀ọ́kọ́ everything will be alright ọdún kan parí nǹkan wà alright ọdún kejì parí nǹkan wà alright ọdún kẹta lélẹ̀ ẹ̀tún yáwó ni what is now the difference tí ẹ bá ṣe pé ìjọba yẹn bá ti dàrú mọ́ wọn lójú we need to just say the truth ẹ rí i pé gbogbo ẹni tó bá jàjà lẹ́nu láàrin ìlú anywhere bọ́jà gbàlagbà wọn fowó rà tó bá jọ̀dọ̀ wọn nìkan lọ́jọ́ ìkíní kan movement that's the strategy láti pa voice everybody but voice àwa kan àtàyàn lè pa wọn lè pa voice àwa kan but sábà fẹ́ kán pa voice wa á jókòó ní APC ni pé ọyẹ wá fáwa náà post ṣùgbọ́n rárá gbogbo òní sọ̀kà kọ́lí síbi kan náà. ó dẹ káàbọ̀ padà pápápá láti ẹjẹ́ àyà lọ́dọ̀ ọ̀bọ̀dà Délé Fárótìmí ibẹ̀ ni mo ti ká ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́nu mo ti pàdé bọ̀dá mi kò síranù wà náà ń bẹ̀ wọ́n ní ẹ̀yin náà jẹ̀dẹ̀ bí èmi náà wá mọ́ yá wisdom lọ́dọ̀ ọ̀bọ̀dà Délé Fárótìmí ó kàn jẹ́ pé wọn bá wa dá sí òmìnira ni òmìnira Yorùbá ọ̀tọ̀ ní ọ̀nà táwọn ń gbà lọ́rọ̀ kan wọ́n sọ̀rọ̀ tó make sense lórí ọ̀rọ̀ El-Rufai wọ́n ní El-Rufai tọ́sí gbogbo ìyàtọ̀ fi ń jẹ́ ó yẹ kán fojú ẹ̀ wíná jù bẹ́ẹ̀ lọ pé personally àwọn ò láìkẹ́ El-Rufai táwọn pẹ̀lú gbogbo bó ṣe wọ́n gbé gbèsè pẹ̀lú gbogbo bó ṣe ṣe ìjọba wọ́n ní ṣùgbọ́n ìjọba tí ń prosecute El-Rufai náà wọ́n ní kì í ṣe prosecution náà ń pè wọ́n ní persecution ni mo ní bí wọ́n ṣe persecute Jésù wọ́n ní El-Rufai wá jẹ́ Jésù olùgbàlà àti bó ní tiẹ̀ wọ́n ní ọ̀rọ̀ àwọn òye mi mo ní kò yé mi kò yé mi ẹ̀yin náà ẹ fẹnu sí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́ ẹ fẹnu sọ̀rọ̀ òmìnira ẹ wá ní kò yé mi bó ni ó sì yé mi bó lẹ́sẹ̀ mọ́ gbèsè El-Rufai lẹ́yìn ẹ̀yin ò mọ El-Rufai ìdánwò nígbà tó wà lórí ìṣèjọba ni ó ṣe mínísítà ní Àbújá wọ́n mọ tí àìmọye lé lówó ńgbà òyà ó ṣe gómìnà ní kíní rẹ̀ àìmọye àwọn èèyàn ló fìyà jẹ láìtọ́ wọ́n wá ń fìyà jẹun náà láìtọ́ ẹ wá ní kan prosecute ẹ pé kan mọ́ persecute àti prosecution àti persecution all together mo fọwọ́ sí mo fẹsẹ̀ sí wọn ní kí n mọ́ sọ bẹ́ẹ̀ kí bó wà lẹ̀ sí rí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu. kan o wọn ní n ó joyè ilé san mí ẹ káàárọ̀ mbẹ́ o good morning everybody can you hear me? I'll start with the person of El-Rufai. I don't like him. I rarely have personal feelings about any one of the ruiners of Nigeria, but in relation to El-Rufai, I particularly do not like the man. He is a man very much at home with impunity. His reign as the minister of the FCT was sufficient to establish his credentials for me. He is a most vile and unpleasant human being. But he's a Nigerian, just like me. And Nigeria has happened to him. The Nigeria he helped to construct, to build, has happened to him. That El-Rufai was a particularly horrible human being as the minister of the FCT was only possible because of the system within which he serves. So he had been a faithful servant of the evil system, deploying the powers of impunity to punish, and has been rumored in the case of Dadiata to make disappear. Whether he is the one, whether he is Ganduje as he would prefer that we all believe, that's up to them. But the important thing is that this man he is a particularly vile human being. So let us be clear, I am not speaking for his person. But when you behold what has happened to him in the last 70 days, as the instrument of justice has been weaponized to punish and victimize a member
of the ruining crash itself. A card-carrying member, a blue-blooded member of the Nigerian ruining crash in the person of El-Rufai was dealt with. The system was deployed to deal with one of its own. So remember, the Yoruba proverb says that the same teeth by which the dog plays with his puppy is the same one by which it bites the puppy. What the Nigerian state is showing, as you can see with El-Rufai, is how it deals with those it does not believe deserving of the courtesy of protection. So let's be clear. What you are saying happening to El-Rufai should not happen to anybody. That is, even if the man has done anything deserving of prosecution, prosecute him by all means. I'll be one of the first to clap at the effort. But what we are witnessing is not prosecution. It is persecution. It is naked, it is brutal, and it is most inhumane. But then I saw a whole lot of innocent persons when I was also hauled into prison for doing nothing deserving of imprisonment. All I did was tell the truth. Well, we'll come to that at some point in the main body of the lecture itself. But it is instructive to note that since the man honored the invitation of the EFCC, I believe, EFCC, on the 16th of February, 70 days and counting, he has been in one detention or the other, using the instrumentality of the judicial system, the sole exception being when he was released to go and bury his mother in an extrajudicial move, which shows you very clearly that there is nothing about the pursuit of justice in the victimization of that odious human being. Odious as he might be, he is deserving of the respect and protection of the law, and he is not being afforded that. If I do not speak in relation to the maltreatment of a man that I find objectionable, why do I find the moral right to demand protection either for myself or my loved ones? And the same goes for each and every one of you. Much as you may not like the man, what is happening to him is not justice. Justice is trying him based on the evidence, and please, there must be more than sufficient evidence of that man's malfeasance. Nail him using the instrumentality of the law and the truth. This is not justice. This is not justice. Yaya Bello is busy strutting around at the time when they were dragging me to court in handcuffs for doing nothing. Yaya Bello was strolling into EFCC, strolled into court, got bail immediately. What is happening to El-Rufai is not justice. Come to you someday. Note it. It is not justice. I am not saying the man should not be prosecuted. I am not saying that if he has broken laws, it should not be brought down on him. All I am saying is that what is happening to him is not justice. If you normalize that evil because you don't like him, and I don't like him myself, what you end up with is the normalization of evil because you subjectivized the truth. ẹ gbọ́ kí lẹ rí sí ọ̀rọ̀ bàdà Délé Fárótìmí. Wọ́n ní El-Rufai iṣẹ́ lóòótọ́ àwọn náà gbà ó, ṣùgbọ́n ìjọba tí wọ́n ń fojú ẹ̀ gbolẹ̀ yìí náà wọ́n ní wọn ṣẹ̀tọ́ wọn ṣe dáadáa. Mo lémi ò ka ìwé òfin débẹ̀ ní tèmi sáàmọ̀ sọ́mùrì tí mo lè fún náà ni wípé two wrongs don't make a right, wípé àṣìṣe méjì ò lè di àtúnṣe ẹyọ kan ṣoṣo. Bí El-Rufai bá ṣe àṣìṣe tí ìjọba náà tún wá ń fi àṣìṣe tán fẹ́ fi wo àṣìṣe rẹ̀, wọ́n ní kò lè lọ́nà àbáyọ, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà láwọn ò gbà pẹ̀lú tí bàdà Délé Fárótìmí sọ. Wọ́n ní nǹkan ti dojúrú bí ẹsẹ̀ télọ̀. Wọ́n ní wèrè náà fi ń wo wèrè Nàìjíríà ní ìsìn. Wọ́n ní láńgóèjì tí ìjọba pè fún yẹn, wọ́n ní òun náà ti pèrú ẹ̀ rí. Wọ́n ní ẹ fi wọ́n lẹ̀. mo ní tó bá ti wá di tàwọn aláìlẹ́sẹ̀ nǹkan aláìṣẹ̀, ẹ mọ̀ pé ìjọba náà ó ṣe bẹ́ẹ̀. àwọn náà mọ̀, ṣùgbọ́n kí El-Rufai jẹyàn rẹ̀ ń su kó mọ bí ṣe ń rí. tán bá ní eré pé bí ṣe ń rí wá o, gbogbo ohun tó náà ti ṣe, wọ́n ní kò náà iṣẹ́ ọwọ́ rẹ̀ ní í jẹ́ pé ṣé bàdà Délé ti gbàgbé ń tán pé ń kámà ni, irrespective of pé ìjọba ni kámà ń lò, kámà is kámà. Wípé kọ́mọ́ sì gbàgbé tán bá ní ìjọba èèyàn tó wà nínú ìjọba gangan torí ẹ̀ ń wà lẹ́yìn orò ní mọ́rò ké wípé kàn náà wàá fọkàn sí àwọn tó wà lórí ìṣèjọba ní ìsìn. báwọn náà wọ́n bá ti fìjọba sílẹ̀, pé ẹlòmíín náà lórí ìṣèjọba tágbára rẹ̀ bá débẹ̀ tó bá ti gbàgbára ìjọba ní kámà ó lò, lọ́lọ́run ó lò. Ọlọ́run yàtọ̀ sí kámà o, Ọlọ́run ní mo lò kámà, ẹ̀san ní jẹ́ kámà. Ó ní ẹ̀san ó gbéwọ̀ tí yóò wọnú rẹ̀ bí ìgbà tí ẹ̀mí odidi ẹ̀mí lẹ́san yóò wọnú rẹ̀ wípé ó yá
ẹni tó fojú ẹrùfà gbolẹ̀ lọ́jọ́ sí náà òun náà ò ṣe dáadáa tó ìwọ ẹ̀san wárè ìgbẹ̀san lára rẹ̀ náà pé wọ́n ṣe máa ń fi ẹ̀san gbẹ̀san nù generation to generation. ẹgbẹ́ ọ̀sẹ̀ wà convince abẹ́ wà confused mo jẹ́rìí ọ̀rọ̀ bọ̀dà délé mọ́ ń convince ni wọ́n yìí confuse wa. ó dà ní rí báyìí lọ nínú àwọn Abala Sanawole ní pápá àpá ẹja wa katapọ̀ sọ́dọ̀ àyà nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. Mo fẹ́ ká gbóhùn yín ní kètèkètè àyà bá ń gbóhùn wọn sókè báyìí bá wà mo bá dénú yẹn mo bá pín fáwọn olólùfẹ́ yẹn sì mo rántí tẹ like ọlọ́run bá nífẹ̀ẹ́ yín. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section. Lẹ́kítọ́rà mi mọ́ mi Fatima Abubakar wọn ni sàbọ́ọ̀bì mò ń jẹ́ yín ibà ilé aláyọ̀ ikú iṣẹ́ takuntakun ọlọ́run ní í ṣe pé ètò ọlọ́run ní í tó olúwa láàyè yóò máa fi jú yín ṣe àmì láṣẹ Èdùmàrè wọ́n tẹ start mi mo chop nọ́kù. Owó ló ń sọ̀rọ̀ lédi yẹn kò lè ju 20 years lọ ọ̀gá mi Oòduà nation no going back ọlọ́run lọ́gá wa o wọ́n ti ẹ̀ ní ọmọ 18 years ni. Ṣùgbọ́n owó ló mú kí àgbàlagbà máa rìn lẹ̀ kọ́mọ kékeré kó wà lórí ẹṣin bẹ́ẹ̀ ni àwa mama be this imagine ọmọ 18 years. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Nurdin Murtala àwọn ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà ìyá ibà tí ń kú mi ẹ̀nà tí ń kú yìí mo rìn gínigíní ẹ̀yìn náà rìn mí padà. Wọ́n ní láwàní ni àwa mùsùlùmí máa ń pè kì í ṣe òṣùká o ire o from New York City wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àlọ́ tààràtàrà sọ́dọ̀ ọmọ mi Josephine Aláwìyé wọ́n ní àfipáka òbí ẹ̀kú ètò ọlọ́run ní nítorí ilé aláyọ̀ àyà ire àti ayọ̀ fún yín àti àwọn ẹbí yín àmì o gbogbo yín náà lẹ́bi wa Oòduà nation no going back àti pé kò sí àyè fún ṣàríà ní ilẹ̀ àwa Yorùbá rárá o àmín. At àwùjọ Ọláolúṣọlá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby àbájáde meeting gúnmi pẹ̀lú àwọn afá ilẹ̀ Yorùbá àti Oríyọmí ni àwọn alákatakítí yìí ń gbé jáde yìí o. Èmi náà gbọ́ tán fún Oríyọmí gbàásùdò sọ́túnṣe meeting mi ní lẹ́yìn tíjọ́ sí. Miss Stella Ogunbàjò wọn ní happy Sunday olóyin gbogbo ilé aláyọ̀ ọlọ́run yóò máa wà pẹ̀lú gbogbo wa lórúkọ Jésù àmín. At Florence Alade wọn ní Ọ̀gbẹ́ni Bobby lobby àti àyà akú ìsinmi òní o kò sí èèyàn mọ́ àbájọ tí bíbélì fi wípé ara ilé ènìyàn ní ọ̀tá rẹ̀ Oòduà nation là ń retí níbi tí kò sí àyè fún ṣàríà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ wá ṣe ní Nàìjíríà nìyẹn o ṣùgbọ́n ọlọ́run jù wọ́n lọ. Àwọn Málì máa kó àlejò àwọn eléré ibú náà kí òmìnira ọmọ Oòduà tètè dé o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àmì Grace olùsòótọ́ wọ́n ní wàá o ẹ̀rí ẹnu bíi pọ̀nmọ́ ó ti bàjẹ́ ta ló wù kó lọ sí ìlú onílùú tí kì í bá ṣe àwọn olórí adarí ìkà tí a ní ṣùgbọ́n kò sí ìfẹ́ èrò àti ìtara ọmọ ìlú nínú wọn láìpẹ́ a ó mọ òtítọ́. Mọ́mí Ramat Títílayọ̀ wọ́n ní happy Sunday ọ̀pẹ̀lẹ́ àtàyà wọ́n ní ẹ̀rí wípé ọlọ́run mọ nǹkan tí eléyín gangan tí gangan máa jẹ́ eléyín gangan káàlẹ́ ò tí gangan kí ló wá ṣe tí gangan mo wá fọ̀nà tí gangan ó yá wọlé òun náà kó tó sọ ẹnu ẹ̀ di wà ṣàmùṣì wàdúà ṣùgbọ́n mo mọ̀ pé ọlọ́run máa gbé ọmọ Nàìjíríà lékè níbi gbogbo wọ́n tẹ lọ́ọ̀sì àwọn búṣẹ́rìn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí fásá gàrúbà ẹ̀mọ̀kọ́ ọjọ́ mẹ́jọ wọn ní Bobby a máa kú ọjọ́ mẹ́ta kan o àwa ṣẹ̀ṣẹ̀ dé padà sí Amẹ́ríkà láti Nàìjíríà ni wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ mi dáadáa Nàìjíríà náà wà ní ìsìn ẹkú iṣẹ́ takuntakun bó ní dátà ṣe rí sí ọjà yín tán mọ́ wọ́n ní tí ẹ̀ ń ṣe wọ́n ní kò ní rẹ̀yìn pẹ̀lú àyà àti gbogbo ìdílé aláyọ̀ yìí pátápátá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àti Tóyìn Adéoyè mami dáadáa mo ti dọ́dọ̀ yín o wọ́n ní ibà Valentinos àtàyà happy Sunday to you both and all our Ọ̀gbẹ́ni Bobby fans on this platform and happy new week as a new week wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi ó ti dáa fún yín. Ẹlẹ́yà mi tòótọ́ gbogbo ayé ló nídìí àdúrà kì í ṣe mọ̀lété o ọlọ́kadà yẹn ó ti ròpin wọ́n ní Lágbájì kábíyèsí ẹjọ́ má bínú sọ́kọ mi o ẹlẹ́yà mi tẹ lọ́ọ̀fù sí mi bá ṣe wọ́n play lọ́ọ̀fù wa nù. Mami tó iná rí wọ́n ní Làbíbù Lágbájì ti di Mr. Wí n ò lè pè At Mọ́mí Marian Cyprino wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi yes kẹ́ my Marian wọ́n ló ti tó àsìkò láti darapọ̀ mọ́ àwọn ìyàwó yín ẹlẹ́yà ẹ máa retí ìyàwó kékeré o wàá ṣeré mami Marian Cipriano wow ẹlẹ́yà mi ti bá Marian Cipriano lọ omi ò wálé mi ti bá mi ṣé a rí pé àwọn náà tòsí mi kì í ṣe mi mo tòsí wọn tó wáyá ní ìsìn bá mi orí ọlọ́rí ìsìn wọ́n mọ̀ ẹranjú mọ́ mi bẹ́ẹ̀ náà ni bá mi Akínyẹmí ò ní mú retí yín o bá mi oní búrẹ́dì wọ́n ṣàtẹ́fẹ́tẹ́fẹ́
Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní bóyá ojú Tinubu yóò là báyìí wípé Yorùbá nation ní ọ̀nà àbáyọ àlọ́lọ́run ó ti débi tójú rẹ̀ ó ti là àdúrà tèmi nù. Bẹ́ẹ̀ náà ni ẹja tẹ̀síwájú ẹja dọ́dọ̀ mọ́mí Stella Ògúnbàjò mo tún rí pọ̀ yín lónìí wọ́n ò rí tọ́la. Bẹ́ẹ̀ náà ni mo rí love tẹ́ fi ránṣẹ́ sí Oòduà nation no going back God bless Oòduà nation. Bẹ́ẹ̀ náà ni mọ́mí unique baby girl wọ́n ní Nàìjíríà kan ìdààmú mẹ́wàá what a shame ṣé pé mẹ́wàá ni mọ́mí ka ìdààmú Nàìjíríà o. Báàmí fọlọ́n sọ́ta nímọ̀lá wọ́n ní bọ́bí àwọn agbésùnmọ̀mí ti fẹ́ gba West Africa àfi kí Ọlọ́run gbà wá Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí hope alive with evangelist Olúbùnmi ìyá Jésù wọ́n ní happy new week gbogbo ilé o wọ́n tẹ lọ́ọ̀sì sí ibà ìròyìn ibà Sanawole mi mo ní bámu àyà mọ́ fọkàn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí nú ẹ̀mí Stella Odili wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby it was a great pé àwọn security rush láti defend the President Trump kíá àwọn armed police àti sójà jáde àwọn wọ́n stupid ni ṣé president wà níbì kan security ò ní wà níbẹ̀ ẹ mọ́ sọ bẹ́ẹ̀ o àwọn tán pa sẹ́yìn ní Amẹ́ríkà security wà níbẹ̀ náà o God bless Trump wọ́n tẹ love sí Trump. Mọ́mí tó iná rí wọn ní èèyàn ló pa bí nọ́mọ̀ èèyàn ni o tẹ bá rí bó ṣe sá àwọn èèyàn dájú ẹranko pọ̀ gan-an ní Nàìjíríà o. Ẹjẹ́ adé ààfin olórí Sadé Ìbírónkẹ́ olórí Sadé ló tún wọn ní òbí ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ kú iṣẹ́ takuntakun àìsí fáyọ̀ṣe onísọkúsọ no sharia law in Yorùbá land Oòduà nation no going back àyà ire o kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí ìka méjì bíi ti bàbá mi ṣe ìjáwó lọ. Bá mi Martin Adébọ̀wálé mo rí yín wọ́n ní Mákindé egungun be careful na express you dey go e don happen Obi you are the greatest irọ́ mọ́ mi bá mi jàre mú dá padà ó bàbá Ìjẹ̀bú Ọlọ́run is the greatest of the greatest. You are great bá mi. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní ó di èèwọ̀ àwa ò fẹ́ ṣàríà ńlẹ̀ Yorùbá o. Àtìmọ́mí Oyèmí Sálà wọ́n ní Lágbàjì àfàìsàn ó yẹ kí ìjọba gbé tí ẹ bá wá díẹ̀ dáadáa ọmọ Fúlàní ló máa jẹun no sharia Yorùbá land Yorùbá nation no going back wọ́n tẹ love sí a. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní orin Ọ̀gbẹ́ni Bobby wòlíì Ọlọ́run bàbá àwọn wòlíì ó ṣòro dámọ̀ fún irú wọn wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́mí ta ni wòlíì bẹ́ẹ̀ náà ni Àtọ́lábísí Adéjùmọ̀ mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ṣe nígbà tí àwọn tó kàwé orí ìlú ṣe ní àwọn oníṣàríà wá fẹ́ ṣe àwọn tó wá lọ ilé ẹ̀kọ́ bíbélì ńkọ́ àtàwọn tó lọ kọ́ ìṣẹ̀ṣe wọn ní irọ́ ni bàbá yẹn ń pa o. Mọ́mí Grace olùṣòótọ́ wọn ní ó di ní òwúrọ̀ ayọ̀ ní kálukú wa máa já sí tọmọtọmọ mọ́mí ti wò parí nù tìdílé lórúkọ ńlá Jésù Kristi àmì o no chance for blasphemy law in Yorùbá sovereignty nation ire o ire kàǹkà ọ̀sẹ̀ yìí yóò dùn fún wa àmì o Jésù. Olúyẹmísí Abégúndé wọn ní ẹ̀ka alẹ́ Obi no blasphemy law no sharia in Yorùbá land kí Olúwa bá wa gbógun ti agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àtìmọ́ mi mo dúpẹ́ Táíwò àwárá wọn ní bọ́bí mi ọ̀wọ́n àmàkó òpin ọ̀sẹ̀ yìí ò mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní jáde wa lọ́sẹ̀ yìí ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa lórúkọ Jésù àmì o a ò ní jáde lé ikú lọ́wọ́ lórúkọ Jésù adùn ní fún wa láṣẹ Èdùmàrè àwàtúnráyè o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Màámi Victoria Bádéjọ́ mo rí wáìnì yẹn ló kọ́kọ́ ràn mọ́ mi lójú wọn ni happy Sunday Ibà Kunduz àti gbogbo ẹbí aláyọ̀ Mali ti rogun àyálù lọ́wọ́ báńdíìtì Ọlọ́run kò ní fúnṣe ní Nàìjíríà wà mí o ojú ni alákànfin sọ orí Oòduà nation no going back it's going to be a great week for us all amen. Ẹ wo wáìnì bó ṣe sùn léra wọn. Mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní ẹjọ́ ta ló máa di irú òṣùká ilé ìsórí tí ọpọlọ ẹ̀ ò ní dúdú wọ́n ní kì í ṣòṣùká wọ́n ní láwà níní o. Àtúrẹ́mìrẹ́mì iye kan Trump bàbá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby President Trump tell his enemies to go read Psalm 118 verse 13 to 14 God bless America I stand with President Trump ṣé bí mùsùlùmí lẹ́yìn ẹ̀yìn náà tún ka sáàmù ni. Abiodun Àṣàbí Agbósásá wọ́n ní ọmọ Fáyọ̀sé Isaac you are on colos you are wọ́n ní nǹkan ṣe ọlọ́pọlọ I think talkative is in your blood. Mo láìkí bí mo mi ṣe kọ talkative fún. Bẹ́ẹ̀ náà ni bá mi Abdidan McAfee wọ́n ní àyà ṣé bride price yóò ṣe gbà by installment fún bí ọdún mélòó nílẹ̀ Ìgbò. Kọ́ mọ̀ sọ báyìí. Oh my God. Ìbò la tún já sí kọ́ mọ̀ san díẹ̀díẹ̀. Ó dáa o. Ẹ jẹ́ Ọ̀gbẹ́ni ti japa o. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ wo ẹnu
ẹwọ ẹni bó ṣe rí wọ̀yọ̀wọ̀yọ̀ ẹjọ́ rẹ kọ́ o ọmọ àlè ẹ̀ dárúkọ ẹni tẹ̀ ń bá wí mọ̀mẹ́ntẹ̀ ń bá wí. Fáàmì Lámìdí wọ́n ní ọlọ́tẹ̀ ọmọ Yorùbá Oòduà ní Ṣèyí Mákindé o alálẹ̀ Oòduà Yorùbá pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo ọ̀tá ọmọ Odùduwà alálẹ̀ ìdìde ẹ bá wa pàṣẹ ìparun fún gbogbo àwọn ọ̀tá Sunday Igboho ní kíákíá alálẹ̀ ẹ bá wa pàṣẹ àṣìṣe fún wọn. At Fẹ́mi Ayétiwa wọ́n ní he said it but it's unfortunate ta nínú wọn reference ẹ̀ ń tẹ̀ ń bá wí o. Màmí Yẹmí Ìgè wọ́n ní well Ọlọ́run ṣeun nítorí inú rere gba màmá yìí sílẹ̀ o I don't know what to say. Màmí Mary Odùnú ìtẹ̀mí nìkan mo ti dọ́dọ̀ yín wọ́n ní ó bí ìtẹ̀mí nìkan àtàyà mi ọ̀wọ́n ibà oníròyìn Yorùbá Nation káfàtà abẹ àwọn ìjọba wa kí wọ́n tú okùn lọ́rùn wa fún òmìnira ilẹ̀ Yorùbá kí àwọn ọmọ wa lè rí ilé bọ́ sí kí wọ́n yé pa wọ́n ṣáájú Tinubu save our soul no space for Sharia in Yorùbá land. Evangelist Zoka Jadesola mọ́ mi nù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good job ìgbà wo ni ẹ fẹ́ lọ sanwó orí ẹlẹ́à wọ́n gbọ́dọ̀ kó mọ́tò mọ́ o ẹlẹ́à kò ní fẹsẹ̀ rìn òkè wọ́n tí mú list wa ni àti wípé ńlé tiwa obìnrin ló máa ń sanwó orí ọkùnrin èmi ni màá gbowó orí lọ́wọ́ ẹlẹ́à wá dá wọn ní bẹ́ẹ̀ ni o màámi àti jet òkè kí jet náà wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni àfi tí ọkọ mi bá ṣàdéhùn pé àwọn ò ní fẹ́ obìnrin kankan lé mi mami Marian Cipriano mo ti fẹ́ wọn léyìn already kí wọ́n dẹ̀ ra pátá pupa fún mi I love you ma àwọn ò ṣe campaign bíi abẹ́ẹ̀ ráwọn ní pátá ìsọnù pátá pupa wọ́n tún wá ya picture gómìnà yẹn sójú ara pátá yẹn ọ̀dà irú ẹ̀ ni màá rà fún ẹlẹ́ wọ́n bá ń tà lọ́jà bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ mami you ní baby girl wọ́n tẹ love say 100% we love you too mami Kudirat Wahab ó pẹ́ mo ti rọ́wọ́ yín o. Màmí Mary Odùnú wọ́n ní Bobby mi olóríire màmí ẹ̀yin náà lẹ bí mi ìyá olóríire ló ń bímọ olóríire wọ́n ní ibà no space for blaspheming law no Sharia law in Yorùbá land àfi pákà àwọn tẹ love sí àwọn àti nǹkan panu Oòduà nation no going back. Màmí Grace Olùṣòótọ́ náà fọbalẹ̀ wọ́n ní no chances for blaspheming law and we don't want any Sharia law no more no less we are one in body soul and spirit ire ni fún gbogbo wa mi. àtọmọtáyọ Akínúsì wọ́n ní obì irọ́ ní Sowore gan náà ń pa olóríkẹ̀ olórí ike ní Sowore kò yàtọ̀ sí gbogbo àwọn ọlọ́jẹ̀lú Nàìjíríà tó kú Sowore dá o torí ìmọ̀ jàfẹ́tọ̀ ọmọnìyàn ó dá o. bẹ́ẹ̀ náà ni ajá lọ tààràtàrà sọ́dọ̀ ọmọ mi ọmọlára wọn ní ó Bobby ẹ̀kú iṣẹ́ ìlú o ọ̀gá àyà Nàìjíríà yìí ti dorí kodò pátápátá o ẹ wò bí wọ́n ṣe ń gé ẹran ènìyàn bí ìgbà tí wọ́n ń gé ẹran màálù ní ìlú tó ní ọba tó níjòyè èyí lágbára kí Ọlọ́run fààyè gba Yorùbá nation kíákíá wọn tẹ lọ́ọ̀ sí àti nǹkan kan mọ́rọ́gẹ̀dẹ̀ láti Canada àníṣẹ́rí tó wá burú jù ní wípé àwọn olórí ìlú àwọn tó ń ṣèjọba wọ́n á dẹ̀ máa wòran. Màmí Yẹmí Ìgè wọ́n ní ìjọba yìí máa burú wọ́n tún jẹ àwọn àkàndá ènìyàn lówó ó máa ṣe o àṣìwèrè ń kó ọrọ̀ ọjọ́ nígbà tí kò mẹ́ni tí yóò kó o. wọ́n ní ẹ wò ó àfi kí Ọlọ́run yà wàhálà abọ́ ni wọ́n máa ń gbélé ọmọ lọ́wọ́ fún báárà. Màmí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka lọ ẹjọ́ ṣé kò sí nǹkan lára fáṣe yìí pẹ̀lú bí ìyàwó ẹ̀ ṣe síkì tó ń wa ẹkún mu ṣé ó ráàyè nọ́ńsẹ̀nsì tó ń sọ yìí ó kù díẹ̀ káàtó mo rí lọ́ọ̀fù tẹ̀tẹ̀ sí àwọ̀ àbí fáṣe lẹ ní kábàáyín fún mo jẹ́rìí yín àwàlá ni. Mọ́mí Oyèyẹmí Sàlá wọ́n ta sí Mákindé wọ́n ní Mákindé ọlọ́tẹ̀ ọmọ só ti dé ayé nígbà ogun wẹ́ẹ̀tì ẹ̀ màmá tó bí ẹ gan ọmọ ọdún mélòó ni nígbà ogun wẹ́ẹ̀tì ẹ̀ wọ́n mi fohùn ránṣẹ́ sí o wípé bọ́mọdé ò bá bátàn yóò bá rọ̀bá ní Mákindé ló fi ń halẹ̀ máwọn olóṣèlú sógun wẹ́ẹ̀tì ẹ̀ ló wáyé kó mọ́ fi halẹ̀ bẹ́ẹ̀ náà ni àti John Ogun bá mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n kìlọ̀ fún mi wọ́n ní bí mo ṣe fẹ́ràn sọ ẹ tó wọ́n ní o ti wà racist ju kí ni Igbo ṣe fún ẹ just be neutral I'm a Yoruba man Ògúnmúyìwá fi Igbo sílẹ̀ I love your show from Dallas Texas mo ní òkè mo ti gbọ́ bá mi wọ́n fi wọ́n lẹ̀ Fúlàní ńkọ́ ṣé kí n fi àwọn náà lẹ́ àbí kí n yín òkè bẹ́ẹ̀ náà ni Ahmed Akinlabi wọ́n ní mo ti gbọ́ bàbá Yorùbá mi yọ yẹ̀yìn bẹ́ẹ̀ náà ni wọ́n ní èwo lẹ́sẹ̀ ń bẹ́ o Bobby ẹ má gba àáfà Làbíbù gbọ́ rárá o orin irọ́ ló ń kọ gbogbo àwọn ọmọ ṣé àwọn ọmọ ẹ̀ ló kàwé dé yunifásitì só ti bímọ tó kàwé dé yunifásitì ni ó wá ń sọ fáwọn èèyàn kan mọ́ kàwé ó dáa o. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Comfort Adélẹ̀ wọ́n ní when they speak to the people to their people they speak Fulani or Hausa but when we speak to our people in the south we speak Yoruba no be juju be that ṣé ká mọ̀ sọ Yorùbá fáwọn èèyàn wa ni Yorùbá ló dáa ju mo rò pé ní nǹkan mìíràn fẹ́ kọ́ mbẹ̀yẹn bóyá táìpò ni. bẹ́ẹ̀ náà ni bá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní olùkọ́ mi akú ìsinmi òní o Isaac Fayose ò ní value kankan ní society wa
clout chaser lásán ni ó ń wá cheap popularity láti pàṣẹ orúkọ CSI. Wọ́n ní ta ló mọ̀ bí kò bá ṣe fèmù ẹ̀gbọ́n ẹ̀ ex-governor tí ó wá ń fi ojoojúmọ́ disparage share ingrate ọlọ́pọlọ dúdú lásán mo bá ń dọ̀bọ̀ ẹ̀. Mọ́mí Stella Odele wọ́n ní sàǹgbà fọ́ òyìnbó tó àṣírí o ọ̀rọ̀ tí a ní kí bàbá má gbọ́ bàbá ló tún máa parí rẹ̀. Mọ́mí tó iná rìn wọ́n ní ẹjọ́ níbo làwọn Fúlàní yìí ti ṣẹ̀ wá gan-an. They are everywhere. Wọ́n ti sílẹ̀kùn fòlé. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Sùúrùlérè ibà gbọ́mọbí wọn mò ń jẹ yín. Wọ́n ní ayé mà wá ti di nǹkan mi ò ẹ wò bí wọ́n ṣe yẹ̀yẹ́ àwọn ọmọ Nàìjíríà ìyẹn South Africa. Má para ẹ lórí ọ̀rọ̀ Sunday Igboho Fáyọ̀ṣe ojú ẹ máa bó gbogbo ènìyàn ọlọ́tẹ̀. Mo lérò pé gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ náà fẹ́ kọ́ kí ṣe gbogbo ènìyàn ọlọ́tẹ̀. Mọ́mí Kudirat Wahab àmúdẹ̀ dárúkọ yín lẹ́ẹ̀kan abẹ́rẹ́ wọ́n tẹ love sí àmúrí carrot múrí bọ̀ wọ́n ní ká gbá bọ̀ ká tún play game wow. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa the Lord will continue to strengthen you and bless you amen darling in Jesus mighty name amen. Wọ́n ní ọjọ́ wo làwọn páípáí agbésùmọ̀mí fẹ́ dáwọ́ dúró báyìí o CSI love you Obi àkú ọ̀sẹ̀ tuntun sà ẹ̀yẹ́ fi sàásìmọ́ bẹ́ẹ̀ wá ń sọ fọ́kọ èèyàn wà ní darling okú ọ̀sẹ̀ tuntun o ẹjẹ́ arìnrìn wa fi. Mọ́mí tẹ love sí àti nǹkan panu God bless you gbogbo eré tẹ̀ ń gbà mí láàyè ká mọ̀ sí lórí ìkànnì ẹ ṣé o ẹ ṣé o. Alájà Rahmat Títíláyọ̀ wọ́n ní sẹ́yìn ò mọ̀ pé ńgbà míì ibi tí ẹ rò pé ẹ máa bá ọgbọ́n ìgbà míì àgọ̀ la máa ń bá níbẹ̀ o ìyẹn ní ọ̀rọ̀ Fáyọ̀ṣe Isaac ọlọ́pọlọ dúdú Obi ẹ kúrò nídìí ọ̀rọ̀ ẹ̀ ṣé ẹni tó gbé ọ̀rọ̀ ìdílé síta kí ló tún kù tí kò ní sọ sí ẹlòmíì Yorùbá nation no going back Mọ́mí you are correct. Màámi Mutolani Martins wow wọ́n ní ó ga o pátá pupa nǹkan tí mo rí lára pátá yẹn ṣé èmi nìkan ni mo rí ni àwa náà rí kí ni àwòrán gómìnà ń wá ní ojú ara pátá yẹn ojú ara àwọn obìnrin ni wọ́n fẹ́ lò ẹ jẹ́ ká fura kán rè wọ̀ ẹ sàmọ̀ gbogbo tẹ́ ẹ bá ń rà lọ́jà ẹ wò délẹ̀délẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní ọ̀sìn wọ́n ní arákùnrin Mákindé yìí àti ọlọ́pọ̀ ìyún òye mi ó ti dàrú o wọ́n ní sábẹ́ Fúlàní ni Mákindé tún fẹ́ sá sí ni arákùnrin ìsàfẹ́ ṣe ẹrú Fúlàní títí ayé rẹ̀ ni ó mà wá ga fún wọn báyìí o. Àtàdétọ́lá iná wọ́n ní ẹ kú àṣálẹ́ Ọ̀gbẹ́ni Bobby bá mi mo kí yín wọ́n ní a kú ètò ìdílé aláyọ̀ tòní kò ní jẹ́ àṣemọ àmì Isaac Fáyọ̀ṣe kì í lọ́pọlọ rárá ó bá ìwà àrékèrèkè nínú ẹbí wọn ní ilé wọn ní kí ẹ wò ṣé pé ilé làwù ká tó sọmọ lórúkọ aláìlọ́pọlọ Obi wọn ní bá wọn kí ọ. Bẹ́ẹ̀ náà ni white mi bá mi dáadáa wọ́n ní àbúrò mi Isaac Fáyọ̀ṣe ọmọ èkìtìkété oníkàtìkàtì bí ológogoro wọ́n ní sí àṣàsí ni kí o máa sọ̀rọ̀ rádaràda báyìí nípa CSI ọmọ yánmírín ni ẹbí rẹ báyìí èmi ò lẹ́nu ọ̀rọ̀ ńbẹ wọ́n ti ní mọ́ sọ̀rọ̀ sáwọn Ìgbò mọ́ bá mi Ògún ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Anna ń sùn mórí pọ̀ yín ẹ sọ pé pọ̀ ẹ ló ti lọ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní tí ìjọba Nàìjíríà ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ lórí àwọn báńdíìtì yìí àfàìmọ̀ kí ọ̀rọ̀ Nàìjíríà má dàbí ti Mali nítorí ibi tí wọ́n ń bá a lọ nìyẹn. Ibà màámi mo rí yín inú mi dùn ayọ̀ mi kún wọ́n ní àyà mo ṣe bí Àyàtọ̀lá àti àwọn fámílì kì í rẹ̀ sọ pé empty farm land ní US bọ́ǹbù kí ni ẹkún tí wọ́n tún sun dé Washington DC òkè wọ́n fẹ́ kí Democrat bá wọn discourage Trump kó má gbé ìgbésẹ̀ kankan mọ́ lórí Nàìjíríà wọn tanra wọn sẹ́mọ̀ pọ́n àti Democrat ọwọ́ wọn wẹ̀wọ́ ẹ jẹ́ wá lọ tààràtààrà bàmá mi náà ni wọ́n ní ibà táwà kálítù mo bọ́ lọ́n dúró ibà mòró mú bọ̀ bẹ́ẹ̀ ni ẹja ọ̀sán àyà we know those planted by Ayatollah to destabilize and ruin Yorùbá race Lágbájé disgraced imam Ayélára ọmọlásán mufti Murik Akíntọ́lá ṣìṣe ti bá yín wọ́n mi fohùn ránṣẹ́ wọ́n kọ lẹ́tà sí wọn mo fi lẹ́tà yín jíṣẹ́ Alájà Mọ̀dínà Solomon wọ́n ní ara ni wọ́n ní kí wọ́n máa ké wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní alábòsí ni bàbá Ọbásanjọ́ o kò lè sọ̀rọ̀ tó lòdì sí Fúlàní kálífèètì wọ́n ní kọ̀ńténà Dangote ti pànìyàn tipẹ́ ó ti ń pààyàn tipẹ́ ó sì wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní ẹ̀kọ́ tí kò dára ló wà nínú ìwé ìtàn ajá tí obìnrin yẹn tí ò fẹ́ fún ọmọ rẹ̀ kà wọ́n ní kí Mákindé ṣọ́ra torí àsọtẹ́lẹ̀ àwọn wòlíì Oòduà nation no going back from Providence, Rhode Island. At Comfort Adélẹ̀ wọ́n ní Ọbásanjọ́ is an hypocrite. He is the genesis of all the problems we're experiencing today.
he became a slave to the Fulanis because of third-term agenda. He's only giving these excuses to please his masters. At Mabel Akinbobola, when he's sorry for this man about Igbo, he will let us over for his jam talk very soon. Ilé tó bá tòrò àwọn ọmọ àlè ibẹ̀ ni kò tí ì dàgbà. Hosanna today, crucify him tomorrow. Bẹ́ẹ̀ni ti Fáyọ̀sé rí. From USA wọn àtẹ̀gbọ́n rẹ̀ wọn kò sí yàtọ̀ lára wọn. Mami Christiana Mustapha wọ́n ní hello mo ń jẹ́ yín. Thanks so much, Obi. Happy Sunday. Happy Sunday to you too. Wọ́n tẹ love sí mi, we love you too, I love you too. Bẹ́ẹ̀ náà ni ibà màámi wọ́n ní àyà àwọn okùn mẹ́kọ̀ọ́ ní Isaac ọ̀rọ̀ rẹ̀ kò yà mí lẹ́nu orúkọ ló ń rò ó Isaac Fáyọ̀sé ó síkì. Mọ́ mi ń fẹ́ pè mọ́ra mi ni èmi ò síkì òun ló síkì. Wọ́n ní kò rí kọ́ńtẹ́ǹtì ṣe our own CSI àyà ló wá fi ń ṣe kọ́ńtẹ́ǹtì. Àyà já mi lórí ọ̀rọ̀ Isaac jàre distinguished ambassador Kùndùsì rẹ o at Adésọlá Ọládèjì mọ́ mi ní àwọn èèyàn bíi Isaac Fáyọ̀sé yìí àwọn ni wọ́n kó bá ìran Yorùbá bí gbogbo wa bá jọ tò síbì kan yóò tètè lọ ṣùgbọ́n ìjẹkújẹ ò jẹ́. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà lẹ́ni ọjọ́ ajé àfilé wa ṣe ibùgbé o ajé ò ní sá fún wa o kò dàbí ọ̀rọ̀ arákùnrin kan tó ní òun ò fẹ́ ajé àtòun àti àrọmọdọ́mọ òun kájé mọ́ filé àwọn ṣe ibùgbé gbogbo ajé tó bá kọ̀ lẹ̀ lọ́dọ̀ tiẹ̀ kó mọ̀ wá ajé ògógó onísọ̀ bòjì kó filé wa ṣe ibùgbé kó fi ọ̀dẹ̀dẹ̀ wa kó fi ṣe ibi tí ó bà sí tí ò sì ní lọ mọ́. Ó dá o ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ jókòó bí ìgbà tí èèyàn bá jókòó lọ́jọ́ Monday ni torí ọjọ́ Monday Èkó ní gbàgbàkúgbà ìtàlógún gbàgbàkúgbà lọ́jọ́ Monday ọdọ́ tí ń kọ́ mo jẹ́rìí England gbàgbàkúgbà USA gan gbàgbàkúgbà wọn gbàgbẹ̀rẹ̀ gbogbo àtàwà ní Europe náà Canada gbàgbẹ̀rẹ̀ ń bẹ. Ó dá alákọ̀ọ́kọ́ bó bá dénú yín ẹ mọ́ bá pín o ẹ mọ́ bá fi máa ń sáwọn olólùfẹ́ yín lẹ́yìn tẹ́ bá ti jókòó déédéé tẹ́ ti wá nǹkan panu tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjíjà ẹ wá olówó ń fadoro náà sí lifting tí ẹ gé lemon sí kẹ́ ẹ wá oyin gan original ní kẹ́ ẹ mọ́ fi lò ẹ rò pọ̀ dáadáa ẹ mọ̀ jẹ́ àmú wáìnì lónìí já preserve and wáìnì amúra wa dáadáa ní weekend. Alákọ̀ọ́kọ́ nù ròyìn tá a fi bẹ̀rẹ̀ ètò tá a fi síde ètò ẹ já kọ́kọ́ lọ sí inú ẹgbẹ́ SDP ẹ ti gbọ́ lẹ́nu gubernatorial kìíní wọn ní Ọ̀yọ́ ẹ já wa lọ sọ́dọ̀ wàdàdà yìí mo ní interest inú ẹ̀ dáadáa nítorí ó pariwo lórí ọ̀rọ̀ 210 trillion tí wọ́n ló sọnù sí ọwọ́ àwọn NNPC dòní àti ìrè o wọ́n yáwó kiri ní ṣùgbọ́n ṣàdédé la gbọ́ tán lòun náà fẹ́ rí ṣe gómìnà pé òun sì ní wọ́n mú ní fámú ní ọ̀dọ̀ gómìnà tó wà ń bẹ̀ ní ìsinmi ní àpò ló ṣe jẹ́ kò sí èèyàn ẹgbẹ́ APC ni sọmọ ẹgbẹ́ APC ni wọ́n ní SDP ni wàhálà bá fẹ́ so làwọn tó wà ní ẹgbẹ́ APC bá yarí wípé láíláí àwọn ò ní gbà ó ọ̀dọ̀ àwọn ló ti wá lóòótọ́ ọmọ ìlú àwọn ni ṣùgbọ́n kì í ṣe inú ẹgbẹ́ APC ló wà kò sì tí ì declare kò tí ì catapult lẹ́bi máa ṣòfin gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ náà ń dìfẹ́ẹ̀tì kí ló sóhun tó wọn ò dìfẹ́ẹ̀tì wọ́n wá àyè wá yọ ọ́lẹ̀ láti soríire ó wá jóun lẹ̀ wá lọ mú àwọn ò ní gbà fún yín o ibi tán ti ń dù tán ti ń fà á tí ò tí ì lójútùú náà ni àwọn ẹgbẹ́ SDP níbi tó ti ń bọ̀ náà ti wá pariwo síta pé bá pa yín ò bá ka àwọn ò ràn yín lọ́wọ́ ibi tí ti ń bọ̀ rè kò tí ì resign lọ́dọ̀ àwọn ó ti jẹ̀bi o. The adoption is creating the ripples that we're seeing all around. Because Nasarawa State is at the center stage of discourse, political discourse in Nigeria today. You go into the social media, you see that Nasarawa State is the hottest topic. And it is all centered around... Why is that? And it is centered around the decision of the governor to adopt Senator Wadada. But what even took us by, I would say even more surprise, is the development of this afternoon on the floor of the Senate. Because not too many people knew that Wadada was still technically in the SDP. Right. You know that he chairs the Committee on Public Accounts. And that's a committee that, by the convention of the Senate and the rules of the Senate, is reserved specifically for opposition parties. But back home, he said he had defected from the SDP to the APC by resigning his membership from from the SDP and registering in the APC. So that in itself is a very clumsy arrangement. It is packed with contradictions. Back home, you are in APC. On the floor of the Senate, you are in SDP. So that in itself is so contradictory that I lack words to describe this. We're talking about issues of legality now. Right. We're talking about issues of law. The Electoral Act does not permit anyone to be a member of two political parties. So you cannot stay in the APC back in Nasarawa State and reap the benefits of membership of the APC and then come to the floor of the Senate and you're a member of the SDP, and you're reaping the benefits that are reserved exclusively for members of the opposition. So back home, you belong to the ruling party,
You come to Abuja, you belong to the opposition. So that's the point I'm I hope making. you're not painting a Jekyll and Hyde situation. But that's exactly let's what we talk have. about One thing that should be pointed very clearly. Right. The governor is, first of all, a citizen of Nigeria. He has rights, he has privileges under the Constitution. And one of those rights is the right to make his choice. Which he has done. We run a democracy. But there is everything fundamentally wrong with that decision being presented out there as the decision of the people of Nasarawa State, as the decision of the stakeholders of Nasarawa State, and generality of the people of Nasarawa State. Well, he says there was wide consultation with foreigners, even prospective investors, the youth, women, wide consultations, according to the governor, in reaching this decision. Some few weeks back, there was a meeting held by the critical stakeholders of the APC, chaired by the governor. And in that meeting, the critical stakeholders of the APC, the decision molders of APC, came to a decisive conclusion that candidates for elections across board, from House of Assembly up to the governorship, will be fielded through direct primaries. And that announcement was made by the governor himself. The videos are out there. So there is actually something a little bit uncomfortable with, because to me it's more of a reneging, it's more of prevarication. On the one breath, you're saying one thing, on another breath, you're saying an entirely different. Àwọn tí ń làágùn bọ́ ọjọ́ ti pẹ́ lórí ọ̀rọ̀ APC ẹ wá dédé ẹ fẹ́ mọ́ lo veto power lé àwọn lórí. However, Ayenigba described Wadada's failure to resign formally from SDP as a violation of the Electoral Act. Wọ́n wá ń pe INEC sí pé kan wá mú o. He said the SDP is an organized political party, well structured and highly disciplined, will follow due processes. The national chairman told us at the last press conference when the issue of Senator Wadada came up that he has not at any point formally submitted his resignation, but I can assure you that the party is following due process in what is necessary for us to do. The legal department is already handling that. You can't eat your cake and have it. Oh, le jemeji Abala Lerefe. The party is aware that under the new Electoral Act, you are not expected to be in two parties at the same time. Wọ́n náà ti fi tó àwọn legal team àwọn létí pé wọ́n á fìwé pè nígbò bá yá mo ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ẹ tún fẹ́ ba nǹkan jẹ́ gbogbo tó máa kó bá APC rèé o ọlọ́run ọba wọn ẹjẹ́ kó ń bẹ́ o á fi wọn pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ Àtìkù níbi tí ó ti ganu sí máìkì tí ó ń lé fùrù tètè mọ́ àwọn asòfin Nàìjíríà gbọ́tẹ̀ ń deliberate lọ́jọ́ sí wọ́n ní former vice president Atiku Abubakar has cautioned against moves to suspend political campaigns in parts of northern Nigeria, warning that such a step could undermine constitutional rights and deepen fears of disenfranchisement amid worsening insecurity. Atiku's reaction follows report that the Senate may be weighing the suspension of political activities in 8 states grappling with escalating violence, including Borno, Benue, and Plateau. Ẹgbọ́n ṣe faramọ́ wọ́n ní wọ́n fẹ́ ṣòfin kì í sáré olódòdẹ ló tún lélẹ́yìí o wọ́n lè mọ ní ààrẹ olódòdẹ ló ń ti àwọn ilé ìgbìmọ̀ asòfin ẹni rọba stamp ní ọlọ́wọ́ wọn ó dáa wọ́n ní wọ́n ń dámọ̀ràn wọn deliberate àwọn tó sì jẹ́ ààbò kí inú wọn lè gbìmọ̀ asòfin náà léwájú gangan náà ń gbáwájú gbẹ̀yìn ni wọ́n náà conceive àwọn gangan ni wọ́n conceive idea yìí wípé gbogbo ibi tí insecurity tó ti ń yọ wọ́n lẹ́nu ní north pé kò tún ní dá kàn ní káwọn èèyàn kóra wọn jáde kan mọ́ campaign o àmọ́ bóyá pátá pupa àbí pátá blue náà máa lò lọ́dọ̀ tiwọn àmọ́ lẹ̀mọ́ tán máa lẹ̀mọ́ ojú pátá wọn àwọn onísọnù imagine ẹ wá wá nǹkan títí tẹ́ ẹ fi ṣe campaign pátá pupa ó yẹ káwọn onísàngó sú wọn Aláàfin ẹ lè sú wọn. When in a statement issued on Sunday by Senior Special Assistant on Public Communication Frank Shahibu, the presidential aspirant on the platform of ADC, African Democratic Congress, described the development as deeply troubling, noting that while insecurity remained a grave national challenge, it must not be used to justify restriction on democratic participation. So, káwọn yẹn lè rí èèyàn pa dáadáa. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ṣe rí bẹ́ẹ̀ bá ti jẹ́ àdáni kan jẹ́ àdáni kan mú tó jẹ́ pé ìfẹ́ ara ẹnìkan ló ní wọ́n ń pa àwọn èèyàn wọn rẹ́ wọn lọ́rùn jáde ẹ̀gbóhùn sókè wọ́n jáde lọ́jọ́ sí náà wọ́n ṣe protest kiri wọ́n ní kan yọ INEC chairman wọ́n jáde rí wọ́n jáde kan ṣe protest pé wọ́n ń pààyàn pé ìpàdéyàn ti pọ̀jù ilé Haúsá wọ́n jáde rí kan yàkàyàkà Boko Haram ní àwọn onísọnù ẹ̀dá yìí ẹ wá kóra yín jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ ẹnẹ kìíní o ẹlẹ́dàánú so strength tẹ́ fi ṣe yẹn ṣe fi tẹ́ bá mọ̀ pé fẹ́ gbèjà ọmọ Nàìjíríà náà sì ń pa kí ló dé tẹ́ ṣe protest nítorí tiwọn tẹ́ bá mọ̀ pé lóòótọ́ àwọn ìjà ọmọ Nàìjíríà lẹ́ ń gbé kí ló dé tẹ́ ṣe protest torí àwọn tó ń pa
àtàwọn kan jí kó lọ àbí ẹ wá kóra yín jáde torí INEC chairman lè ṣe protest òbí wà ń bẹ gbogbo wọn léwájú ẹ tọ́ka sí protest kan tó ń ṣe láti ìgbà tó ti ń pa àwọn èèyàn yàtọ̀ sí ẹjọ́ wẹ́wẹ́ kóra wọn jáde bẹ́ẹ̀ pé àwọn ò fẹ́ bọ́ ṣe ń pa àwọn èèyàn yìí o kàn bá gọ́ọ̀mẹ̀ntì fọwọ́sowọ́pọ̀ torí wọ́n ti politicize insecurity. wọ́n ní any attempt whether deliberate or disguised to suppress political activities in part of northern Nigeria raises legitimate concerns about disenfranchisement. àwọn tó sì ń ṣèjọba wọn ní àwọn ń gbọ́ intelligence làwọn fi ń work so táwọn bá gbọ́ intelligence wípé àwọn ará bíi first strike sẹ́nu ẹ̀ làwọn wà gbàyìn láàyè kẹ́ mọ́ ṣe campaign mo ní èmi náà jẹ́rìí ìyẹn iná ìsápamọ́ síbẹ̀ kẹ́ fi hàn lé mọ̀ fi wọ́n pa wẹ̀rẹ́ ní tíya àti wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ẹjẹ́ àkùnbẹ̀ ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ Peter Obi ó ń fẹjọ́ sùn bẹ́ẹ̀ náà nínú ojú rẹ̀ nù lẹ́ẹ̀mẹ́wàá wípé wọ́n fìyà jẹun wọ́n fìyà jẹ lẹ́dà òun ní kí ló dé ó lòun lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University pé òun fẹ́ rèé ṣe symposium fún ọ́n bẹ̀ sì ti mọ́jọ́ ti kọ lẹ́tà wọ́n fa approvement yẹn ya níṣẹ́jú àwọn wọ́n ní the management of the Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ti wá dá lóhùn o wípé kò rí bẹ́ẹ̀ o wọ́n á explain tó ṣẹlẹ̀ wọ́n ní explain why it declined approval of the proposed venue for an event where the Labour Party presidential candidate in the 2023 general election Mr. Peter Obi was scheduled to deliver a lecture in the institution. The clarification follows an alarm by Obi over what he described as a disturbing pattern of cancellation university engagement across Nigeria, warning that the intellectual freedom in the country's institution of higher learning was increasingly under threat, providing details to the event that eventually led to the refusal to approve the request for the venue of the proposed event. OAU management, in a statement made available by the public relations officer of the university, Abiodun Olanrewaju, explained that the organizers of the lecture did not provide details of the caliber of the guests until Friday. Ìyẹn jẹta just a day before the scheduled program wọ́n ní wọ́n sọ àwọn èèyàn tí ń bọ̀ pé wọ́n fi orúkọ Òbí sínú àwọn tí ń bọ̀ mo ní sẹ́ẹ̀ ní láti mọ orúkọ àwọn èèyàn tí ń bọ̀ ni ebi kí ló kàn yín ebi kẹ́yìn ti fún wọn níbi tó máa lò ní kí ló kàn yín pẹ̀lú èèyàn tí ń bọ̀ àbí èèyàn tí ó wà. Wọ́n ní the OAU management further said the short notice made it impossible for it to carry out proper security and logistical arrangements necessary whenever high caliber personalities are visiting the university. Wọ́n ní the general public is hereby informed that a particular group within the student body extended an invitation to the former presidential candidate and two-term governor of Anambra State to deliver a lecture within the university. Wọ́n ní kan lára àwọn ẹgbẹ́ student náà fìwé pé o. It is important to note that the events involving high-profile personality of such standing require adequate prior notification to the university authorities because it will enable the institution to make necessary logistical and security arrangements, including proper liaison with relevant security agencies such as the Nigerian Police and Department of State Services. It is important to note that the event consequently, given the short notice and the attendant inability to complete this critical arrangement, the university authorities could not approve the use of Oduduwa Hall for the event as requested by the organizer. The statement signed. Wọ́n ní kì í ṣe òun náà council rẹ̀, wọ́n ní kì í sóhun gangan ló béèrè Oduduwa Hall tó ló ń fẹ́ lò ó. Wọ́n ní àwọn ọmọ school àwọn náà council ẹ̀ fún o wípé wọ́n fáwọn ní detail. Later làwọn wá ń yọ ọgbọ́. Ọjọ́ sì ti súnmọ́lé pé Obi ń bọ̀, àwọn high caliber ń bọ̀ náà wò pé ẹni yìí bó ṣe ń bọ̀ èrò pọ̀ lẹ́yìn rẹ̀ kó mọ́ lọ dá wàhálà alẹ́ o. Àwọn tí Peter Obi wọ́n wà nínú campus lára àwọn ọmọ school, àwọn tí ẹgbẹ́ òṣèlú míì náà wà ń bẹ̀, àwọn tí Jagaban wà ń bẹ̀, pé kó mọ́ lọ di political wàhálà, kó mọ́ lọ fìjà pẹ́ta, pé káná ti sọ fáwọn gangan tẹ́lẹ̀ ni pé Obi ń bọ̀ àwọn ti prepare alẹ́ fún gbogbo àwọn ọlọ́pàá láwọn ti sílẹ̀ àwọn sì mọ báwọn ṣe ṣáàjì wọn bàbá ń gbowó ń bẹ̀ o àwọn ṣáàjì wọn ń rò pọ̀ mọ́ gbowó fún kìíní yẹn o ń rò pọ̀ mọ́ gbowó lọ́wọ́ student owó náà sì gbowó lọ́wọ́ student ń rò pọ̀ mọ́ gbowó lọ́wọ́ student ṣùgbọ́n tá a wá ní ó náwó security tó fẹ́ provide. Ẹ gbọ́ ṣé ọ̀rọ̀ wọn tó mú yẹ̀sì wá Obi ò rí bẹ́ẹ̀ o. Obi ní wọ́n fi ń ṣẹ̀tánú gbogbo tó ń bá sà ti ń lọ báyìí wọ́n máa fẹ́ dènà dóhun ó dá àwọn ẹja kó ń bẹ wọ́n ti ṣe lálàyé ìdí tán ṣe bẹ́ẹ̀ o kó náà kán máa nà tán next time obìnrin ń bọ̀ o bẹ́ẹ̀ náà ni ẹja wá lọ torí wọ́n ti fẹ́ máa nà ká àbùkù sí ìyàwó president
àwọn nítorí wípé bóyá ìyàwó president ló gbọ́ ẹ sì mọ̀ pé ìyàwó president náà náwó náírà ní University of Ife bílíọ̀nù máa gbé fún wọn bílíọ̀nù máa gbé fún wọn ń bẹ̀ ẹ sáàmù ọ̀nà kàṣẹ́ tí ó ṣẹ̀ kò sí tó kan ìyàwó president bẹ̀ ẹjá wá tẹ̀wájú ẹjá wá yà lọ́dọ̀ àwọn airline Nàìjíríà wọ́n ní ẹ mọ́ gbáradì o tí ó bá fi di Thursday ní ọ̀sẹ̀ yìí wọ́n ló ṣeé ṣe kí aeroplane kankan mọ́ fò títí dìdá yìí àwọn ò tí ì rí president sójú báyìí yóò kàn bá sọ̀rọ̀ àwọn fẹ́ bá president sọ̀rọ̀ o. wọ́n ní there are strong indications that domestic airlines in Nigeria may halt operations from Thursday, April 30th, 2026 over what operators describe as unbearable and unsustainable aviation fuel prices, raising fresh fears of widespread travel disruption across the country. wọ́n wá sọ wọ́n ní lẹ́yìn ìgbà tó ń ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn marketers oil marketers wọ́n ní kò sí breakthrough kò sí ọ̀nà àbáyọ o wọ́n ní wọn ní option míì they may be left with no other option than to be stranded pé wọ́n máa shut down by Thursday. Wọ́n ní ẹ̀kọ́ àmójúbà. Wọ́n ní the looming shutdown comes after several complaints by operators who have watched the price of jet A1 surge by over 300%. Wọ́n ní 30% reduction nínú debt gbèsè jáwálẹ̀ fáwọn wọ́n ní kò dá nǹkan kan o. Wọ́n ní kàn sá sọ̀rọ̀ pẹ̀lú ààrẹ olódòdè gbogbo subsidy tán bá fẹ́ fáwọn kàn tètè yà dá àwọn oil marketer lóhùn ò pé kò rí bẹ́ẹ̀ ní àwọn orílẹ̀-èdè mi ò bó bá rí bákan náà ẹ pé àwọn o wọ́n ní ẹ mọ̀ retí àwọn lọ́jọ́ Thursday wọ́n á ní kí wàá lẹ́ expect àwọn ọmọ Nàìjíríà kí wọ́n fi ṣe ìrìnsẹ̀ àwọn èèyàn owó ọkọ̀ mọ́ lọ ibi tó ń lọ bọ̀ tó bá lọ sí bẹ́ẹ̀ nígbà campaign tí campaign ti bẹ̀rẹ̀ yóò lé o ó dẹ̀ já tẹ̀wájú ẹja wáyà lẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé Bodam Zat tó jẹ́ deputy governor lẹ́kọ̀ọ́ báyìí wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé ọ̀nà máa gbégbá ìdìbò fún ẹgbẹ́ APC lẹ́kọ̀ọ́. mo ní ṣé bọ̀dá yìí ò tutù jù sá wọ́n ní action pọ̀ bí ògògó wọ́n ní lábẹ́lẹ̀ wọ́n láction gan wọ́n ní wọ́n sì ní sùúrù wọ́n ní ìrẹ̀lẹ̀ pé wọ́n ní ó ti pẹ́ tó yẹ kó ti kàn wọ́n pé ṣùgbọ́n báyìí wọ́n ní sùúrù ni mo ní orí wọn sọrí orí wọn sọrí àìmọye ilé aláàfáà ilé kíní tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti yà mo sì gbọ́ wọn nínú àwọn mùsùlùmí dùn báyìí pé mùsùlùmí ni mo ní bó ṣe wà náà nù àwa náà àgbà fún yín ṣebí Sanwó-Olú ṣebí kìrìsìtẹ́nì ní mùsùlùmí ló fẹ́ ṣe báyìí àgbà fún yín gbogbo ẹ̀ náà lẹ́sà ti kó wọnú ara àtẹ̀sìn àti politics gbogbo ẹ̀ ti wọnú ara tradition gan tán ni wọn gbọdọ̀ rí ní politics gbogbo ọba ní dọ́gbọ́n ṣe politics. ẹjá wá sáré yà lọ́dọ̀ ọba sá olórí ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ níbi tí ó ti kọ́kọ́ declare mo ní sọ̀rọ̀ yẹ kó wá declare ni ó rẹ̀ bá ń tẹ̀sí mi rò pẹ̀lú Sanwó-Olú ló yá ti gbọ́ ni bẹ́ẹ̀ náà ni Bodam Zat náà wọ́n ti dọ́dọ̀ Gbajabiamila àwọn náà ti ń ṣe kíní kiri àwọn náà ti ń dọ́gbọ́n ṣe campaign kiri ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́ ẹjá wò bó ṣe lọ. I will corroborate what the minister, the senator, and the rest of it said earlier on about the message from our father, our leader, our mentor, Abala Lerefe. I think the same poster was also put to me as well, and we had, conversation over it, likewise some people. And I just came back from Abuja yesterday, and still same, and nothing has changed. And that is why we are here to support the position of our father and leader. In the interest of our incoming, inshallah. And I want to commend him for the step he has taken already. The most important thing when it comes to election, and particularly about showing, what we're going to say, uncover the status, is to interact. And that's why we are here. ó dá o àti fọ́nrán ibi tí Sanwó-Olú náà ti endorse o torí ó dúró de ìgbà tí ọba sá endorse ẹ̀ tán ọba sá ló lè sọ bó ṣe ń lọ lókè lọ ẹ rántí ìjà tó tán fi pẹ́ ta lọ́jọ́ sí lọ́hùn ẹ sì mọ̀ pé ọba sá náà àgbọ̀ngbà náà pé òun náà sáré bí ó ṣe padà wá di gómìnà ìyẹn lẹ́kọ̀ọ́ òun ló wà lára tó díjà lẹ́ǹgbà náà tán fi fẹ́ sáàkì ẹ̀ òkè lọ́hùn ló sá lọ tí wọ́n fi gbà àgbàálẹ̀ làágbọ́mọ Ọ̀rúnmìlà àgbàtán ni wọ́n fi gbà tán ní àgbàálẹ̀ nígbà náà tán ni ó padà sí ibi tán àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin yòókù ti fẹ́ sáàkì ẹ̀ ṣùgbọ́n báyìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti jọ̀wọ́ position yìí fún Hamzat òun náà ló wá bírèkì news fún wa kó tó wá di pé Sanwó-Olú tó jẹ́ gómìnà òun la expect bóyá kó mú lọ sí Àbújá àwọn yòókù Sanwó-Olú ní mú wọn lọ bóyá òní ó ṣẹ̀ wá mú Hamzat lọ Àbújá ní ìsìn àmọ́ wò ṣùgbọ́n ọmọlójú Jagaban òun ló wá bírèkì story yẹn fún wa bẹ́ẹ̀ náà ni ó tẹsẹ̀ kan dé ọ̀dọ̀ Gbajabiamila ṣùgbọ́n ẹ jẹ́ a gbọ́ díẹ̀ níbi tí Sanwó-Olú tí òun náà ti ń bá Hamzat yọ.
ọ̀rọ̀ mẹ́ta tí ìdọ̀bẹ̀ nù àti rí ti Ọbaṣá àti rí ti Sanwó-Olú ẹjẹ́ wa rí ti Gbajabiamila ẹ ń bá ti dọ́dọ̀ Gbajà tí Gbajà sì fọwọ́ lù ààrẹ ti fọwọ́ lù nù. I believe it's time for us to roll up our sleeves. We have two things. We have an election to make, and we have a state to govern and take it to another level. We have those two things ahead of us. One, to win an election. Two, to take this state and build it to another level. And like I said earlier, for the sake of sounding repetitive, I have no doubt that you have the capacity to do that. You can count, like I said earlier, you can count on my support. I will, whatever you need. Outside of this incredible, intimidating circle, there are some things I would also. I think it was Faleke that first sent a clear signal that Hamzat could be the next governor of Lagos State. He gave the hint. He made a post. He made a post that everyone, given his closeness to the president, everyone then began to talk about it. And some people tried to raise an issue that, oh, is the president who usually gives this kind of directive? Why is Faleke, they want to say it this time? Is he trying to contest with the big man? You know, some kinds of things. But at the end of the day, I think the coast is getting clearer for the patient deputy governor of Lagos State. He's done so well within a short time, and no one can deny the fact that he's been a very loyal party man. He's wanted it for some time. You know, he was the one came second behind the Ambody. When we okay. Yes, The last time. Yes, in 2018. Yeah, so 2015. Yeah, 2015. Yeah. But he's been patient, and in politics, so many times, patience gets rewarded. And if you do not lose your head, even when it's clear that you are cheated, somehow the powers that be will remember you. Obasa was clearly interested in the governorship himself. So for a man who clearly was also interested in the price, he will come back to say, look, I just came back from Abuja, that this guy is the next governor of Lagos. And after and that's coming after Faleke himself had dropped the hint. So I think that Hamzat is good to go. And the GSC leaders are generally in agreement. GSC yes, key, Baba Lucy and the rest of them, I think they are happy with him. His father was the leader of Justice Forum. Bola Ahmed Tinubu, as I said in my book, you know, he emerged from Justice Forum, and Baba Hamzat and co had a meeting where his hand was raised up, and eventually became candidate of Alliance for Democracy. The rest is history. So he comes from a very rich political background. That's why I studied abroad, but his father was a very big politician, a former governor under Bola Tinubu, a former commissioner. So I wish him good luck. lórí àwọn àwa náà wish him good luck torí ẹ̀rù tí ń ba àwọn èèyàn tẹ́lẹ̀ àwọn Gòláyàtì tí ó dúró níwájú rẹ̀ yìí torí wọ́n ní ó ti ní sùúrù gan tábàlẹ́yìn ní patient politically wọ́n lòun gangan ò ní icon of patience lẹ́kọ̀ọ́ pàápàá jùlọ láàrin àwọn alágbára níbi tí bàbá kan ti lè dìde ẹni tó lè kó gangan sì lè ní irọ́ o ẹni báyìí ló kàn ẹni báyìí ló kàn ariwo tá a sì ń gbọ́ before now náà ni wípé ọmọ Olódòdẹ gangan Ṣèyí ló kàn ẹ wá rí permutation ìpẹ̀lẹ́ ti mọ̀ wípé àrí Olódòdẹ àwọn eléyìí wọ́n play game politics kẹ́ ẹ tó lè mú Ààrẹ Olódòdẹ nígbà téèyàn play game chess ni chess ó tún lè ju draft lọ ṣùgbọ́n báyìí coast ti clear fún Hamzat tó mú kí Ọbaṣá wá padà wá tó náà sì ní interest ẹ sì mọ̀ pé bọ́baṣá bá ti sá lọ sí Àbújá a jẹ́ wípé yóò ti rèé kúkú ẹ̀ òun náà ti rèé kúkú ara ẹ̀ wọ́n fún wèrè lọ́kọ́ gan yóò wálẹ̀ sọ́dọ̀ ara ẹ̀ yóò ti rèé kúkú ara ẹ̀ bóyá ọ̀rọ̀ ara ẹ̀ ló bá lọ sàbújá wọ́n wá sọ fún wípé rárá o wá rì ní sùúrù jẹ́ kí Hamzat lọ náà òun náà ni wọ́n wá rán níṣẹ́ padà wípé ó yá rèé bírèkì news yẹn bẹ́ẹ̀ bá sì ti gbọ́ lẹ́nu Ọbaṣá àjẹpọ̀ ti tán nù. àyà kí ló sọ àyà ń bi mí pé sí Ọbaṣá ilé lówó fọ́ọ̀mù tí yóò fi gba fọ́ọ̀mù governorship lọ́wọ́ mo ní Ọbaṣá ti wà nù kíníkí mọ̀ séèyàn yẹpẹrẹ 50 million àbélò ni wọ́n gbà ná mo ti gbàgbé 50 million àbọ̀ 100 million yóò mọ̀ tún gbowó interest of kíní kan tó fi interest yẹ hàn pé òun fẹ́ ṣe APC kan make owó lọ́ntìyàn ni àmọ́ bóyá concession náà wà fi ṣe o bóyá wọ́n ṣe primary ṣe o àti ìmọ̀ o.
aya ní ọ̀gá mi ẹ mọ̀ fọ wọ́n lè fẹ́ fi primary sì pa owó tó máa jù sáwọn èèyàn pé ẹ ń bá nífẹ̀ẹ́ ebi mo ti ẹ̀ ń gbọ́ wọn láǹbọ̀dé náà nífẹ̀ẹ́ sí bóyá pátì mi ni wà lọ àti ìmọ̀ o. ó lẹ káàbọ̀ padà ibo la wá ń lọ ní ìsìn ibo la fẹ́ yà o ẹ̀já wa yà ní ọ̀dọ̀ Ṣèyí Mákindé ṣùgbọ́n àyà lọ́dọ̀ ẹ̀ gangan directly indirectly àyà lọ́dọ̀ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú APC Felix Mọ́kà níbi tó ti fọ́ọ̀tì Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ wẹ́ẹ̀tì ẹ̀ mo ní ẹ jánu ń bẹ̀ ó ti tó bá wọn láwọn ò ní jánu ń bẹ̀ wọn láwọn àwọn sọ̀tínú àwọn fún o àwọn ó sì pe àwọn agbófinró sí mo ló ní immunity kò sí ní agbófinró fi sí ẹ bá ń tẹ̀ sí lẹ́yìn ẹ̀kẹ́ wá bá ń tẹ bàbá tó lóun fẹ́ gbèjà ẹ̀ sí àwọn méjèèjì wọn kojú ara wọn lánàá ni lórí program kan channels. There's nothing that happened about my consensus. Now, I didn't focus on all of this conversation. My interest was the really despicable threat to violence issued by the governor of Oyo State, Ṣèyí Mákindé. That was the focus of our commentary today. Because whatever else they said, they have a right to say what they want. But no one, however highly placed, has a right to threaten the complete existence of Nigeria by conjuring up, an episode in our history that is truly the darkest of it all. A period that Nigeria bled, our people bled, people were burnt alive. There was nothing romantic about that event, the Operation Wet here. So for a sitting governor who constitutionally is actually the chief security officer of Oyo State to bandy around this threat, that is really disgraceful. I think Governor Makinde should be ashamed of himself, quite frankly, because it's wrong for him to do that. People in leadership bear exceptional responsibility to speak with restraint and with decorum and with some sensibility. You don't sit there as governor, you wield enormous authority, and you incite people who are beneath you, to violence. That is not democratic. That is completely anti-democratic. And I think that, I hope the security agencies are listening to Governor Makinde and to take that threat seriously. Because, Governor Makinde himself was born in 1967. He was not born in 1965 when Operation Wet here decimated lives and changed the trajectory of our politics in the Southwest. He was not born. So I want to assume that he had no idea and has no idea, probably has not even read about history, to understand the enormity of this, threat that he issued yesterday. Personally, as a citizen of Nigeria, I'm utterly disappointed in the government. Is this a general feeling within the opposition circle that there seems to be a muscling of the opposition? Of course, without any iota of doubt, without any shred of doubt, the attitude of this government, the attitude of the APC, the attitude of their minders, the attitude of their apologies is to make sure that they make the opposition go through obstacle courses, one after the other. After what we saw in Ibadan, not yesterday, the one I talked about, ditto, what happened in Abuja here when we had our convention. We were denied access to the Eagle Square, and they went through third parties to major hotels to take over, the choice conference centers. We found a place in the city nonetheless. We shut down, guess where? Bola Ahmed Tinubu way, right in his face. And we had a convention. Now, after that, we followed up with this Ibadan meeting, which they didn't see it coming, because we deliberately refused to make it public. We went on with our activities so that the same drums of obstacles that they had placed on our way will not be made to make the Ibadan conference. So but even how would you describe the Ibadan summit? Hugely. You think that rattles the government? Oh, hugely successful. The APC? They can wear a face, my brother, but they are not only rattled, they are emotionally dismembered, because, like I said, they didn't see it coming. Because we came up with solid communique that defines Would you say that is injurious to the ego and to the capability or abilities of the APC to win this election? Is there anything that you think that could dent their chances? Oh, the people of Nigeria, when it comes to credible elections and elections that are based on integrity, this government will fail the integrity and the credibility test at the polls. This government will not measure up with the anger and the frustrations of the Nigerian people. What part of that summit in Ibadan do you think is injurious to the APC? The parts that are injurious to the APC, first of all, is the clarion call that we've made for INEC and Amopiton. As they are today, Amopiton should resign or should be removed, because in public service today, Amopiton to me is the #1 persona non grata, because he has failed the integrity test, he has failed the competency test, he has failed, he has not presented himself as that impartial, credible umpire that can give Nigeria, a nation of 250 million people,
an election to celebrate. ó dáa ẹ káàbọ̀ padà ibi tí èmi ń fojú sùn gangan là ń lọ lórí ọ̀rọ̀ ogun olóró tán náà rí ní Kwara wọ́n ráwọn kan náà lọ́yọ̀ọ́ tí wọ́n kọ orúkọ sí ara rẹ̀ tán ní ọ̀dọ̀ àwọn ISIS ló ń ṣe ilé ìfúnra wọn àwọn ISIS ló pò pọ̀ ní láàbù wọn wọ́n ti po kẹ́míkà pọ̀ NDLEA seizes terror drug ní Captagon ní Kwara mo níbo ló ṣe jẹ́ ṣe bọ́n ní ibà àgbọ̀tán náà fẹ́ probe Trump tán ní kí ló dé tó ṣe ju àdó olóró sí Sokoto pé àwọn ará Sokoto complain wípé kò sí ẹni ẹgbẹ́ agbésùmọ̀mí tó ní nǹkan kan ṣe pẹ̀lú ISIS mo níbo wá ni ó ṣe wá dé Kwara bó ló ṣe dé Nàìjíríà in the first place Captagon wọ́n ní àwọn ISIS ló ṣe ogun olóró wọn ni àwọn náà ṣe síta ẹ̀rù ń bà wọ́n láti máa mú ogun olóró tí wọ́n wá láti àwọn náà wá sí tiwọn wọ́n ń ta $25 náà pé kóró ẹyọ kan bí kìí ṣe káńsù bí tábìlẹ̀tì báyìí ni kóró ẹyọ kan $25 ẹyọ kan ṣoṣo lọ́run ló sì mọ iye tán gbé lura kán tó di wèrè ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu agbẹnusọ NDLEA kódà Fẹ́mi Babafẹ́mi. First, it's a good thing for us that we're able to intercept this consignment of Captagon because this will be the second time, the first time being August 2021. That's about 5 years now. And then that was based on intelligence shared with us at the international level and took us more than 6 months tracking that particular consignment all the way from the Middle East down to Nigeria. So that was the first issue in Nigeria first for us. And we know the kind of effect, the impact of this kind of drug on security, on fueling insecurity and the kind of challenges we have here. So we've always been on alert about things like this. And for us, when we got intelligence again, there was a movement around Kwara. We were able to move in swiftly and we got the consignment again. And for us, that to further say that we know that these people will not rest, but then what is important is we are also very much on the alert to ensure that we don't allow, just like the chairman of the agency said in our statement earlier today, that the agency will not allow this kind of drug to find its foothold in Nigeria. So it's significant for us because we know what the kind of effect this can have in parts of the country where we have some security challenges, because this is the kind of drug that that fuels either the people, the insurgents themselves, or even the insurgency, because it's also sold by these criminal elements to fund their activities. And that leads me to my next question, talking about conflict, how Captagon has been widely linked to conflict zones and international trafficking networks. Is Nigeria now a transit hub or even a destination market for these drugs? And also talk to us about how you're collaborating with international networks to addressing this matter. First, we cannot draw the conclusion yet that Nigeria has become a transit hub for Captagon, because this is the second time we are having a seizure. I'm sure it's obvious that they are probably trying to test the waters here, and the fact that despite how deep the level of consignment with the first one, almost 500,000 pieces then in 2021, how deep, that was buried in machines, but then even at that, we're still able to detect that and bring that out. And so this is the second one, meaning that this one came in a smaller quantity, 10,000 pieces, as against almost 500,000 pieces in the first instance. So it means that they are trying to penetrate, but unfortunately for them, again, they have us very much on the alert, waiting to do what is needed in this case. And then the second part of your question, this is a global challenge, and so the NDLEA, I can tell you, we have very strong partnership and relationships with our counterparts across the world. Talking of the U.S. Drug Enforcement Administration, talking of the Border Force in the UK, the National Crime Agency in the UK, the Germans, the French, and all over the world, we have a very strong relationship with all our partners across the world, and so we're able to work with these people through intelligence sharing and even in a lot of cases joint operations. ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré yàn Kwara níbi tá a gbọ́ tán ní Ooni of Ife lọ síbì kan ní Kwara wọ́n sì fọba jẹ́ńbẹ̀ kò sì sí bàbá ńlá kú bàbá anybody tó lè sọ̀rọ̀ tó lè lóhùn petition wọn mọ̀ ní kálọ̀ Ooni of Ife àti Aláàfin ká ní ìbáṣepọ̀ ìrẹ́pọ̀ wà láàrin wọn ni ẹ mọ̀jà àtúndájà mi ìlọ èmi kàn sọ ni o pé kálá fọwọ́wẹ́wọ́ kọ́wọ́ lè mọ́ ni àwọn tán pera wọn ní caliphate yẹn àbí emirate wọn bá wọn ti lẹ́nu ọ̀rọ̀ wọ́n wá ń sọ̀rọ̀ sáláàfin wọ́n tún petition Aláàfin pé kí ló wá sí ní Sàó kí ló wá sí ń jẹ́bà àrìnfín ni o ṣùgbọ́n kì í ṣẹ̀bi wọn o
àfinipé ní àfihàn pé èèyàn ló máa rà oko sánbàǹtẹ̀ wọ́ọ̀lù wọ́n sánbàǹtẹ̀ dọ́dọ̀ Aláàfin ni láwọn Oní Emirates sọnù ṣùgbọ́n ẹjẹ́ wo bó ṣe lọ lọ́dọ̀ Ooni of Ife nígbà táwọn lọ wọ́n ní some months ago Ooni ile-ifẹ went to Kwara State and successfully crowned the Ẹlẹ́rìn of Ẹ̀rìn-Ilé without no issue. Remember that Ẹlẹ́rìn of Ẹ̀rìn-Ilé is a descent of Obalufon. They left Ile-Ife centuries ago to settle down in Ẹ̀rìn-Ilé, now in Kwara State. They refuse to be turbaned with Lawani because they are pure Yoruba. We hear nothing from the so-called powerless Emirates. All the Yoruba towns in Kwara State has historically connection with either Oyo or Ile-Ife. Ida Oyo Ile-Ife wọ́n ní history pẹ̀lú wọn. They are tọ̀húnrìnwá called Emirate youth, just aláìní tìjú aláìnírònú ará Galatia, and they are just doing the grave of their emirate, and they are just digging the grave of their emirate council, because if Yoruba people ready to chase them away, even their religion leader called Emir will run beyond Sokoto. Right up inú mi sì ń dùn bó ṣe kọ́ ẹ̀ ó ní bẹ́ẹ̀ ni ó ní àìfọwọ́sowọ́pọ̀ wa ló fà á. Kò sí àwọn ará bíi ti rí ká ní wọ́n ti rí wípé àtàláàfin àti Ooni of Ife àtàwọn ọba yòókù ẹnu wọn kò bọ́n bá sọ̀rọ̀ àbùkù sàláàfin Ooni làwọn ń sọ̀rọ̀ síyàn o, bọ́n bá sọ̀rọ̀ òkúta lu bọ́n bá sọ òkúta sórí òrùlé Ooni Aláàfin àwọn ń bá wí yẹn o. Wọ́n á ti mọ̀ wípé àwọn àríjà tán bá gbéjà wá kí ló wá lè mú Aláàfin lọ sí ọ̀dọ̀ àwọn Yorùbá kó tiẹ̀ jẹ́ pé kò sí historical connection kankan pẹ̀lú Ọ̀yọ́ àti ibi tán lọ so far tó ti jẹ́ ibi tán Yorùbá wà. Ẹwọ ẹ̀yin Yorùbá Kwara ẹ ní iṣẹ́ ṣe gidigidi ẹ ń wòra yín ràn o, ẹ ń wòra yín ràn bóyá torí ẹ̀ làwọn èèyàn náà ṣe ń wò yín ràn o, torí election ló tún ń bọ̀ ẹ̀ ní candidate kankan tó jọmọ Yorùbá. Ẹ̀yin ará Yorùbá ẹnu yín ò kò pé ní sí àwọn ọmọ Fúlàní náà wọ́n ń fọwọ́ halẹ̀ náà ń lalẹ̀ wọ́n ń fọwọ́ lalẹ̀ fún yín lẹ́ẹ̀ gba orísun yín orírun yín. Yorùbá àti nọ́mbà gbogbo àwọn ará bíi wọ́n sì ti mọ̀ bẹ́ẹ̀. Ẹni ṣẹ́ṣe o kí gbogbo ilẹ̀ Yorùbá tó da oró tán nílẹ̀ Kwara. Bẹ́ẹ̀ náà ni mo wá ń fi àsìkò yìí mo fi ń pe àlàáfíà pé ìwọ Ọlọ́run àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá à ń ṣe program ẹ jẹ́ àgbà àlàáfíà láàyè sára Aláàfin kan tún sọ nǹkan kan mọ́. Ẹ jẹ́ fi gbogbo ọ̀rọ̀ Aláàfin tẹ́ ń sọ ilẹ̀ ẹ jẹ́ àgbà kínní láàyè. Èmi ò sọ pé ká mọ́ jà ṣùgbọ́n ẹ jẹ́ mọ́jà àjàjà olójú kan àtàfọ́jú tó fọ́jú pátápátá. Bá a bá ń gbá wa ń jà bíi kákúkọ́ ẹ jẹ́ àwọn fààyè pé a parí ẹ̀lẹ́ àwọn àtẹnu náà máa jà ó sì ti tán náà nu ṣùgbọ́n wà ní kápá wa bẹ́ẹ̀ bá mọ̀ pẹ̀ lórí míkímí esíkèsí ó kùn yẹn ọ̀pọ̀lọpọ̀ tán tún tẹnu mọ́ tán tún fẹ́ mọ́ dájà lẹ́ láàrin Aláàfin àti Ooni ò bá Aláàfin jà Aláàfin ò bọ̀ níjà ìjà wáyé láàrin wọn gbogbo àná ládá sí èyí tá a lè sọ̀rọ̀ sí hàn gẹ́gẹ́ bí ọmọ sí baba a sọ sí hàn a sì ka ẹnu wa ká hàn wá sínú ilé. Wọ́n wá làwọn tán fẹ́ gbẹnu kúrò lórí ọ̀rọ̀ yìí. Bí àwọn ọmọ Ọ̀yọ́ kan bá wà tán ń bá yín wọ́n bá àwọn ọmọ Ọ̀fẹ́ fa wàhálà tán ọmọ Ọ̀fẹ́ kan náà wà tán ń bá àwọn ọmọ Ọ̀yọ́ fa wàhálà ẹ mú t'Aláàfin àti t'Ọọ̀ni kúrò ń bẹ́ẹ̀ wọ́n ràn yín iṣẹ́ ẹ lè gbèjà ẹ lè tútọ́ síra yín lójú ṣùgbọ́n ìtọ́ Ọ̀fẹ́ náà ni ó bò ló ṣe tútọ́ sí ọmọ Ọ̀fẹ́ àti gbogbo aláwa láti fẹ̀ tí àwọn kan ní Ọ̀yọ́ náà ti wá bò láti wá tútọ́ sí wọn lójú tí ó wà á di tọ́ oró tó wà á rí pé ó tutọ́ sí lójú òun expect kó tu tiẹ̀ náà sí ọ ṣùgbọ́n kàkà tí ó fi tutọ́ tiẹ̀ padà ó ń fọwọ́ yún ojú rẹ̀ ò tètè là ó wá ń fi ṣe yẹ̀yẹ́ ó lè tètè wá omi àbí handkerchief kó bá nù pé à ń ṣe é ni o. Kí ló dé àdẹ̀wà gbé gbogbo ẹ̀ kankan wọ́n ṣe fi ẹgbẹ́ já fìfẹ́ lò ó ti tó ó ti tó. Enough is enough. Ìfẹ́ la ní ìdí àwọn ará bí wọ́n á kàn ìjákayáka wa ni o. Ṣé inú yín wá dùn bọ́sẹ̀ yára bọ́sẹ̀ ń ṣe sálàfin ta ni? Irọ́ my God. Kódà tèmi yé mi o torí bẹ́ẹ̀ mo ṣe ń ṣàlàfin gẹ́gẹ́ tèmi yé mi o torí ẹ̀ mo ṣe ń sọ ní gẹ́gẹ́. Onífẹ̀ mo gbé fìlà mo sì fìlà forí adé orí adé méjèèjì tèmi yé mi torí Yorùbá ẹ jẹ́ á ṣe àwa lọ́kàn o
ìran Yorùbá ẹ máa já ṣe ra wa lọ́kàn o torí bẹ́ẹ̀ mo ṣe ń gbé wọn gẹ́gẹ́ tèmi yé mi. Ó dẹ̀ já kó ń bẹ́ ọjà wá yà ní ọ̀dọ̀ àwọn ọmọ IPOB gẹ́gẹ́ mo ṣe ṣe lálàyé lẹ́ẹ̀kan àyà bá ń tẹ fọ́nrán yẹn sí bá ń fi píkítọ̀ wọn náà sí ṣùgbọ́n blọ́ ẹ̀ tìyàwó yẹn wọ́n ti pa ọkọ rẹ̀ dì àmìnà méjèèjì ọmọléṣẹ́ ológun. Mo rò pé iṣẹ́ iná ló gbé wọn lọ special operation ó gbé wọn lọ láti lọ dojúkọ àwọn ESN ṣùgbọ́n àwọn tó ń pààyàn yìí náà tá à ń gbóhùn ẹ bá ń sí ohun wọn lẹ̀ àyà ẹ̀já gbọ́ díẹ̀ ń bẹ̀. Mari love o Mari love oya aladandia. Aladandia mbimbi auto. Hey, come on, spread down your leg. It happen. You know the play. Unknown government they work with the work life and direct. Ó ń sọ wípé kó gé lórí wọ́n ti pa ọkọ o ìyàwó ní kó sùn padà kí ìyàwó yẹn sùn wọ́n ti já sí òkú pátápátá ó ní kí ìyàwó yẹn sùn padà ó dẹ̀ sùn wọ́n ti sú ọwọ́ rẹ̀ mọ́gi wọ́n dẹ̀ rẹ̀ lọ́rùn ó dẹ̀ ń ké ó ti rẹ̀ ọ̀rẹ́ dìkù tí ẹ̀ lè já ń pátá mọ́ ẹsẹ̀ rẹ̀ ó kàkó ní nígbà ó yá ó ju ẹsẹ̀ lẹ̀ nígbà tán máa gé orí ẹ̀ pẹ̀lẹ́ jẹ́ tó ń ro bí ìgbà tí aṣọ téèyàn ò tí ì fún bàtà sì mọ́ fọwọ́ fọṣọ́ Nàìjíríà téèyàn fẹ́ lọ sásọ tí ń ro báyìí ó fi ẹ̀jẹ̀ yẹn ó fi yí láyà ẹkún omi ẹkún àti bí ó ṣe ń pariwo life sì wà nínú orí yẹn ó wá gbé sórí àyà ẹ̀ tán ó wá fi ọ̀bẹ ẹ̀yìn ọ̀bẹ tó fi gé ó wá fi gbá lórí ó ṣẹ̀ wá lọ síbi ẹsẹ̀ méjèèjì ó látàn ẹ̀ ó dẹ̀ slice ẹ̀ round ó tún fi sórí orúnkún ẹ̀ ó wá padà lọ sórí ọ̀dọ̀ tọkọ ẹ̀ ó wá yùn ó wá gé tán ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ wọ́n ní àwọn iléeṣẹ́ ológun ti lọ gbé òkú ẹ̀ wọ́n ti rí ibi tí wọ́n sin sí wọ́n sì ṣe bámbẹ̀ náà nù gbogbo ohun tó gé wọ́n bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ó sì ń sọ Ìgbò ń bẹ̀ náà tó bá wá yá nìkan mọ́ sọ̀rọ̀ sáwọn Ìgbò aṣọ ti Yorùbá lánàá o àmọ́ bóyá ọmọ Yorùbá ni wọ́n mú o torí aṣáàgbọ̀ pé ibi tó ti ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ni tó géèyàn sínú ke aṣọ lánàá o ṣùgbọ́n bàbá mi Ògún wọ́n ti ní kí làwọn ọmọ Ìgbò ṣe fún wa pé mo ti ń wà tribalistic so kí n dúró ń di ìròyìn kí n wà neutral ìpànìyàn eléyìí ọmọ tó pààyàn lánàá torí tá a ṣe mú ti Yorùbá mọ́ pé àgbọ̀rọ̀ ẹnu ẹ̀ràn ilẹ̀ Yorùbá ló ti ṣe àti wípé oògùn owó ló fẹ́ ṣe níyùn fẹ́ ṣe the same thing ni o ìyà burúkú ni o ṣùgbọ́n intention àwọn eléyìí ni wípé àwọn ológun tí wọ́n wá láàfíà nílẹ̀ Ìgbò púpọ̀ lẹ́sìn mọ́ ní káwọn èèyàn sí tààtò wọ́n dẹ̀ pàyàwó àti ọkọ mélòó ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá torí wà nílé Fúlàní ṣé ti rírú ẹ̀ rí ṣé wọ́n ṣe Fúlàní kankan báyìí rí sàn ṣe ọlọ́pàá kankan báyìí rí ẹ̀yàn tó bá ń fi Nnamdi Kanu wọn wé Sunday Igboho àtàn ọmọlẹ́yìn ẹ̀ ṣé ti wá rí báyìí yàtọ̀ ṣé rí páwọn eléyìí wọ́n yàtọ̀ sí agbésùmọ̀mí terrorist nítorí ẹ̀ níjọba ṣe ó lẹ́ẹ̀ṣẹ̀ wá kọ̀ǹfíìsì ìjọba pé jẹ́ kíjọba yọ orúkọ wọn kúrò kó yọ orúkọ IPOB Biafra ESN kó yọ orúkọ wọn kúrò lára proscription tán ṣe fún wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí ẹnu wo ní Nnamdi Kanu fífẹ́ wẹ̀ pé òun ọ̀ràn àwọn eléyìí ṣẹ́ nígbà jẹ́ pé tó ń gan fẹnu ara rẹ̀ sọ ẹ pa kẹ gbé orí kinní kan wá ẹ gbé orí èèyàn mélòó mo fẹ́ sin pẹ̀lú orí èèyàn méje kì í sórí náà gé yìí tó bá lọ́rọ̀ rẹ̀ ṣe rí ọ̀rọ̀ ẹnu gbà mí kí èèyàn máa ṣọ́ra náà sọ lè jáde kó lóun ò mọ̀ wọ́n rí pẹ̀lú adúrú ọ̀rọ̀ tó náà ti fẹnu ara rẹ̀ sọ ó ní ká pa Wike lọ́jọ́ sí òun sì fẹ́ sin orí èèyàn méje kọ́ ló pé lòun fẹ́ sin mọ́ Wike kí náà fi yàtọ̀ sí àwọn wèrè tilẹ̀ Haúsá tán náà ń géèyàn lọ́rùn èmi ò mọ tó lè mú kọ́kọ́ àtìyàwó náà kán mọ́ fẹ́ra wọn kán jọ jẹ́ àmì só yẹ kọ́lọ́pàá mọ́ fọ́lọ́pàá só yẹ káàmì mọ́ fẹ́ àmì ó sì ní láàánú kú táwọn ará bí ń kú lọ́wọ́ àwọn terrorist kò sí nǹkan kan tán lè pè kò sẹ́ni tó lè confuse mi terrorism jẹ́ rí bìkan èèyàn kankan tó ṣerú ẹ̀ tí ó fẹ́ fi kó bá Sunday Igboho kì í ṣe kú ṣe torí bá a ṣe lay our bed so we shall sleep on it ni ṣé àrò pé wọ́n fẹ́ kó bá Sunday Igboho náà
kì í sáriwo láwọn pa pé irọ́ o àlọ́wọ́ sí àmọ́ sí o ibi tó káwọn kan lára dé wọ́n rẹ́dí àti mọ̀ sí irú nǹkan báyìí tó fẹ́ dá gbogbo ẹ̀rú tó sì fẹ́ fi kó bá Yorùbá nìsọ. ẹ wá gbọ́ tí bàbá wa Akíntóyè tán bá ń sọ wípé ọlọ́gbọ́n ní Sunday Igboho Ọlọ́run fún lọ́gbọ́n tó fún lágbára pé wọ́n bá ti mọ̀ pé àwọn ní bàbá agbésùnmọ̀mí torí wọ́n fẹ́ proscribe ìrìn àjò yẹn. Ọlọ́run ni àtàríwo pé irọ́ o òsọwọ́ Yorùbá ní ìsànbẹ́ o ẹ wá dúró ariwo tán pa ilé tó ṣẹlẹ̀ ń Ìbàdàn lọ́jọ́ sí. ebi torí ẹ̀ náà ràdàràdà ẹ̀ sì wà nílẹ̀ tí Ṣèyí Mákindé fẹ́ mọ ranjú mọ́ Sunday Igboho ṣé Sunday Igboho ló ràn ní. ẹ bá pa aláriwo síta ẹbẹ́ ẹ̀mẹ́ tó ràn wọn ẹ̀ ṣe mú. wá expect kì í Sunday Igboho tó òṣìṣẹ́ bí wọ́n ṣe túlẹ̀ tó dé wá expect kó wá jẹ́ ìwọ ní ọmọ bá ṣiṣẹ́ torí pé ìwọ àti Bàbá Ládọjà ti parí ìjà. ṣé n tó ṣe tán kó lórí oyè ni kò jù bá náà lóun tó bá fẹ́ lọ dàrí ìdà fọ́n tó ní Ìbàdàn lé eléyìí ṣe ni láàánú gan o mo wo fídíò yẹn báyìí tí n bá ti sí Telegram channel wa máa jẹ́ kẹ́ ẹ mọ̀ táwọn mọ̀ fi fídíò yìí sí. ó dáa ẹjẹ́ wá fi lè pẹ̀kun ẹjẹ́ á lọ sọ́dọ̀ Emir Sanusi níbi tó ti ganu sí máìkì pé wọn ò ní sọ̀rọ̀ lórí ẹkọ́nọ́mì o oníbòmí tó ń ti fẹ́ sọ ṣùgbọ́n òun fẹ́ rọ gbogbo àwọn tó bá fẹ́ ṣe òṣèlú pé tó bá jẹ́ pé owó náà ń wá lọ kán mọ́ yà ń di òṣèlú owó tán fẹ́ lọ fi ṣòṣèlú yẹn kán dà sórí business kán proof fún ọmọ Nàìjíríà pé torí òṣèlú ò wà fún business. mo ní wọn ti demonetize yẹ o ó yẹ kán demonetize òṣèlú kówó mọ́ dọ́wọ́ anybody fún nǹkan kan mọ́ kó o jẹ́ mínísítà o kó o mọ́ rí owó yẹn sójú báyìí o lè approve ẹ̀ o lè ṣe ṣùgbọ́n kó mọ́ gba kó o mọ́ ní èso kó o mọ́ jẹ́ èso signatory ní o mọ́ wọ́n sì lè ṣe tó jẹ́ pé wọ́n ní access sówó wọ́n iṣẹ́ máa kún wọn lọ́wọ́ wọ́n ní access sówó kankan ó dára àtẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. And for all of us who have had the opportunity to serve in public service, I had the opportunity, Central Bank has had the opportunity in Abia. We must remember that public service is an honor. And I've said this over and over again. If you want to make money, go into business. Aliko Dangote is the richest African. Nobody complains. He's a businessman. You don't go to be a governor or a minister or a president to make money. That is not where you go to make money. And we have turned politics into a business. God gives you an opportunity, chooses you among millions, and gives you an office for 3 years or 4 years or 5 years, a chance to write your name in gold, a chance to impact people's lives, a chance to leave a legacy. You go to Abia today, you see the roads, you see the bridges, see the electricity, see the industries. You know, at the end of the day, that is what people remember. He has money. Nobody remembers that he has money. This Alex that you see, God does not deprive you of everything. What he did not give him in height, he gave him he gave him in intellect and money. And strong will and determination. He's one of the, I'm proud to call him my friend. And at the end of the day, for all of us, when you have served, you should be able to look back at yours. I keep telling people when I criticize politicians, I was governor of Central Bank. Look at my record. Talk about inflation or exchange rate or payment system, this money that you transfer on your phone, and that is all that I remember. And I'm happy to see every day I go to Abia that Alex is leaving behind a legacy. It does not matter how long he lasts. And the only thing I hope is that all of us, or all of those who have this opportunity to serve, would remember that is the most important thing. ó dáa náà lẹ ti gbọ́ yẹn o sanwó a máa gbọ́ hàn lè gbọ́ owó ọ̀fẹ́ ó ti dùn mọ́ wọn lẹ́nu Nàìjíríà a ní rí jù báyìí lọ ọ̀dọ̀ pásítọ̀ tá a wá ń lọ ẹ jẹ́ ká àyà wa ṣe justice ẹ̀ fún anú abala ẹ̀ńbára yìí nítorí pásítọ̀ ìsọ̀rọ̀ gan ó ló ti tó gẹ́ àní gbàgbàkúgbà fún àwọn radical Islamic juntas mọ́ ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Mali òun náà ní ṣẹlẹ̀ ní Burkina Faso ṣùgbọ́n èyí náà ti rí àwọn tí Mali wọn jẹ́ kó pẹ́ rárá pẹ̀lú àjọṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ Wagner wọ́n ná àgbò tó fẹ́ rìn lọ ní wọ́n lánàá o wọ́n lọ máa gbára wá ní o tẹ́ bá rí wọ́n ṣe ẹbẹ́ náà rí wọ́n ṣe pa àwọn GNIM yẹn agbésùnmọ̀mí ní orúkọ wọn nù tán pa wọ́n pakúpa tó wá kó àwọn àmì wọn lánàá nìyẹn o àmì Mali náà padà wọ́n dùn wọ́n tí ẹ̀ fi wọ́n wò
wípé bàbá kúkú lé yín mú nísìn ẹ lọ pa àwọn àmì tẹ̀mú iná níbọn bá wá sáré dojú ìjà kọ yín kódà àwọn ò ní jẹ́ kẹ́ rójú ráàyè pa wọ́n ti ẹ̀yìn débi tẹ́ ti fẹ́ lọ pa wọ́n ní padà délé yín torí náà ti ń yọ̀ ọ lọ inú happy mood náà wà gbọ́n ti gbàjọba gbogbo bí ọ́fíìsì tẹ́ a fi hàn yín lánàá tán ti gbà yẹn àwọn ológun Mali ti gbàbẹ̀ padà pápápá ni fi wọ́n lára balẹ̀ bẹ́ẹ̀ kán tó ní wọ́n ti tẹ̀lé wọn so àwọn tán dè lọ́wọ́ dì lẹ́sẹ̀ gan àìmọye wọn náà gbà lẹ̀ ìmí ìforíko náà lóòótọ́ ṣùgbọ́n pèbè yẹn jùkẹ́ wá fi wọ́n lára balẹ̀ kan wá kó àwọn ọmọ ológun yín lọ kan wá rè mọ́ rẹ wọn lọ́rùn kọ̀ọ̀kan bó bá jẹ́ pé di ìjà náà ni lẹ kojú wọn torí àwọn yẹn wọ́n á lò as a strength àtàwọn kan bá jí bí àwọn yẹn ò tiẹ̀ jẹ́ aráàlú àgbọ̀ kan jẹ́ aráàlú àwọn àmì náà first so tán bá fi lè wòra wọn ràn àwọn yẹn ń dáná yá wọn o wọn jò tútù wọn pa mo ka òkú ńlẹ̀ náà rí inú abala ẹ mọ́ bínú bá ń blọ́ ẹ wù tí ẹ ti sú mi ṣùgbọ́n bá a bá ti rí tán ṣe bẹ́ẹ̀ káwọn ti nàìjíríà náà máa fi kọ́gbọ́n ọwọ́ sì ń dun àwọn wèrè náà nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta kí wọ́n á máa dáná yá wọn wọ́n mọ lókẹ́sàn wọn ó dà yá bá ń tẹ̀sí rẹpẹtẹ ká gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yìí ó láàánú gbà wọ́n pé wọ́n ń pààyàn àbí wọ́n ń béèrè fún orí èèyàn torí wọ́n bú mọ̀ àwa ní sọ̀rọ̀ kò sọ olórí ìjọ kankan tí ń gbèjà anybody mọ́ wọ́n ní ó ti tó gẹ́ aya gbé wa débẹ̀ náà àwàlẹ̀ ń bára ẹ̀ goodbye and I love you ẹ bá pín ẹjọ́ bó bá dénú yín ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ̀ ju 5 lines. ó dẹ̀ ohun mú kí káàbọ̀ sínú Abala ń bára yìí pápápá láṣẹ báyìí báwo ẹ bá pín kó kálé kó kákó ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ jẹ́ lọ sọ́dọ̀ Achimugun Aisha ẹ rántí rẹ̀ ẹjọ́ rẹ̀ sì wà nílé ẹjọ́ ṣùgbọ́n ó ń fúnra rẹ̀ ló fẹ́ sí ara rẹ̀ rìn lọ sí iléeṣẹ́ ìròyìn iléèwé ìròyìn Channels wọn àti Ṣeun wọn jọ wà kó tẹ́ ẹ bá rí ìbéèrè tí Ṣeun bí mọ̀ ọ̀gẹ̀ wọ́n ti jọ sọ̀rọ̀ kó tó wá sórí agbágbé ṣùgbọ́n ibi tí mo fẹ́ ká gbọ́ gangan yàtọ̀ sí ẹ̀sùn owó tán fi kàn 13 million tó sẹ́ǹdì sí ara rẹ̀ tó pè ní birthday gift ẹ jẹ́ á gbọ́ gbogbo question tí Ṣeun bí lórí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Sanwó-Olú pé bó ní wọléwọ̀de wọn sán fẹ́ra wọn ni ṣé wọ́n ń tọ́tọ́rí ara wọn ni mo níwọ̀ síun yìí ní tí ò kan Ọlọ́run dá sí ẹ jẹ́ á gbọ́n tó fi dáhùn ká tó wá tẹ̀síwájú lọ sọ́dọ̀ pásítọ̀. It's not a rare character or something new. And when I had my 40th birthday, I had my governor friends there, and I don't think it was such a big problem. So your 40th birthday was in like manner? Oh, more than that. Oh, it was more lavish than 50th birthday? Yes, it was. Yes, it was. So it wasn't because you have a personal relationship with Sanwó-Olú? Not at all. From the day that I turned 40, I started to plan for my 50th birthday. Because I knew I was going to live up to 50. So I already started planning for my was just one of the attendees? Oh, yes. Of that birthday party? Well, it happened to be around the shows where it happened. And I was so even busy to know who was there and who wasn't there because it was all about me. So you don't have no string attached? You're just a friend with Sanwó-Olú? Sure, I'm an entrepreneur. I'm a business owner. And I'm a business developer. Having to know those who would increase my portfolio becomes very important to me. So it's not about Governor Sanwó-Olú at all. So we're talking about if I know a governor of Lagos State, regardless if it's Sanwó-Olú or not, and another governor comes with my kind of business and my exposure, our paths would definitely cross. Because the reason why I'm asking this question is that there are a lot of links and there are a lot of people talking about this matter. And now that we have you right here in our studio, I'd like to ask you directly about those issues that have been raised. But one is of concern a lot of Nigerians are not really privy to is who Aisha Achimugun is, what kind of business does she do? And I see that the name of one of your companies, Fela Concept Limited, resonates. Yes. And looking through and preparing for this interview, I know that Fela's name came up in a deep sea port contract. Correct. As far back as when Goodluck Jonathan was in office. In 2012. So you've been in business before then? Decades before then. I started business in 2001. That's when you've been in business? Correct. You're from a wealthy home? By the grace of God, a decent family. Your late husband was the MD of PPMC. PPMC. Mm-hmm. Is that how you got into oil and gas? Not at all, because I met him because of work. I actually met him doing business in NNPC. So you've been in the oil and gas business before you married your husband? Very correct. So where would we say this morning that you're a woman of means, isn't it? Very. You have a lot of money. I'm comfortable. I don't have a lot of money. But I work. I'm not working to have a lot of money. I'm working to make impact and sustainability. I'm working for purpose. So your money is not from your friends, like one of your friends like Sanwó-Olú? Not at all. Not at all. You've had money before you knew him? Very. You've been very rich? By the grace of God. So maybe that's the source of your $30 million that was being forfeited, right? Sure, where are we going back to the $30 million? That is the meat of the matter. Let's wait for the court process to finish. I'm sure the judiciary know exactly what to do. We're declared wanted
it felt like you were a fugitive to law. You were, and then after some time, you came into the country and they said they were looking for you. And it's as though you've been tagged as a criminal. Unfortunately, the little people, some people who genuinely have sympathy knows that I'm not a criminal. And again, I don't want to sit here to blame an authority because they probably did what they did in their right. And I also did some security consultations on what could have led to it. I was invited officially for some invitation to come to the commission, and I was in the country when I got that invitation. And my lawyers actually wrote to say I wasn't absent, and I'll be back at the end of the month. Let me not say to you how the commission was right, okay? Well, whatever, because I'd done extensive consultation on what they did. And so I came into the country after the letter has been written to them that I'll be back at the end of the month. I had an emergency to come in for 2 days and I went back. So I think that that triggered, the assumption that I was ignoring the invitation. Me coming into the country and going back. But I was thinking in my head, being not an investigator or a security personnel, to say that my request date would stand and I would show up. So I want to say that's what brought all the drama, that I didn't turn up for the invitation. Because what the court, what the EFCC and the court says that the applicant failed to discharge the burden of proving legitimate ownership of the funds or counter the EFCC's position that the money was process of fraud. Who said? That's what the EFCC said, according to the what came out of the court. Why are you unable to prove that that money is not a process of fraud? Again, Cheryl, after the court process, I would come here to explain all that. Your company claimed that that $30 million constituted gift received by Ocean Gate through your personal self coming from you, and that you did not appear before the court to justify why the funds should be forfeited. I will only address me as a person, not appear in court. Like I said, all that does not require me to appear in court. But my lawyers are meant to come and defend, whatever it is. I wasn't meant to appear physically in court. Because it was not a trial for me. It was an order. Said that those money came directly from you as gifts into Ocean Gate. So again, the matter is in court. We would address it after the entire legal process. The judge also said that Ocean Gate did not demonstrate any business activity that could have generated that sum of money, nor did it provide evidence of payments from customers. So this money came from your own personal account to Ocean Gate. Is that right? So I'm not going to address $30 million sitting here because it's in court. But did the money come from you to Ocean Gate? I will not address it. Is that a legitimate fund, actually? I will not address it, but it's legitimate. And it's not a process of fraud? Not that I know of. Or you cannot say? Not that I know of. Did you at some point try to fund any campaign? I'm not a politician. I only fund charity organizations. So you own a charity organization? Yes, that's the only way I put my money. ó náà láti gbọ́ yẹn o ṣeun ṣàǹgbáwájú gbẹ̀yìn ó ṣàfẹ́ ra mọ́bì kan ó fẹ́ kì mọ́bì kan ṣùgbọ́n ó ní rárá sẹ́ ó ní ohun ìṣòdù ọ̀yà tẹ́ kì mọ́lẹ̀ ó lóun ò ní ìbáṣepọ̀ kankan tó wà ní kọ̀kọ̀ pẹ̀lú Sanwó-Olú. Ṣùgbọ́n ó ní lórí ẹ̀sùn tó fi kan lórí ọ̀rọ̀ owó ó ní ká mọ̀ ti sàn kankan ó lóun ó mọ̀ jẹ́ alábọ̀ bí ẹjọ́ bá ti kún lé ẹjọ́ ẹjẹ́ wa lọ sọ́dọ̀ pásítọ̀ tí mo júwe fún yín tààràtààrà gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé gbogbo akitiyan rẹ̀ wọ́n tiẹ̀ ti ṣí WhatsApp group kan lórí ọ̀rọ̀ yìí láti defend the Christians. Wọ́n náà fẹ́ àwọn lọ́ọ̀yà tó kájú òṣùwọ̀n tí wọ́n ní ẹ̀mí mímọ́ tó rẹ́dí àti jà ní o kì í ṣe léyìí tí yóò mọ̀ ṣe dọ́ọ̀dọ́ o àwọn fẹ́ gbéná kojú àwọn Islamic radicals. Wọ́n ṣe sí WhatsApp báyìí WhatsApp group tán sí wọ́n ti ajá àkè mọ́ wọn lọ́wọ́ ṣùgbọ́n ẹja gbọ́ atótónu rẹ̀ yóò dùn mọ́ yín. I want to speak to every Christian all over the Nigeria today. Every Nigerian that is a Christian, either you are in Nigeria or outside Nigeria, as long as you are a Christian, this message is for you. There is a particular ills in this land, in Nigeria, there's a particular evil that prevailed for a very long time. And it continues to prevail because nobody has questioned the reasoning. Nobody has stood to question it. Nobody has stood to oppose it. It is the fact that some people feel they have the monopoly of value to demand for somebody else's life because he speaks against your God. They feel that the moment somebody speaks against their God or against whatever you worship, they think it is within their right to demand for your life. And that person should be killed. No society, I repeat, no society can develop and progress with such an understanding where people feel that they have the monopoly of violence to demand for another person's life because he speaks against their God. In 2016, there's a woman, an evangelist, that was preaching the gospel on the street of Abuja. And Hausa men, Muslim Fulani Hausa men, they met that woman, they killed her on the street for preaching Jesus. And nobody said she was being blasphemous against their God. In 2016 also, I think so, an Igbo woman in Kano, in front of a shop like this, and the Hausa man came there and he wanted to perform ablution. I said, no, please don't do this in front of my shop. And because of that, they came there. Somebody came there, direct testimony recently. He said the husband is a church member. And he said, the woman right in front of her husband. The husband was standing and they were hitting the woman's head until she died, right in his front. Because they said she spoke against her God. And you know, nobody in the Christian faith stood against it or questioned her act. We just moved on.
In 2022, a student, a young girl, Deborah Samuel, was accused of blasphemy of speaking against Muhammad. And do you know, sir, that it is a fellow classmate that carried that girl on the street and burnt her body. And you were showing the one, look at it, I burnt her body. As I tell you, no law, nothing happened. Because even when they arrested those boys that did that, do you know that Islamic clerics, do you know that the Muslim faith in Nigeria, they carried 50 lawyers, 50, not 15, 50 lawyers. Out of the 50 lawyers, 30 of them were sons, still advocates of Nigeria, to go and defend those boys that they girl. Do you know the Christian Association of Nigeria, the Christian body in Nigeria didn't do anything about it? They didn't even raise one lawyer. They didn't even raise one lawyer to defend, to go and speak. No. But you see the killers were able to raise 50 lawyers. But within the Christian faith, nobody rose up. Recently, I'm going somewhere, please follow me. And this message is for the world. Recently, a man of God was preaching. And after he preached, they accused the man of blasphemy against Muhammad. And you know, and a lunatic Islamic cleric made a video and said, well, bring me the head of this preacher. Anybody that bring me his head, I'll give you $1 million. And you know, the government, the DSS, the police did not do anything about it. That a man stood to place a demand on another person's life in Nigeria here because he spoke against his God. And that person feels it's his right to kill that person. And you know, nothing. They didn't even call him for questioning. Few days later, he made another video. He said he has increased the money to 2 million. Kill this pastor and I'll pay you $2 million. Sir, man, nobody in the Christian body questioned it. I was the one that questioned it. I was the one that made a video and challenged the bastard. Do you see what Christianity has become? There is an imbalanced doctrine that has made Christians to be like God and Mumu. No, that's not the gospel. There are two sides to Jesus Christ. There is Jesus Christ, the Lamb of God, and then there is Jesus Christ, the Lion of the tribe of Judah. Every believer must possess two sides of this Jesus. You must possess the part of the Lamb, and you must also be a lion. But unfortunately, Nigerian Christians are just lamb. The lion character in them is dead because of imbalanced doctrine in the church. Àwọn náà lẹ ti gbọ́ yẹn ọ̀pọ̀ ọ̀rọ̀ kàgbọ́n afẹ́fẹ́ ní gbé lọ gbogbo social media ní bàbá ìwà ó wà lórí YouTube ń bí ó wà lórí Blue App gbogbo bẹ̀ ni ẹni tó bá jẹ́ Kristẹni gidi tí àfẹ́mọ́ sí àròyé mọ́ tí àkànfẹ́mọ́ wá pariwo wípé wọ́n tún ti pa àwọn èèyàn àwa náà fẹ́ dìde kàgbàrà wálẹ̀ àwa náà fẹ́ dìde ká dìfẹ́ǹdì ara wa kò jù bá náà lọ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bàbá yìí ni ó sọ fún wa bẹ́ẹ̀ náà ṣe jálejò ń bẹ̀ lèmi náà ṣe jálejò ń bẹ̀ mo ní ibi tó yín létí ni wípé a gbọ́dọ̀ tẹ̀wọ́ tẹ̀tẹ̀rẹ̀ mọ́ ká mọ̀ wòra wa ràn bẹ́ẹ̀ bá wo gbogbo bí ìjì àwọn agbésùnmọ̀mí ṣe ń jà káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú ẹ mọ̀ wípé àwa Kristẹni láti múra wọ́n sì ti já mọ̀ páà ní bàbá ń gbẹ̀jọ́ kankan mọ́ àwọn bàbá yìí àwọn ń gbòòrò ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ni ṣùgbọ́n ebe èèyàn tí ó bá rojú ráì tó wà láàyè ní orí ṣọ́ọ̀ṣì abẹ́ẹ̀rí ni láti ilẹ̀ Haúsá tá a ti ń wò kò jìnnà tẹ́lẹ̀ ó ti ń fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ẹ bá mọ iye àwọn èèyàn tó pa ní Plateau lẹ́nì tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tó pa ní Kwara tán sin lónìí kì í ṣe kékeré tẹ́ ẹ bá sáàrò Ogun Oloro tí ó jẹ́ pé àti ISIS ni wọ́n ti gbé wọlé sí Nàìjíríà ISIS kì í ṣe pé Ogun Oloro táwọn kankan sí o àwọn ISIS ló ṣe fún àwọn tiwọn kẹ́ ẹ bá mọ̀ pé àwọn ará bí wọ́n mú ní kékeré o àwa là ń fi ọwọ́ gbẹ̀fẹ́ la fi ń mú ó dáa a ní wọra wa ràn á mọ̀ wo bí ọ̀rọ̀ yóò ṣe lọ wọ́n ní clear lórúkọ kìíní yẹn tán ṣẹ̀fẹ̀ dálẹ̀ CLAIR wọ́n ti ẹ̀nà ti sí gúrùpù kan fún lórí WhatsApp ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rọ̀ sí wọ́n ti hijack ẹ̀ ṣùgbọ́n gbogbo bí ó bá ṣe lọ àwọn lọ́ọ̀yà náà kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà náà kẹ́ ẹ bá mọ̀ pé kò sọ̀rọ̀ pé wọ́n fẹ́ mọ̀ ra bàn àbí ra kínní ní ìsìn rọ́ lọ́ọ̀yà ni wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ náà ká kọ́kọ́ mójú ajé kò ní sọ lórí ọ̀rọ̀ no sharia in Yorùbá land wá ìjà àwọn Kristẹni náà ló kọ́kọ́ dìde àti ìrì káwọn oníṣẹ̀ṣe dìde ń tiẹ̀ bóyá kó rò pé kò kan àwọn wá kí àwọn Kristẹni náà ló kọ́ dìde nídìí wípé wọ́n ń pa Kristẹni wọ́n sì ń pa àwọn tí yìí ṣe Kristẹni náà ká mọ̀ wò bóyá àjọ ranra wa lọ́wọ́ torí èèyàn kan ìjáwádé wọ́n lọ́ọ̀yà bá dìde ní ìsìn tá a bá jà pé kì í kàn sẹ́nu lásán láàmú fi pariwo no sharia law àbí no blasphemy law blasphemy náà fi ń pa àwọn èèyàn kéèyàn máa béèrè orí èèyàn nígbà tí í ṣe Old Testament kéèyàn máa béèrè odidi orí èèyàn kì í sì sọ báàlù àwa ní ká wòran ká mọ́ sọ̀rọ̀ àìrọ̀ ọ̀rọ̀ ti tó sọ báyìí o